mo máa tún kí wá káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè bó lójú ọjọ́ lọ́dọ̀ yóò dáa lábala lérèfé tá a mọ́ gbà yọjú náà ni lójú fèrèsé ibo la gbà yọjú sí àwọn iléeṣẹ́ ológun nàìjíríà ìyẹn tójú òfurufú air force àwọn naf nàìjíríà air force náà fi fọ́nrán ìránṣẹ́ sí gbogbo àwọn oníròyìn àti gbogbo ọ̀yàn ọmọ nàìjíríà àwọn oníkàbọ̀n fọ́n ká wípé àwa lábẹ́rẹ́ rí lánàá o àwa ní ibà receipt ibà invoice wọ́n ní Thomas aláìgbàgbọ́ ni wá wípé àwọn láwọn pa àwọn ará bíi ìyẹn ní Sambisa pé ẹ̀rí rẹ̀ rèé o tá à ń béèrè rí o pé káwọn béèrè òkú wọn lọ́wọ́ àwọn torí àjò olóró làwọn jù síbẹ̀ pé àwọn ò sì lè máa dúró kò sáàyè àti máa sa igun èèyàn kankan before the strike lẹ́rí yẹn ẹ wá já wo strike yẹn gangan ní ìsìn ẹ wà á rí after the strike ẹ rí pé àwọn èèyàn rìn wọ́n ní méje nu wọn náà pa ní stronghold wọn ẹ̀dẹ̀ ní stronghold wọn ni sọ́nà méje ló wá wà stronghold wọn wọ́n ní méje lọ́n sí rí paná tún sòótọ́ fún wa tún jiyàn mo ló dáa bẹ́ẹ̀ mo tiẹ̀ láìkí lásàtẹ́ lò yìí eléyìí ní agbára o ó tiẹ̀ tún ní pọ́pù nú láìṣe náà disco iná ọlọ́run kì í jó yàn tó bá jó ṣẹ́ra àwọn ọmọ nàìjíríà ẹ lè tiẹ̀ lọ́rùn tẹ́ ẹ bá rí oríṣiríṣi nǹkan tó ń sọ kan ní àìní kan ní fíìmù inú géèmù kan náà ti rè wọ́n múlẹ̀ bó bá jẹ́ wípé àwọn wèrè ló fi fọ́nrán síta ẹ sáré gbèsè hàn lẹ́yìn àwọn ológun wọn ń gbìyànjú ẹ̀ mọ̀ pọ́n ọmọ ológun nàìjíríà sí ẹ́sà ẹ jẹ́ àmọ́ gbìyànjú ká mọ́ encourage wọn náà ló wá dífá fún bí tá à ń lọ ní ìsìn. níbi tí wọ́n ti pàréèdì díẹ̀ tọwọ́ bà lára wọn wọ́n ní kì í ṣe pípa nìkan làwọn ń pa wọ́n lọ́wọ́ ń ba ọ̀pọ̀lọpọ̀ wọn náà mo ní ọwọ́ tó bá wọn yẹn kò dáa tó kí bọ́nbọ́n ni ọwọ́ wo ló ń bá wọn pé bẹ́ẹ̀ bá kó wọn dé ní ìsìn inú safe corridor lẹ́tùn wọn kó wọn lọ. sai kun ci uban kwanan yasin da za ku sha gidan sama yake shiga yawa jagwa ina kai shiga daga kafa ka sama ya ka sai madu sai mun kara aduwa ko later how far that again now you go give me a number ba laita yau ga magana laita ba baki DJ take the music DJ right one chance DJ malam abẹ́rẹ́ bó ṣe rí wọ̀rọ̀wọ̀rọ̀ bí àrùn ó mà ṣe o lòdì sí àwọn ológun nàìjíríà bí bá ṣe pé n tó dé tó ní kan wá wò ó. ó rẹ̀ ẹ̀wẹ̀ jẹ́ asún síwájú o ibi tá à ń lọ òjìnà ṣùgbọ́n ibi táyà ló pọ̀ òun náà ló wá dífá fún ibi tá à ń lọ ní ìsìn plateau là ń lọ níbi tá a gbọ́ tán sọ wípé àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin wọ́n ya síta lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n wọn làwọn ò ní gbà àwọn ò faramọ́ mọ́ pípa àyàn ojoojúmọ́ àárọ̀ yìí lọ́wọ́ kò ní í ṣẹlẹ̀ mọ́ wípé ìṣẹ́jú ní í ṣẹlẹ̀ ṣùgbọ́n lọ́tẹ̀ yìí àwọn abiyamọ àwọn obìnrin gangan ìyàwó ilé àwọn ọ̀sọ̀rọ̀ ọlọ́mọge gbogbo wọn náà ya síta àwọn náà lead protest eléyìí wọ́n gbéná kojú àwọn ọmọléeṣẹ́ ológun àríyànjiyàn bẹ́ẹ̀ náà là ń gbọ́ takotako ìró òbọ̀n ṣùgbọ́n wọn lókè náà yìn sí kí wàá ló ṣẹlẹ̀ kí náà wá gangan tó fi wá jẹ́ pé àwọn ológun náà kọjú sí ẹ jẹ́ àkọ́kọ́ díẹ̀ ń bẹ́ẹ̀ ká tó ṣàtótónu lé lórí. òun náà lẹ́ti rí yẹn o wọ́n ní ó tó ga ọmọ lẹ́fì ṣùgbọ́n ọmọ nàìjíríà kan tó ń bú wọn bẹ́ẹ̀ náà làwọn lára àwọn ológun náà tó tún rí fọ́nrán yìí wọ́n ń bú wọn wọ́n ní wọ́n ń fojú àwọn gbolẹ̀ àwọn táwọn ń dáàbò bò wọn mo ní àwọn alábọ̀dé ara iná ń bá wí bó ní ológun ó sì wà níbì kan tán sì máa pa àwọn èèyàn sí nípa àyà wọn sì dọ̀dọ̀ àwọn ológun wọ́n tún fẹ̀sùn káwọn ológun pọ́n gangan náà dáàbò bò wọ́n ló dífá fún fọ́nrán tẹ̀ ń wò yìí níbi tí àríyànjiyàn ti bẹ́lẹ̀ láàrin ìkan náà àwọn ọ̀gá ológun àtàwọn ará àdúgbò níbi tó ti ń pààyàn náà ni wọ́n ní plateau ní pé kí ló dé tẹ̀ ń wò wọ́n ràn wọ́n ní ẹ̀wọ̀n fáwọn lọ́dà kàn tẹ̀lé àwọn fúlàní ni pé ẹ̀rí dà pé fúlàní ní jí wọn gbé.
See the dead body. And we are telling you that the kidnappers are Fulani. We are telling you the kidnappers are Fulani. If you say the kidnappers are Fulani, yes, but me so far they are not arrested. When people were kidnapped and taken to I beg, if you dare, I will cheat you, dare jet you, dare anywhere for us, I say I do not. I do not, I will cheat. I say that be a cap, I beg, try to stay safe. Imagine press yesterday with the girlfriend, they come up for night to around 6 to 7, 90 city apple. Not be midnight to around 6 to 7, we'll go out. 90 city apple yesterday. As the jam, the kidnapper, where they follow, they drag. Now the boy, see carry the girl. Enter bush. Today now with the protest, we don't come to just go block. Say me the first solution. Local government don't come. Carry Bonzedo for come before you know they don't come again. I don't know how they do this. You see Nigeria, but they kidnap, they go 300 million, 200 million. You go have 50 million, 70 million, 30 million, 50 million. No, be these people don't they collect almost $1 billion for this ouchi. But no local government man they contribute money for these poor people. No local government man they go meet the person family where they kidnap. òun náà lẹ́tún gbọ́ lẹ́nu arákùnrin yìí o wọ́n ní Auchi ló ti ṣẹlẹ̀ o boyfriend and girlfriend wọ́n jẹ́ àwọn méjèèjì gbé wọ́n pa boyfriend wọ́n jíyàwó gbé lọ wọ́n ní wọ́n kàn ń gba ransom ṣeré ní ibẹ̀ náà lẹ́tún ti wá gbọ́ àwọn Boko Haram. Abádénú àkójọpọ̀ ròyìn wọ́n ń béèrè fún 6 billion naira lọ́wọ́ federal government 6 billion naira à ń bọ̀ ń bẹ́ẹ̀ Babádénú àkójọpọ̀ ròyìn ẹja lọ sọ́dọ̀ bàbá kan tó ló ń sẹ́ gba àwọn ọmọ òun lẹ̀ ni ẹ wá gbọ́ iye tó fi gbà wọ́n lẹ̀ millions ni wọ́n ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ní ìsìn. How much you pay? He said give you 60 million. 60 million naira for 3. I give you 8 million. Muhammad Rasulullah. 8 million you pay for 3 children. 3 children. What you do they carry this money? Where is Sorry, sir. ọmọ bandit ó ní agbára. lọ́tún lọ́sì bandit ń jà kidnapper ń jà Fúlàní herdsmen àwọn agbésùmọ̀mí gangan tó jọga wọn ní wọn sinmi ogun wọn sinmi agbájá o nínú Nàìjíríà kan náà ìjọba wọn tiẹ̀ wà bọ́n kẹ́dùn mọ́ síbi tẹ́lẹ̀ náà máa wá wọ́n bá yín kẹ́dùn pápápá wọ́n tiẹ̀ bọ́n kẹ́dùn mọ́ wọ́n ní kò sọ̀rọ̀ everybody gbalé ṣàgbójú eléyìí ní agbára o kéèyàn rìnrìn àjò lásán ọ̀nà ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ o eléyìí tẹ̀ ń wò yìí ilẹ̀ Yorùbá náà ló ti ṣẹlẹ̀ ní Ìbàdàn expressway ẹjẹ́ kò mẹ́jà di Kwara gómìnà wọn lẹ̀ ń wò yìí tó di káká di kúkú mo ní ṣé covid ti wà ń ta ni wọ́n ní lóòótọ́ wọn mọ̀ gbúrò covid ń bí kan Nàìjíríà ṣùgbọ́n kì í sọ̀rọ̀ covid làwa sọ ní ìsìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń Kwara tán pa àwọn èèyàn wọ́n ní wọ́n pa lára àwọn ọmọ ológun náà wọ́n ní ṣùgbọ́n àwọn tí ọta àbọ̀n bà tán rìkọ́fà lọ́wọ́ tán rọ́ dìgbàdìgbà lọ hospital wọ́n lélẹ́yìn ló gbé gómìnà Kwara dé hospital o tí wọ́n ṣe wọṣọ fún wọn báyìí o mo rò pé ẹ mọ̀ tí ọta bá ba àwọn ọmọ ológun tó bá fẹ́ yọ inú tíátà náà máa gbé wọn wọ̀ gbogbo aṣọ tán náà di kán mọ́ bá kó infection wọlé ni wọ́n ṣe dìkàkà dìkùkù báyìí ó dẹ̀ já kó wọ́n sì ní wọ́n promise wọn lówó ǹjẹ́ ìṣe 90 million nànà máa fáwọn family àwọn tó kù rádaràdà èmi ò tiẹ̀ fẹ́ mọ́ gbọ́ mọ́ Ọlọ́run ó ti sú mi. gbọ́ ọbẹ̀ náà látún ti wá gbọ́ tán ni wọ́n ti COVID-19 mo ní ègè ṣé ń parọ́ fún wa ní ṣéèṣe pé ẹ fẹ́ gba palliative wọn ni the Cross River State Government has confirmed a fresh case of COVID-19 in its state. The State Commissioner for Health, Dr. Henry Egbe-Ayu, who disclosed this on Tuesday in Calabar, assuring residents that the situation is under control and does not warrant panic. Ayuk mentioned that the confirmed case involved a 53-year-old Chinese expatriate who arrived in Nigeria via Lagos on March 17. Àwọn Chinese náà ni ibi yìí àwọn àmọ́ gba kámú ni. wọ́n ti ẹ̀sùn pò pariwo rẹ̀ mọ́ àìmọye wọ́n tún ti rí variant kan ṣùgbọ́n Nàìjíríà báyìí wọ́n ní àwọn òmòjútó wọ́n ní kẹ́ ẹ mọ́ wọ̀rí ojú làlákàn fi ń sọrí oríṣiríṣi náà Chinese yẹn mọ́ ń jẹ́ o oríṣiríṣi ni o ṣùgbọ́n wọ́n ní Cross River ni wọ́n ní sì ti mú àwọn wà á trace ẹ̀ dé ọ̀dọ̀ gbogbo contact ẹ̀ ibi tó ti dé pé àwọn ò mọ̀ test wọn báyìí mo ní ó dá ẹ mọ́ retí palliative ńgbà náà o. ó dára níbẹ̀ jẹ́ àtẹ̀kọ̀ létí lọ sí Edo State níbi tá a ti rí àwọn àgbààgbà tí wọ́n pé bìrìkòtò tí wọ́n kó àwọn nǹkan ìjà mo rí cutlass mo rí oríṣiríṣi bẹ́ẹ̀ náà ni wọ́n ń tako sí lórí mo róbì mo rórógbó mo ní àkílẹ̀ fẹ́ fi orógbó ṣe kílẹ̀ fẹ́ fobi ṣe ṣẹ́ ń bọ̀gùn bíi ni wọ́n ní orógbó ní gbóni sílé ayé kí ní èmi náà ní bẹ́ẹ̀ náà ni wọ́n ní obì ní bí ní rewalẹ̀ àṣà bẹ́ẹ̀ náà ni obì ní ibùkú dànù mo ní kókú lọ kárùn lọlẹ̀ ń ṣe ni wọ́n ní àwọn àpìṣe àwọn onílẹ̀ àwọn sì ń sọ fún wọn wípé gbogbo àwọn tí ń ta oògùn olóró
tramadol ni o fensic mọ̀ sógun olóró kí lorúkọ eléyìí tán máa ń pè yìí tí máa ń mú wọn kákò tán máa ń fún wọn gbàjú ìgbàmú yìí gbogbo oògùn olóró sá wọn kò pọ̀ kàtígórì kan náà kó sí wọn ní gbogbo àwọn tí ń tà fáwọn ọmọ àwọn wọn ní wọn bà iye ọjọ́ ọ̀la àwọn ọmọ àwọn jẹ́ wọn ní nídìí èyí àwọn fẹ́ fi àwọn alálẹ̀ lé wọn léré. The ancestors of this community, the land of Ogbeni, anybody, man or woman, when they sell colos or anything, this Ogbeni, the way no man come out, that the ancestors of this community. Èmi àtàyà aláfọwọ́sí afẹsẹ̀ sí káwọn oníkrìstẹ́nì náà ṣe tiyan káwọn mùsùlùmí náà ṣe tiyan kán lékú lọ kán lé àrùn lọ́gbọ́n tí ń balẹ̀ jẹ́ kán ṣe bẹ́ẹ̀ kán rántí ṣe bẹ́ẹ̀ fún àwọn agbésùnmọ̀mí náà jẹ́ àkóńbẹ̀jà wa di Delta níbi tá a ti rí egúngún bì kíáfù ẹ̀wò bó ṣe ń na ọmọ ọlọ́mọ obìnrin ní ìnà àpáyé òbẹ́lẹ̀ bá fẹ́ obìnrin sílé sí òní ìnà obìnrin pa mo ní kí ló ń ṣe wọ́n dẹ́ta ìná náà lágbéròyìn wọn láìpẹ́ ìtàn sọ wípé wọ́n fipá bá àwọn ọmọ lò ẹ tún wo eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìsinsìnyí nígbà tá a fi lọ tá a fi bọ̀ tílẹ̀ ó fi mọ́ àná ló ṣẹlẹ̀ tílẹ̀ ó fi mọ́ lónìí la bá rí olórí ọ̀dọ́ wọn ń bẹ̀ wọ́n ní ló bá pákéjì owó 100,000 náà bá rí ìkó fún arábìnrin bẹ́ẹ̀ náà tún fún ní 100,000 ní ìpè kórè ìfitọ́jú ara rẹ̀ mo ní eégún ará ọ̀run kọ́ só ti padà sọ́run ni àbíkẹ́ ẹ rán padà pápápá ẹ fìyà jẹ ẹ fi sẹ́wọ̀n kó tó padà sọ́run o torí ara ń tà ń sọ̀rì bó lẹ́sìn mọ́ ṣe traditional tẹ́wàá mọ́ fi ara sí àwọn èèyàn ní bóyá girlfriend ẹ̀ ní tẹ́lẹ̀ tí ó gbà fún ṣàdédé ó wá lo opportunity yẹn fìfìyà jẹ́ já kó mbẹ́ já dọ́dọ̀ Sowore ẹ rántí arábìnrin kan oní búrẹ́dì tó ṣe review lórí búrẹ́dì kan tó ní kò tètè bàjẹ́ ó ti lo oṣù méjì lọ́dọ̀ ọ̀hún wọ́n ní wọ́n ti fọlọ́pàá gbé ṣùgbọ́n nígbà tá a fi túmọ̀ gbọ́ lálẹ́ yìí ní ìsìn wọn náà ti túlẹ̀ ṣùgbọ́n kò dá Sowore dúró láti pariwo sókè. Kí wá ṣe tọ́pìkì nìkan ni Sowore pariwo lé lórí o ó sọ̀rọ̀ nípa àrẹ olódòdẹ ó ní kán mú píkṣọ̀ àrẹ olódòdẹ lọ sọ́dọ̀ àwọn babaláwo kán rè fi gún ọṣẹ káàrí olódòdẹ kán mọ̀ rojú ráàyè láti ṣe second term. Sowore sọ oríṣiríṣi ọ̀rọ̀ ó sọ àwọn kan tó mọ́pọlọ dání ṣùgbọ́n púpọ̀ náà ọ̀rọ̀ rẹ̀ ẹ ti mọ Sowore tẹ́lẹ̀ ẹ já sọ Ogbeni náà àkójọpọ̀ òròyìn á fún lọ́rọ̀ sọ. Ogodo primary health care center. Is it video on? And your channel is downloading. Sowore já sáré gbẹ́lẹ́nu arábìnrin yìí health center kan ló jókòó síwájú rẹ̀ yìí ẹ tiẹ̀ wo bó ṣe rí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ó dàbí ilé kan health center lélẹ́yìí ní 2026 ládùúrú owó tán allocate sí local government tí ẹ rí gbogbo kan mọ́ fáwọn local government lówó yẹn ẹ mọ ohun tí ó ṣẹlẹ̀ tí wọ́n á burú ju ti state lọ. Center, please capture the building. This is supposed to be a hospital in 2026. This is a hospital in 2026. Another one, what are we doing? This is a hospital in 2026. And we have leaders. We have chairman. We have House of Rep. We have House of Assembly. We have a senator. This is what these people get in 2026. Nobody deserves this. Nigerians, nobody deserves this. This is not a hospital. This is not a health center. This is not it in 2026. And we have youth clapping for this man. For what exactly? These people do not have road. The road is out of it. And they are saying that the nurse here was transferred. They only have one nurse. They don't even know what it looks like to have a doctor. They said they only have one nurse. He's no longer around again. Okay, they transferred her out. Yes, and they brought another day. The one just go within 3 days. 3 days. They cannot stay. She couldn't stay. Yes. This is when you use a primary health. You know what a primary health center is? A government hospital. This is a government hospital in my local government, in a community. It is not a farm settlement. I am talking of an indigenous community in an With the king, though. With the king, a community that has its own king. Yes. This is it. Sẹ́yìn náà ti wá rójú ayé àbẹ́rẹ́ ọmọ wo náà lè bì síbí ní ìsìn tó lè bíbí ìṣerí lọ́jọ́ ọ̀la ọmọ òun ó ṣe rí wọ́n wá gbé nọ́ọ̀sì wá nọ́ọ̀sì ti sá lọ kò ní í sá lọ kẹ̀ àyà ní bóyá àgbóná máa ń mú un bẹ̀ bóyá wọn ní ìdí hospital. That man you are calling your father may not be your father. Ó rà ẹja sáré dé Catholic Church ká gbọ́ lẹ́nu ìkànnú àwọn fada wọn. Akáàrọ̀ kan mọ́ lẹ́nu wọ́n ní ó ń wàásù lórí infidelity ló wá ń ta sí àwọn ọmọ àtàwọn obìnrin. Your father. But your mother knows your real father. He has refused to tell you. If you are lucky, she may tell you before she dies. But if you are not lucky, she may not even tell you till she dies. But you are very sure of who? Your mother. That is why it is called original mama. Ó rà náà lẹ́ti gbọ́ yẹn o torí wọ́n ní obìnrin
ló mọ ẹsẹ̀ ò lè tọ́ àbí irọ́ obìnrin ló àyámọ̀kù sí mi lẹ́nu obìnrin ló mọ bàbá ọmọ ó ti jẹ́ ń gbàgbé. ẹ jẹ́ àpò bẹ́ẹ̀ ẹ jẹ́ àwọn politics dé ẹ jẹ́ àdọ́dọ̀ náà fi bàlà ìkan lára àwọn chieftains àwọn abẹnugan inú ẹgbẹ́ ADC ni náà bá ní ó wá sóyìnbó wọ́n invite ẹ̀ ní ò bá lè ṣe èbò ló bá láwùsá lòun ó sọ òun sì wà proud of Hausa òun ní good à ń bá a bọ̀ ó dùn mọ́ mi. Because it's if you have this enthusiasm to rule, to lead, but this speaking of English is the main problem. So how will you bridge this gap to reach out to them? Because election is around the corner. Your party needs to fill in candidates. Since I was in Hausa, okay, ina cikin wannan system din shekara wajen 20 da wuce kuma harkar party politics nake yi. Ina da experience yadda ake fielding then ba dan yau. Ọ̀nà ẹlẹ́rìí yẹn o, ó kọ́kọ́ fẹ́ sọ èbó bóyá ló switch sàwúsá, òkè ló fi bẹ̀rẹ̀ bóyá ẹyọ kan tó gbọ́ nìyẹn ṣùgbọ́n ẹ̀kọ́ ńlá lélẹ́yìí kọ́ wa wípé ká padà sí orísun wa o. Káà náà gbédè wa lárugẹ káà náà gbásà wa lárugẹ wọ́n ní tó sọ ni wípé ìkan lára former national deputy national chairman wọn ni ẹ wá rántí Dùmẹ̀bí tó máa ń fi gbogbo ìgbà jẹ́ candidate wọn bíi tíṣọ rẹ̀ ó ní presidential candidate every year every 4 years Dùmẹ̀bí yẹn ó náà sóyìnbó títí tán dẹgbẹ́rú ó láwọn táwọn ò gbé ìbò láwọn náà máa tún ẹgbẹ́ tó ẹgbọ́ kí lè rí sí ṣé ká padà sí Yorùbá rí pàwọn àgbé Yorùbá lárugẹ lórí ìkànnì bẹ́ẹ̀ ni ọ̀làjú ṣàlàṣe òyìnbó ló sọ̀wé dìwé o ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu Dr. Abati ẹnu wọn láti gbọ́ wípé láti di olórí Nàìjíríà gan pé èèyàn ní ìrí sàbùgé kan lọ títí tó bá ti ní school certificate secondary school certificate o pass result ìwọ rẹ kọ́nà fẹ́ wò pé o sá lọ mo ní kí wọ́n náà ń da olódò rẹ láàmú sí tó ń bèrè sàbùgé Chicago ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu wọn sí lálàyé. They had written a speech for him in English language. I don't think that speech was up to a paragraph. It was as if his dentition was going to fall out. All the teeth in his mouth, they were clashing because he could not pronounce simple English words. And we advise on this table that politicians, persons in elective positions, they don't have to put themselves through that ordeal. Section 55 of the 1999 Constitution of Nigeria recognizes at least 3 major languages, Igbo, Hausa, and Yoruba. And that ceteris paribus, you can also speak in your local dialects. We have over 400 languages in Nigeria. You can get somebody to translate for you. You will still be okay. To the extent that indigenous language is recognized, even if only 3 are listed in the Nigerian constitution. It would have been unimaginable to list over 400 languages. So I think the young man has taken the advice. And when he had the next encounter with the media and he was required to speak English, he just played safe. And he said he will speak in Hausa. You can then go and interpret it. After all, he said people like Kachuku and others in the ADC who speak English, they have created confusion with their English. But that he, an experienced man that cannot speak English, he would rather speak Hausa, which is the language that people will understand, to show that English is secondary. So I will not blame him because we have been promoting people, respecting their level in this environment. Whether English is, if he understands Pidgin, he can speak Pidgin. Because if you look at qualifications, even for the office of president, section 131, if you look at section 131 sub D, to even become the president of Nigeria, you don't need to know how to speak English. In fact, you don't need to have a school certificate qualification. They just need to show that you have attended one seminar, you have, attempted school cert, even if you failed. It's not a matter. That is the level where we are. So I praise Nafiu Balagombe for being very realistic and recognizing his own limitations and hiding under the Nigerian constitution to speak. If he likes tomorrow, he can come and speak another language, but let him get an interpreter so that the rest of us will know what he's saying. That's the level of our political development in terms of the capacity of the people that will put forward. As for... CP landlord, the new CP, kì í mọ̀ ṣe officer Jimoh ló wà ń bẹ̀ mọ́ ẹ wò ẹni tó wà ń bẹ̀rẹ̀ nísìnyí bàbá tíjà ní Fatai náà wá ń jẹ́ kí gbogbo ará Èkó mọ̀. Jurisdiction kò náà sọ ń parẹ́ wípé ọlọ́pàá kankan ò lẹ́tọ̀ọ́ kò láṣẹ láti mọ yẹ fóònù rẹ wò wípé ìwọ náà ó rọra fi ọgbọ́n ṣe ni ṣùgbọ́n àwọn ń sọ fún ẹ̀tọ́ rẹ pé kò láṣẹ láti yẹ fóònù rẹ wò pé bó ṣe wà káàkiri Nàìjíríà nìyẹn lábẹ́ òfin ọlọ́pàá ṣùgbọ́n nítorí pé kò láwọn wà àwọn ará Èkó láwọn ń bá wí bẹ́ẹ̀ náà sì ni wọ́n bi wọ́n léèrè wípé kí ló wá dé tí àwọn ọlọ́pàá yín àwọn ọ́fíìsà yín ṣe máa bẹ̀rù kámẹ́rà náà tán bá ti rí fóònù báyìí
bí ìgbà tí wọ́n fún wọn ní wọ́jẹ ni bí ìgbà tán jáwé sẹ́nu kó oríjà òde jágbé ọ̀pọ̀ tó oríjà ejò bá náà bí oríjà mọ̀mọ́ mi ẹlẹ́gbẹ́mọdé ṣùgbọ́n wọ́n ṣe lálàyé ẹja agbálàyé wọn. We know that what we are doing is the right thing. We are not. We don't entertain any fears of anybody recording us. You can record us. We can record you as well. It's on both sides. So we are not entertaining anybody can record any police officer at his duty post. In as much as the police officer is doing the right thing, he has nothing to fear about recording. So anybody can record us while we are carrying out our lawful duty. Our men have been warned not to search any phone from any individual. We are there to search the vehicles. We are there to know who is inside the vehicle and to be assured that the people have boarded the right vehicle and not the vehicles of these hoodlums who will take them to the destination where they are not supposed to be. náà lẹ ti gbọ́ yẹn ṣùgbọ́n àti ipò lọ́dọ̀ wọn ò torí wọ́n tún jẹ́ àmọ̀ wípé báyìí àwọn ti kó àwọn ọ́fíìsà kan jáde tó jẹ́ wípé wọ́n náà máa mójútó àwọn ará Èkó wọn máa tẹ̀lé yín káàkiri nígbà tí èèyàn bá fi kámẹ́rà tàbí tracker sára pàápàá jùlọ ẹ̀yin òṣìṣẹ́ tẹ́ ẹ mọ́ jí ń dàjí èmi náà rántí nígbà tí aago mẹ́ta á mọ̀ du mọ́tò ni aago mẹ́ta àbọ̀ á ti wà ń gáréèjì ń Kòròdú ìwọ Ọlọ́run ọba bàbá tún wọlé báyìí òru láàfin wọlé àwọn ọmọ ó ti sùn àmọ́ tán jẹ́ it is well with us yo. lọ́rọ̀ kan wọ́n ní bí ẹ bá ti ń jí báyẹn mọ̀ bá wọn ní ìdájí kò sẹ́ni tí ó gba báàgì yín kò sẹ́ni tí ó jà báàgì yín gbà kò lè wọ́kọ̀ one chance mọ́ gbogbo àwọn ọmọ tí mọ̀ ń lẹ̀kọ̀ lu mọ́tò tó o bá fún wọn lówó ìwọ tó o ní mọ́tò aládàáni tán mọ̀ ń lẹ̀kọ̀ lu mọ́tò wọn ní gbogbo wọn làwọn mọ̀ ń mú ní ìsìn. pé bẹ́ẹ̀ wo wájú ẹ̀rà wọn bẹ́ẹ̀ wẹ̀yìn ẹ̀rà wọn lápàtún lápàsì ẹ̀já gbọ́ lẹ́nu ọ̀gá wọn. A series of complaints about a form of kidnapping, which some people takes to be one chance, popularly known as one chance in Lagos State, and that people are being kidnapped, taken to a particular destination or known destination, so to speak, where at the end of the day ransom will be demanded. The hoodlums are taking advantage of the public, who are much always in a hurry to get to where they are going. They know people will never want to go to the park most of the times to go and board their vehicles to their destination. They prefer taking vehicles who are coming along the road. And I'm very sure it will have sent a strong message and a warning to those hoodlums that anytime at all they want to carry out this operation, police are there on the road to checkmate whatever they want to do. Aya ní ọ̀gá mi notice ọ̀gá wọn ó jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe night vigil wọn tí sùn bí ọjọ́ mẹ́ta pé kán rọra o kán máa watch ẹ̀ tí wọ́n mú láàyè ṣé wọ́n jẹ́ doctor. Me as the commissioner of police, I'm involved. Likewise, all other area commanders in all the area commands are involved in this operation. This is not for any purpose of extortion. And anybody, even after today, any of the officers that is seen extorting any members of the public should be reported. We have our complaint lines. The CRU is there. We have various forms of ways of reporting our officers. So if anybody that is caught in this extortionist move or drive should be reported and action will be taken against them. But I want to let the good people of Lagos know that this is not for any extortion. It's not even a roadblock. It's just a stop and search operation. Òun náà lẹ́tí rí ẹ̀wọ̀n níbẹ̀ wá pàdé àwọn ní ìdájí láàárọ̀ kùtùkùtù wọ́n ní ẹ má fòyà ẹ má bẹ̀rù o ẹ má wò taṣọ dúdú táwọn wọ̀ o ẹ sì mọ̀ pé kì í sábà sí iná nú òkùnkùn kéèyàn tó wọṣọ dúdú ẹ̀rù ó bá yẹn wọ́n ní kẹ́ tètè identify àwọn ò sì ní gba ọ́fíìsì àwọn kankan láàyè kí wọ́n lo opportunity yẹn láti extort àwọn onímọ́tò tàbí àwọn aráàlú ẹ jẹ́ wá bọ́ọ̀dì sí ilé ẹjọ́ pápápá láṣẹ níbi tá a ti gbọ́ tán sọ wípé at the end of the day wọ́n níjọba ti tẹ́ àwọn ẹbí àwọn tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ olódòdẹ wọ́n ní wọ́n ti tẹ́ wọn lọ́rùn báyìí nítorí táwọn ẹbí wọn ń béèrè fún náà ni wípé kán charge wọn sí court kán mọ́ lò ti court martial àwọn ológun wọ́n ní the federal government has filed a 13-count charge before the federal high court in Abuja lòdì sí àwọn mẹ́fà múnísẹ́ mẹ́fà gbogbo wọn ni wọ́n ní àwọn retired senior military officers náà wà ń bẹ̀ and a serving police inspector over an alleged plot to wage war against Nigeria and commit acts of terrorism. The defendants retired Major General Mohammed Ghana, retired Naval Captain Erasmus Victor, Inspector Ahmed Ibrahim, Zekeri Umoru, Bukar Goni, and Abdulkadir Sani. Wọ́n ní gbogbo wọn ni wọ́n ti ṣẹ̀dú pé wọ́n máa arrange lọ́jọ́ Wednesday yẹn lọ́la April 22 before Justice Joyce Abdulmalik. Also listed in the charge list wọ́n ní ó ní Tim Silva tó sá lọ Brazil lọ́jọ́ sí tí ó padà wá ẹgbẹ́ APC ló sì wà o. Ó ga ò former governor wọ́n lòun náà wà lára àwọn tán charge báyìí àwọn ìsìn wẹ́wẹ́ yòókù wà nǹkan wọ́n pọ̀ jù báyìí lọ́jọ́ sí wọ́n ní àwọn mẹ́yẹ́ bọ̀ lápò àwọn ò mọ̀ tó alétí.
àdìtú láàyè yìí ọlọ́run ló dá pẹ́ láṣìírí rìsáàṣì ayé mo ṣe débẹ̀ yẹn mo rí ibi tán fabẹ́rẹ́ gún iyán tá ń jẹ nínú ẹ̀mí mo ti ríran wo débi kan mo rí ibi tán fowó aláǹtakùn sódó kọ́ mo rìnrìn àrèsáyé ìdí rẹpẹtẹ mo dá ìrọmọdé bíi pé mo mọ̀ òtítọ́ aládìtúláyè yìí ọlọ́run ló dá pẹ̀lú àṣírí àdìtúláyè yìí àdìtúláyè yìí àdìtúláyè yìí ọlọ́run ló dá pẹ̀lú àṣírí rìsáàṣì ayé mo ṣe débẹ̀ yẹn mo débi tán fa abẹ́rẹ́ gún iyán tá ń jẹ kì í sódò abẹ́rẹ́ mo débi tán fa abẹ́rẹ́ gún iyán tá ń jẹ nínú ẹ̀mí mo ríran wo débi kan mo débi tán fòwú aláǹtakùn sódó kọ́ odó wọ́n kọ́kọ́ fa abẹ́rẹ́ gún iyán wọ́n tún wá fi òwú aláǹtakùn òwú tán fi ránṣọ gan òsì fi sódó odó orí tẹ́mù sẹ́wọ̀n káwọn odó kan wà lórí tẹ́mù bẹ́ẹ̀ bá ra nǹkan lórí tẹ́mù ẹ rò pé nǹkan ńlá ni wọ́n máa dìlíbà ẹ rí pé kóńpó ló báyìí ní tọ́yì ni bí èèyàn ra odó orí tẹ́mù gan-an sí èèyàn lè fi òwú aláǹtakùn èèyàn lè fi so mo débi tán fòwú aláǹtakùn sódó kọ́ mo rìnrìn àrè sáyéèdì rẹpẹtẹ bàrà sáyéèdì rìnrìn àrè ọmọ onírìnkùnrin ní irùnkùnrin àrìnkànjábàtà ṣùgbọ́n ọgbọ́n ló wá dì lónìí báyìí ẹ wo orin mo dá irọ́ mọ̀ débi pé mo mọ̀ òtítọ́ àní mo sọ̀kò sọ́jà pa mo wọjà sùn báyìí mo wá fọwọ́ òsì sọ̀kò sọ́jà kó bọ́ta mi wọ́n lára lé mi ló máa bá ẹ bá fi mí sílẹ̀ kí n máa sọ̀kò mi lọ òkò tí n bá jù tó bá rá ilé mi o ajẹ́para ilé mi lèèyàn burúkú ajẹ́para ilé mi gan lèèyàn bí wọ́n dẹ̀ ní téèyàn bá sọ̀kò sọ́jà ó máa bá ara ilé ni mo fi tèmi kún yóò dáa fún bàbá wa king of music wọ́n fẹnu jẹ lásán o action pọ̀ bí ògógó bàbá dáadáa ẹ bá ń ṣàdúrà fún King Saheed Òṣùpá mo gbọ́ pé àáfàá súnà àbí kí ni ń jẹ wọ́n ló tún ti gbé voice mail mi jáde mo ní voice ẹ̀ yọ́ ọmọ wọ voice mail náà ni kó wá tẹ̀bà tí gbogbo tó ti bá yàn sọ aṣọ tí ń rèé jọ tipẹ́tipẹ́ wá náà ń fọlọ́pàá lé ọ kiri lẹ́yìn tán ti bọ́ bẹ̀bẹ̀ tí wọn náà ti jánu kó ń bẹ́ wá rò pé o lè ṣe yẹn pa mo sọ kó sọ́jà kó bọ́ta mi wọ́n lára alé mi ló máa bá ẹ bá fi mí sílẹ̀ kí n máa sọ̀kò mi lọ òkúta bá sọ tó bá rà lé mi o ajẹ́para lè mi lèèyàn burúkú ajẹ́para lè mi lèèyàn bí mo mọ̀ yòókù mọ̀ ẹ bá ń parí ẹ̀ ẹ̀yọ́ olólùfẹ́ Saheed gbogbo wa ẹ mọ̀ dán lóhùn kò síjà láàrin Saheed àti Pasuma o wọ́n sì mọ̀ fọ̀rọ̀ wọ́n ń tàkùrọ̀sọ ni wọ́n bá ara wọn jà ń rí nǹkan kan kì ní ìdúdú ẹ jẹ́ ń fi ìgò funfun kí n káàbọ̀ ẹ jẹ́ ń kọ́kọ́ kí Ọlọ́run ẹ jẹ́ àkọ́kọ́ kí Ọlọ́run agbèfọ́lọ́run ọba àjọkẹ́ ayé ọba sàkẹ́ ọ̀run ọlọ́gbọ̀n tí ń yọ mẹ́nu ọ̀fìn kò tí ẹ̀jẹ̀ ajá sọ́fìn tó fi yọ wá ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní kéèyàn ti já sọ́fìn ṣùgbọ́n Ọlọ́run ò gbà káwà já sọ́fìn àdúpẹ́ lọ́wọ́ lẹ́yìn wá mọ́bìnú àná o ibà mọ́bìnú mo mọ̀ kẹ́ ti fi mí sí auto forgive kì í ṣe bí mi rárá gbogbo time gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọ kọ́mẹ̀ntì ni mò ń rí káàrí kí ní ìwọ mo rò péré ni mọ́ mi kan ló ní kò sí sáǹdì mẹ́mu ní àwàdà ni àgbo yálè mi náà lọ wò mo tún lo fóònù mi mo tún fi wò mo tún lo fóònù ọmọ mi mo tún gba fóònù lọ́wọ́ àyà nọ́mbà 6 minutes kìíní tí ń dúró kí ló dé ní skip gbogbo ẹ̀ lọ sí upload tán mo bá tẹkọ̀ létí sọ́dọ̀ YouTube èmi àti wọn 3 o'clock gbogbo time tẹ́ rí tí mo fi padà wá ṣe live show yẹn tí mo fi stream ẹ̀ live tèmi náà yọjú sí yín èmi àti olóògbò àwọn kan láàyà gbogbo time yẹn mo sì ń bá YouTube sọ̀rọ̀ lọ́wọ́ toró dùn mí gan àwọn ìròyìn àwọn ẹ̀dọ̀ kí ìròyìn pàápàá jùlọ mo tẹnu mọ́ ọ̀rọ̀ ti ẹ̀ntàn sígun fún lánàá ó dùn mí ṣùgbọ́n kò tí stale náà kò tí tẹ̀lẹ́nu ìyẹn àná ni wọ́n ń jẹ yán jẹta wọ́n ń jẹ èwùyán àbí èwùyán kọ́lẹ̀ mọ́ pé lẹ́kìtì wọ́n ń jẹ yán ọ̀sẹ̀ kan lẹ́kìtì àtúntún lò díẹ̀ níwọ̀nba kì í ṣe gbogbo ẹ̀ láàlò torí a ti play live yẹn dé abala èyàn olólùfẹ́ wa abala comment section ibẹ̀ mo ti sùn lọ tí kìíní yẹn ti stop mo fẹ́ play ẹ̀tàn lánàá
mo sì gbọ́dọ̀ lọ ibiṣẹ́ láàárọ̀. So nídìí èyí ẹjọ́ ẹ má bínú mo rawọ́ ẹ̀bẹ̀ sí yẹn mọ́ mi ẹ̀yin bá mi ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí lánàá ẹ pọ̀ òun ò lè dárúkọ pátápátá wọ́n kàn ń pè mí ní Ọ̀gbẹ́ni Bobby ṣe kò sí are you okay are you good n ta fẹ́ mọ̀ nìyẹn ìpàdé ọlọ́mọlé ó dùn wá gan o ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé yọ yẹn kò ní yẹ ẹ lẹ́ẹ̀sán kírun mo ti dọ́gbọ́n dákọ̀ náà bá wọn àti mọ́ mi nú ẹ̀mí ó dá o gbogbo ilé tẹ́ ẹ bá pàdé inú Abala Lerefe ó ti dàfẹ́ yín tègún fi sọ kò sáàyè kíkí àti kí ọlọ́run ẹ̀jẹ̀ àfi kíkí ara wálẹ̀ ó dá mo kí ẹ̀yin mọ́ mi ẹ̀tẹ̀yìn bá mi náà kíkí tèmi ẹ fi ilẹ̀ lónìí ẹ kàn bá ń fòtẹ́lẹ̀ ẹ bá ń fọbalẹ̀ ẹ bá yẹn kó yanjú ibà kéde fún Yorùbá Nation káfàtà alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa gbélé tẹ́ bá pàdé inú Abala Lerefe ó ti dàfẹ́ yín tègún fi sọ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ní àtọ̀dọ̀ Gbajabiamila àfẹ́ lójú ní tá a ti gbọ́rọ̀ kan lẹ́nu wọn tí wọ́n sọ fún ìkan nínú àwọn faction member ẹgbẹ́ ADC Abẹ́jídé ọmọ Yorùbá ni ó wà lára àwọn tí wọ́n yarí lọ́jọ́ sí tán sọ wípé àwọn ò fẹ́ David àti Arẹ́gbẹ́ṣọlá David Mark gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ ADC àwọn gan-an ló dàbí pé wọ́n ń lò wọ́n ní ìròmí tí ń jó lórí omi onílù rẹ̀ wà ní abẹ́ omi onílù tí wàá fojú hàn bọ́dà Gbajabiamila wọ́n bá sọ síta wọ́n mú máàkì dání báyìí wọ́n mọ̀ pé kámẹ́rà wà ń bẹ wọ́n ní wọ́n ti ìwúlẹ̀ wá catapult sínú ẹgbẹ́ APC àwọn sì nílò rẹ̀ mo lélẹ̀ tẹ́ ń ṣe yóò dá bí democracy ṣe ń thrive kọ́ lélẹ̀ yìí o ẹ fẹ́ bà ìjọba olódò rẹ jẹ́rìí wọn ni rárá wọn láwọn náà mọ géèmù play wọn ní politics is a game of number ẹ ti sọ di tẹ́tẹ́ wọn ló kọjá tẹ́tẹ́ wọn ní gbogbo ọ̀nà tó bá mọ̀ láti reduce number opposition àti láti wá increase number àti ẹ̀ mo ní sí òun ló wá ẹ̀sùn ní ẹ fi kàn yẹn wọ́n lè gbé lọ ilé ẹjọ́ bẹ́ẹ̀ kó mọ̀ ba inú ẹgbẹ́ ADC jẹ́ kó bàjẹ́ kó mọ̀ wulẹ̀ wá sínú ẹgbẹ́ APC ọmọ ẹgbẹ́ ADC sì ni abájọ òun ló wá lọ́jọ́ síta gbé wá tó ní ọkàn méjì lòun ní tó sọ wípé méjì lòun jẹ́ lábàládé ó ní ẹ̀mí ìhun wà nínú ẹgbẹ́ APC ó ní ṣùgbọ́n ara lòun fi bá ADC dọ́gba ó dá èmi ò gba ọ̀rọ̀ wọn wọlé o ṣùgbọ́n àwọn èèyàn sọ̀rọ̀ púpọ̀ lórí àkọ́kọ́ mú fọ́nrán ẹ̀ wá Babalawo àkójọpọ̀ ròyìn àwa àfẹ́ lójú sódà bẹ́ẹ̀ ẹ gbọ́ ṣé politics náà sì ń play yẹn ṣé bitter politics ni àbí normal politics àbí táwọn náà bá ní chance kán ràn yàn sínú ẹgbẹ́ APC kan rè ba ẹgbẹ́ jẹ́ wọ́n ṣe kúkú mọ́ ba ẹgbẹ́ jẹ́ kán kúkú mójú ajé kò ní sọ káwọ ẹni tí ó kàn dàbí kéèyàn fẹ́ play match football match kí èèyàn kan wá mú oògùn sá kó ti rè rí oògùn mọ́ kínní kó sì ní èèyàn kan tí ẹ pé òun ló mọ́ score jù tó sì jẹ́ pé ní tó oògùn náà wà fún ni wípé kán dojú ìjà kọra wọn kán nara wọn ẹgbọ́ sódà bẹ́ẹ̀ kò dáa fúbọ́ọ̀lù làwa gbá ẹjẹ́ kan mójútó fúbọ́ọ̀lù ṣùgbọ́n àwọn èèyàn ní ààyè irú ẹ̀ wà nínú politics mo ní bóyá politics Nàìjíríà à ń bọ̀ bẹ́ẹ̀ bá ń dá sí o nǹkan sọ ẹ̀ wọ́n fẹ̀sùn ẹ̀ kàn wọ́n APC ti ń deny ẹ̀ ṣùgbọ́n lélẹ̀ báyìí wọ́n lè deny anything mọ́ wọn láwọn kàbá ló sọ̀rọ̀ àwọn alágbára ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là ibẹ̀ náà láti yà nínú fọ́nrán olódòdẹ ibẹ̀ náà láti yà nínú ìròyìn kan tá à ń gbọ́ tán sọ wípé ẹ wá wòye tí olódòdẹ ti yá o wọ́n ní ó ti fẹ́ mọ́ wọ 80 trillion naira mo ní olódòdẹ sàǹbọ̀ ń bẹ́ wa sọ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí wá ti wá kó ń bẹ́ tán á dé ilé ẹjọ́ á fún yín ní update lórí ti Malami wọ́n ní gbogbo exhibit tí prosecutor àti gbogbo àwọn tó pè lẹ́jọ́ ìjọba wọ́n ní gbogbo exhibit tán kó lọ ilé ẹjọ́ wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ni wọ́n admit lórí ẹ̀sùn tán fi kàn lórí money laundering kò tí ì kan ti ìbọn tán bá nínú ilé rẹ̀ o. bẹ́ẹ̀ náà ni bàbá kó ń bẹ́ tán áyà lọ́dọ̀ Ọ̀yọ́ Aláàfin bàbá wa Ọ̀wádé Ọba Akeem wọ́n ní wọ́n ti wá sọ báyìí o wípé 15 years ni o mọ̀ bá mú anybody wọ́n ní fúnra wọn làwọn ò mú léjọba lọ́wọ́ ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá ń jagun gbalẹ̀ tàbí tán pè ní land grabber lédè òyìnbó wọ́n ní 15 years lẹ́wọ̀n tí ó ṣe wọ́n kà fún wọn pátápátá kúrògbòdò wọn náà kọ́ náà sọ bẹ́ẹ̀ wọ́n níjọba ni ṣùgbọ́n àwọn làwọn ó ṣe agbèfọ́ba fún ìjọba mo ní wọ́n ti yarí o ibẹ̀ náà láti mú ròyìn àná tá a skip ẹ bá ń lò bẹ́ẹ̀ ibẹ̀ náà láti wá mú ìròyìn àná tá a lè mú wá lánàá níbi tó ti ṣígun ibẹ̀ náà láti ṣe ká lò ń bẹ́ẹ̀ ibẹ̀ láti lò bàbá tí wá kó ń bẹ̀ tán á wà yà lọ́dọ̀ bọ̀dà Goodluck Jonathan níbi tó náà ti ń soliloquize tó sọ wípé wá wò ń báyìí Ọlọ́run ti gbógun fọ́lẹ̀ ọ̀hún Ọlọ́run ti gbèjà àwọn jà pé wọ́n fojú ànáwó kú ẹbọra sì ti bọ́ wọn láṣọ lóòótọ́ wọ́n ń tanú àbùkù lu òun ò kọ́kọ́ fẹ́ dá Àtìkù lóhùn àwọn tòun ti dá lóhùn ṣùgbọ́n Àtìkù wá gbèsè ọ̀rọ̀ rẹ̀ o ó ní I did my best as president ó ní best ìhun lẹ ti rí yẹn ó ní best ìhun sì rèé ó lójú best tí bàbá ẹlòmíì lọ pàápàá jùlọ àwọn tó ń ṣèjọba lọ́wọ́ mo ní ìwọ náà ń tanú bá
olódò dẹ ibẹ̀ náà ló tún ti wá jẹ́ kó yé Àtìkù àtàwọn ọmọ Nàìjíríà ibẹ̀ náà ló tún ti wá ń sọ wípé Bíbélì gan sọ wípé ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí òun ni kó kọ́kọ́ lẹ́ oko nígbà tí wọ́n mú olówó nàbì yẹn déwájú rẹ̀ tán láwọn ó lẹ́kọ̀ọ́ pa ó ní ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí nù yín kó kọ́kọ́ lẹ́kọ̀ọ́ ó ní gbogbo wa ni a máa ń ṣàṣìṣe ó ní gbogbo èèyàn ni máa ń ṣàṣìṣe kò sẹ́ni tó máa rìn torí rẹ̀ ò ní mì lọ́rùn rẹ̀ ó ní òótọ́ òun ṣe àwọn mistake kan o lọ́wọ́ ọmọ Nàìjíríà bá wọ̀n fún pé silly mistake wo lẹ́ ń ṣe tán bá ka gbogbo mistake tẹ́yìn olórí abẹ́rù pé gbádùn ni kò sí èyí tó gbádùn ní ẹ̀yin olórí àwọn ọmọ Nàìjíríà manage yín ni àti pé rí èèyàn bá ṣe ni tó bá jẹ́ pé lóyìnbó lẹ ti jo lórí síbẹ̀sẹ̀ wọn ṣe rádaràdà rè ìmí ò ní dúró kò ní sí láyé tí ó fi máa sọ tí ó fi lẹ́nu àti máa sọ wípé òun ṣe mistake nínú kófin ti gbé bó bá sì wà láyé náà ojú ò mọ̀ tì ní à ń bọ̀ ń bẹ̀ lónìí wọ́n bá dán òun China kó wá ní mistake kékeré kan ló ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹ wo àdúrà àwọn èèyàn tán kó lábẹ́ Jonathan náà nígbà bá ṣe ń pariwo lódòdó kì í sábẹ́ Jonathan náà ti kó Chibok girls ẹ wo àdúrà àwọn èèyàn tán kó mélòó náà ti rí inú wọn káwá ní ó kà yẹn kó mistake tó ṣe nínú ìṣèjọba rẹ̀ ẹ wo heavy price tí àwọn òbí tán fi san ẹ wo léyìí tán san lọ́wọ́ lábẹ́ ìjọba olódòdó àwọn ajínigbé àwọn agbésùnmọ̀mí àwọn Fúlàní herdsmen wọ́n kàn ń pawó wọlé wọ́n kàn ń cash out wọ́n tún fowó yẹn wọ́n tún à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wá kó ń bẹ̀ tán aréyàn gbèsè olódòdó lẹ́yìn gbogbo bí gbogbo ẹ̀ ṣe dàrúdàpọ̀ yìí ó jáde síta láti ilẹ̀ Haúsá ṣùgbọ́n kò bá gbogbo ọmọ Nàìjíríà wí àwọn Haúsá àwọn counterpart ẹ̀lẹ́ Haúsá ní bá wípé Tinubu is not marginalizing the North pé tọ́ba náà marginalize èèyàn àwọn Yíbò ló ní language yẹn ẹ̀yin ará ilẹ̀ Haúsá ẹ mọ́ ganu sí Tinubu ṣe báyìí fún yín ó ṣe báyìí fún yín aláìmoore lẹ́fẹ́ jẹ́ mo ló tiẹ̀ ti dá abẹ́ ọmọ náà láàrán síná ìkan lára wọn náà ni àmúbọ̀ lónìí ó lóhun ó kojú wọn ẹ̀fọ́ wọn àti wọn lẹ̀ ẹ̀yìn ẹ̀yẹ̀sẹ̀gbẹ̀ ká excuse òun báwa ti wá kó ń bẹ̀ tán àwa yà ní Borno lára ròyìn táàrí mú wá lánàá ó ká kàn rọra yán létí yín nínú Abala Lerefe tí àwọn Boko Haram tán jáde tán ní gbogbo àwọn 460 something tán fi hàn lọ́jọ́ sí àwọn náà máa pa wọ́n ní tán bá ti san owó ìlú náà wá ń béèrè wọ́n náà ń béèrè fún 6 billion naira Boko Haram ń béèrè fún 6 billion naira ẹ̀ ń wojú mi mọ́ mi Fájimólú ó dára láti wá kún bẹ́ẹ̀ tán àwọ̀ ayé àlọ́dọ̀ òbí kékeré ń ke òbí àǹkọ́ pánṣó wọ́n ti wá jẹ́ kó yé gbogbo ayé báyìí wípé wọ́n náà ti jọ lẹ̀pọ̀ bí ìgbà tí Èkó àti Ẹ̀wà tán ṣe alábàákú ara wọn ó wá sọ ó ní bọ́n ṣe ti òbí dátì ní 2023 náà fẹ́ ṣe òbí Kwakwanso báyìí àtàwọn èrò ti Kwakwanso àti Tóbi wọ́n náà ti wá sọ the movement kan òbí Kwakwanso movement wá ní ẹ̀yìn tẹ̀ tí ìyànjú ọ̀rọ̀ ara yín ibi tẹ́ ń bọ́rọ̀ ara yín lọ yìí ó ní kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ tí ìgbọ́ àṣàrí ìdòkúbọ̀ tó dúnkùkù lájà mọ́ yín tó sọ wípé orúkọ Kwakwanso wà nínú àwọn tẹ́rọ́rìsì àwọn tí ń ṣagbátẹrù tẹ́rọ́rìsì pé sọ̀rọ̀ pé wọ́n ń bóun fi ṣe ni pé òun bọ̀ pé ó fẹ́ ṣiṣẹ́ lòdì sáwọn mùsùlùmí pé àwọn mùsùlùmí ilẹ̀ Haúsá pọ́n láwọn ò gbà kí ẹni tó wá láti south kó wá jẹ́ kí ní láwọn olórí mọ̀ ní personal vendetta ni ṣe wọ́n kò hétí ọmọ Ìgbò ó sì hétí Òbí ó lóun ó lọ Kánò bí campaign bá ti bẹ̀rẹ̀ ní ara àwọn tó fẹ́ gbé iṣẹ́ yẹn fún nìyẹn ìbọn la sọ fún yín níjọ́sí tí wọ́n kó AK-47 tẹ̀lé kiri ordinary àṣàrí ìdòkúbọ̀ bí ìgbà téèyàn bá ju flower sómi tó wú tó ti po kíní mọ́ kí náà máa ń fi sí flower tí máa ń wú yẹn ná wíìtì àbí tí máa ń wú ẹ̀mí rò pé wíìtì ni bóyá wọ́n gun lábẹ́rẹ́ wíìtì kò tiẹ̀ yé mi à ń bọ̀ ń bẹ́ o bí tó ti sọ̀rọ̀ àti ìgbésẹ̀ tí Òbí Kwakwanso fẹ́ gbé ibi tá a ti wá ń sọ yẹn lọ́wọ́ torí à ń wò pé tán bá lọ dá wọn dúró Supreme Court àmọ́ bóyá òní náà máa dá ẹjọ́ yẹn àbọ́là inú ọ̀sẹ̀ yìí náà sáà la gbọ́ tán bá wá lọ dá ẹjọ́ wọ́n dẹ̀ ti ṣe convention tí ò yẹ kán ṣe ẹjọ́ wà lé ẹjọ́ wọ́n ní kẹ́ padà sí status quo ẹ̀ sáré lọ sí convention ibẹ̀ làyà ti wá ń sọ fún mi pé ká ní sùúrù díẹ̀ torí wọ́n ní wọ́n ti ń dọ́gbọ́n ẹ̀yìn ilé ìtó jẹ́ tá a máa ń pè ní ọmọ Marichuna bàbá Ahmed wọ́n níyàn ti sílẹ̀kùn gbáyàwó báyìí ilẹ̀kùn RPR redemption camp kọjá redemption party ó ti sílẹ̀ gbáyàwó báyìí pé gbogbo wọn pátápátá wọ́n bá rí èèyàn tí ó wà stranded
tàbí èèyàn tó jò pa ń ta òun ó ṣílẹ̀kùn fún wọn kán mú ọ̀mbrẹ́là kúrò lórí ìbáṣe náà ẹgbẹ́ PDP ní tí ń bọ̀ ìbáṣe náà ẹgbẹ́ ADC bóun ò ní gbà kí APC fìyà jẹ wọn kó fojú wọn gbolẹ̀ nítorí wọn fẹ́ kí opposition dúró bí Abẹ́jídé gẹ́gẹ́ bí bọ̀dà Gbajabiamila ṣe sọ pé tó bá ní orí ọ̀fẹ́ pẹ̀lú àtìlẹyìn wọn torí Abẹ́jídé gan wọ́n ní kò tó bẹ́ẹ̀ sìn láti dẹgbẹ́ ADC rú wọ́n ní ṣùgbọ́n torí ajá tó bá lẹ́ni lẹ́yìn wọ́n ní máa pọ̀ bọ wọ́n láwọn tó ní lẹ́yìn ni wọ́n ní ṣùgbọ́n tán bá wá mú jẹ wọ́n ní kán mọ̀ bọ̀ lọ́dọ̀ àwọn pé àṣepamọ́ ni kò sáṣe gbé wọ́n lè create fashion nú ẹgbẹ́ àwọn ọmọ ní ìwọ náà bàbá Ahmed ìwọ ló ń lẹ́nu báyìí question kan péré ní Rufai Hussein wá bí àtàrábìnrin tọ́jọ́ ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ wípé ó dá nínú àwọn tó wá ń fìwé pé tó ń invite sí pati yín àti apáti ní kì í ṣe pati ó jọra wọn náà tó ní sàn ló yàtọ̀ pari pati àwọn tó ń pè sínú ẹgbẹ́ òṣèlú yín tó ń pèrò sọ́kọ̀ ṣé wọn tún ní dẹgbẹ́ ẹyin rú mélòó nínú wọn ló lè fọwọ́ gbáyà fún báyìí tó fọwọ́ sọ̀yà fún wípé èèyàn rere pẹ̀lú gbogbo tẹ́ndẹ́nsì àti ọjọ́ ẹ̀yìn wọn sọ̀rọ̀ pé ọjọ́ iwájú ẹgbẹ́ yín lè dá pẹ̀lú ẹnu àtẹ̀tàrẹ olódòdó bùlù wọn wípé gbogbo wọn irú kan ọ̀bẹ kan ni wọn kò sí yàtọ̀ àwọn dájú wọn lọ ẹ mọ̀ fọmọ wọ́ wọn bá a bá fọmọ wọ́ wọn àálù kan pa wọn ní rárá wọn náà dájú wọn lọ ó dá ìwo wá ní ìwọ lè fọwọ́ sọ̀yà fún Òbí wà ń bẹ̀ Kwakwanso wà ń bẹ̀ Àtìkú wà ń bẹ̀ Rotimi Amechi wà ń bẹ̀ Rufai wà ń bẹ̀ bó ti jẹ́ pé yẹn wà nínú Galo Arẹ́gbẹ́ wà ń bẹ̀ èwo wo tán ti ṣe sẹ́yìn wo iṣẹ́ wọn tán ti ṣe lẹ̀ èwo ni ìwà rẹ̀ dáa tó lè ní sẹ́ǹtì ni kò rí èèyàn kan dárúkọ amúbọ̀ gbogbo ẹ̀ láàpòpọ̀ bàbá dénú abala ti politics bàbá tí wá kó ń bẹ̀ tán àwa ń gbọ́ fìrìfìrì kan ní ọ̀dọ̀ àjọ ICPC ń sọ̀rọ̀ nípa bribe mo ní ta ló gba bribe wọ́n ní ICPC disown viral 50 billion bribe video warns of legal action wọ́n ní wọ́n ń fẹ̀sùn kan ICPC the anti-corruption body mo ti fẹ́ mọ́ gbẹ́nulé bàbá dénú àkójọpọ̀ ròyìn a fi tó yín létí gbogbo bí iṣu ṣe kú tí ọ̀bẹ sí làá ní rí báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa bá dénú àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú dáadáa ẹjẹ́ àyà fọ́tò ẹjẹ́ àwẹ̀yẹ ẹjẹ́ àṣẹ cheese ẹ ṣe ẹ má bínú àná ẹ má bínú àná God bless you no chance for Sharia law Yorùbá la mo mú fọ́nrán kan bọ̀ lẹ́yìn tá a bá ya fọ́tò tán ẹ tún sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí no blaspheming law in Yorùbá land no blaspheming law in Yorùbá land fọ́nrán tá a fẹ́ fi bẹ̀ ẹ̀yà ọkọ̀ ya fọ́tò wa ẹ wẹ̀yẹ ẹ ṣe Kétu Alápẹ̀rẹ̀ ẹ ṣe Ẹ̀pẹ́ àfi gbogbo tó jádùúgbò yìí ní kẹ́ ẹ ṣe sotia ẹ wẹ̀yẹ àfi pákà yọ̀ọ̀yà kò ní yẹ lẹ́nu Abala Sanawole tòní fọ́nrán tí mo fẹ́ play mo kọ́kọ́ fẹ́ ṣe disclaimer pé gbogbo mùsùlùmí kọ́ là ń bá wí o mo kọ́kọ́ fẹ́ ṣe disclaimer fún evangelist tí mò ń gbé bọ̀ àti ọ̀rọ̀ tí kanú àwọn ọmọ àlè torí mo gbọ́ Yorùbá lẹ́nu ẹ̀ ṣùgbọ́n mo mọ̀ pé ọmọ àlè Yorùbá ló máa jẹ́ ọ̀họ́ kó jẹ́ Fúlàní tó ti darapọ̀ mọ́ Yorùbá ṣùgbọ́n kó sì ń lẹ̀ Yorùbá o ó máa ń takò bàbá wa Alágége dáadáa kanú àwọn àáfàá ìgbàlódé yìí ni àáfàá ẹ̀pà wọn àwọn àáfàá Kùránì nìkan pa wọn so disclaimer tèmi fẹ́ ṣe ni fún ẹ̀yin mùsùlùmí alálàáfíà gbogbo tí Mr Evangelist bá sọ evangelist yẹn máa gbé wọn wálé kọ̀ọ̀kan wọ́n sì máa dúró ti àwọn mùsùlùmí lọ́rùn in fact a lè sọ pé fásán ta lọ́lọ́run ti wà rí nínú ẹ̀rùn kìrìsìtẹ́nì ẹ ń bá bínú ẹni tó bá fẹ́ bínú wọ́n fọ́nrán ta fẹ́ lò kì í ṣe láti fi ba ẹ̀sìn jẹ́ nítorí ẹ̀ mo ṣe ń ṣe disclaimer lẹ̀ ó ní tí mo fẹ́ lò fún ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ náà yóò bí àwọn mùsùlùmí kan nu mùsùlùmí alálàáfíà gan tí ò bá fi tí inú gbọ́ yóò fẹ́ bí inú o ṣùgbọ́n torí ẹ̀ lèmi ṣe ń ṣe disclaimer lílò rẹ̀ bí intention tí wọ́n fi ṣe àárí ṣùgbọ́n intention táwa ṣe fẹ́ lò ẹ̀ẹ́rì ẹjọ́ kò bá ẹ̀yin mùsùlùmí alálàáfíà wí ẹ bá ń tẹ̀sẹ̀ ẹja gbọ́rọ̀ lẹ́nu àfààyàn náà ká tó wá gbọ́ èsì tí evangelist Ezekiel fi dá lóhùn. ìrẹ́nu àìsí kí ló fẹ́ takò gangan tó fẹ́ takò wípé ẹni tó bú ànábì wa ànábì gbogbo ayé Muhammad sallallahu alaihi wasallam ó fẹ́ takò wípé kò lẹ́tọ̀ọ́ sí pípa ni tó fẹ́ takò ni àbó fẹ́ sọ wípé ntí àwọn mùsùlùmí sọ nínú ọ̀tí nípa wípé ẹni yìí lẹ́tọ̀ọ́ sí pípa so ó fẹ́ sọ wípé kò rí bàbí
ó fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ kí n tẹ̀ tó bọ́ kọ́kọ́ sọ kankan náà tó bá fẹ́ mọ̀ pé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ tó láwọn ìbú tó máa ń ṣe fún ànábì yẹn ìwọ kàn wá sílẹ̀ Haúsá wá sí ó mọ̀ bóyá ó lè rí bẹ́ẹ̀ àbí kò lè rí bẹ́ẹ̀. So blasphemy in the north is a crime, a very big crime. Kí n blasphemy ànábì nílẹ̀ Haúsá ń bí crime ni kì í ṣe ìranù òsì jákujàku tẹ̀ ń bára yín ṣe nílẹ̀ Yorùbá mẹ́rin oye àwùjọ Yorùbá kò tí tò dé level yìí tó bá ń gbọ́ red line so red line tíyẹn ìdí bẹ́ẹ̀ rárá àti rárá life wire oye life cable tíyẹn ò gbọ́dọ̀ bá wọn fọwọ́ kàn nílẹ̀ Haúsá bí òun náà lànàbì sallallahu alaihi wasallam kẹ́yìn kò sí bó bá ṣe léwu kó jẹ́fà kò sí rẹ́ni tó bá lè pera rẹ̀ fa so alẹ́ nìkan pera rẹ̀ ní ọmọ àfáàgbà nílẹ̀ Haúsá ní Kano so ipò kànká ipe nǹkan kílẹ̀mù pé òun rí nǹkan kan nínú tíà sísìn nǹkan yẹn má nàbì ló di ẹni tó sì wà nínú ẹ̀wọ̀n sí títí di ìsìn tí ò tí ì jáde so ọ̀rọ̀ rẹ̀ lé débi pé wọ́n fẹ́ dájọ́ kí wọ́n yẹgi fún so ó pera rẹ̀ ní ọmọ àfáàgbà tó yà sí pé nínú àwọn àfáàgbà nílẹ̀ Haúsá bí ló jẹ́ so ọmọ baba Nasir Kabara lẹni tá à ń sọ yìí so ìwọ aládàáda olówó àwásílẹ̀ Haúsá ló wà fẹnu kun ànábì ló wà lọ free. Praise the Lord, hallelujah. Mo kí àwọn ọmọ Ọlọ́run tí a bá ń gbọ́ mi bí ẹ ṣe ń wo fídíò yìí ẹ máa share ẹ máa sọ pé Jesus is the only way ẹ máa sọ pé Jesus save the Muslim ẹ máa fi sí comment section Jesus save the Muslim. Gbogbo alágbọ̀n kan tí arákùnrin yìí sọ ó ní ṣé mo fẹ́ sọ wípé kán pààyàn torí pé wọ́n bú ànábì pé kò dáa nǹkan tó lẹ́tọ̀ọ́ dáadáa ni tó yẹ pé àwọn ń ṣe lọ́dọ̀ àwọn nínú ọ̀tí lọ àmọ́ torí pé ẹnu wa ò tí kò ní ilẹ̀ Yorùbá ń bí ni ò jẹ́ kí wọ́n máa pa èèyàn torí ànábì wọ́n ṣe ń pa èèyàn nínú ọ̀tí. Ṣé mo sọ fún yín pé ẹ̀kọ́ Muhammadu ẹ̀kọ́ Islam wọ́n ń gbé káàkiri lọ sí ibi tí wọ́n bá ti rí pé omi àlàáfíà ibẹ̀ tòrò láti da omi àlàáfíà ibẹ̀ rú nọ́ọ̀tì tí wọ́n ti ṣe nǹkan yẹn ẹ sọ àlàáfíà tó jọba ń bẹ̀ fún wa ibẹ̀ kọ́ ni mo ń lọ. Ó ní ọmọ àfa àwọn tó ẹ kó kàǹkan nínú tíra gan sẹf tó wá fi nǹkan yẹn ńlẹ̀ mọ́ ànábì wọ́n ti gbé lọ kóòtù sí wọ́n ń ṣe ìdájọ́ lórí ẹ̀bọ̀ sí máa pa á tó fi lè dà sí pé àwa tá à jẹ́ nǹkan kan àwa sọ pé àwa à ń sọ̀rọ̀ sànàbì à ń ṣe kílẹ̀. Ṣé rí number one nǹkan tí ẹni yìí sọ ó kọ́kọ́ ń fìdí àwọn ọ̀rọ̀ tá à ń sọ pé ànábì máa ń pààyàn ó máa ń rán àwọn sọ̀hábà kan lọ bóun pààyàn ń ṣe assassination àwọn sọ̀hábà dẹ̀ máa ń pààyàn torí ànábì ó dà nínú ìwé wọn gan tán níbi ní tèmi àkọ́ pé ìdá lọ́nà tó bá gbà ní ó ń fi ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ pé àpárọ̀ ọmọ wọn kan tí ẹ̀sìn wọn jẹ́ ni wọ́n ti. Ẹlẹ́ẹ̀kejì ẹni pé gbogbo bí àwọn scholars tí wọ́n ṣe ń bú Jésù tí wọ́n ń bú àwọn àpòstélì tí wọ́n ń sọ̀rọ̀ especially tí wọ́n attack Paul tí wọ́n dẹ̀ attack Jésù tí wọ́n ń ba Bible jẹ́ ẹni pé nǹkan tó normal lọ́dọ̀ tí wọ́n ní ẹ̀sìn wọn ni ọ̀rọ̀ tó bá pẹ̀lú bí ló wá ṣe the same thing sí ẹ̀sìn tí wọ́n blasphemy ni àwọn máa pa. Ṣé understand nìsín ẹnìkan ká Bíbélì ò pé Jésù ló lè gbàtí pressure pọ̀ lórí ẹ̀ ó wá para ẹ̀ wá ó wá ń parọ́ pé Bible ló sọ bẹ́ẹ̀ àwa ní ibo ló wà ní Bible kò sí ibi tí Bible ti fi Jésù pé ẹ wá sọ pé nǹkan táwọn nípa ìgbàgbọ́ wa ló sọ fún wa fine náà àwọn náà wá ka Kùránì ká ka àwọn àdìsìn àwa níbi táwọn ẹbí náà ti lọ dìgbìn jalè tó ti ń dá àwọn èèyàn lọ́nà tó ń gba property wọn tó ń ṣe ẹ wá sọ pé à ń bú ànábì ṣáà ń bú nìyẹn àbí à ń sọ àwọn nǹkan tó ṣe jáde so ẹ wá sọ nísìn pé ẹnu wa ò kò mí báyìí so ẹ fẹ́ jẹ́ kí ẹnu mùsùlùmí kò mí báyìí ó ṣe kù lọ́dọ̀ yín náà kí ẹkún òfò ìbànújẹ́ òṣì wá máa ṣẹlẹ̀ bí lórúkọ Jésù ẹnu wọn ní kù wọn ò sì ní rọ́wọ́ mú Islam ó parun pátápátá ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà ìpàdé ibi sọ pé Islam máa parun náà tẹ́lẹ̀ níwájú àdìsí ó máa padà sí Mẹ́kà àti Mẹ́dínà nígbà tí ìjọba padà sí ní ìwẹ̀ so ẹ̀yin èèyàn wa ń sọ fún yín inú mi ṣe rí pé àwọn eléyìí wọn àìdẹ wọn sọ reality nǹkan tẹ̀sán wọn jẹ ni èèyàn mélòó lẹ́rí tí wọ́n pa torí pé wọ́n bú Jésù èèyàn mélòó ní Jésù pa torí pé wọ́n bú èèyàn mélòó àwọn àpọ́sítélì pa torí pé wọ́n bú Jésù torí pé wọ́n ní mẹ́sẹ̀jì lọ́wọ́ ni àǹfààní wo ni Islam ní lọ́wọ́ tí ó bá pa ẹ̀ àǹfààní wo ló ní lọ́wọ́ tí ó bá tẹ̀lé àǹfààní wo ló ní lọ́wọ́ tí ó bá sọ ìlú di báṣubàṣu àǹfààní wo ló ní lọ́wọ́ tí ó bá tó ẹgbẹ́ tó yóò bá rí ìlú tó lálàáfíà kò ní bàjẹ́ kò lálàáfíà kò ní àǹfààní gidi sálàáfíà nínú ẹ̀ nǹkan tí sàmánì ni pé ó ní ìlú báyìí tó lọ bàjẹ́ àwọn eléyìí dúró nǹkan tó gbà wọ́n sì ń ṣe jẹ́ lọ ẹ̀ bá yí wọn jẹ́ nǹkan tí sàmánì ṣe lórúkọ Jésù àyẹ̀wò ní bàjẹ́. òun náà lẹ ti gbọ́ yẹn ọ̀bẹ one thing nǹkan ẹyọ kan ṣoṣo tí mo kàn fẹ́ sọ lórí fídíò yìí wọn ò ní sọ̀rọ̀ jù lórí ẹ̀ rárá nǹkan ẹyọ kan ṣoṣo tí mo fẹ́ sọ lórí ẹ̀ ni pé gbogbo mùsùlùmí kọ́ ló ń ronú bí àpòdà yìí o eléyìí wọ́n ti ẹ̀ sọ wọ́n ní faction ti muslim kìíní tiwọn àwọn faction olórúkọ kan tó ń pè wọ́n oníjàdíjàgan proper ni wọ́n mọ̀ wọ́n dáadáa sẹ́yìn náà gbọ́ gbogbo ìsọkúsọ tó sọ dálẹ̀ so ṣe ti wá rí ọ̀nà tán fẹ́ gbà yọ tí mo fẹ́ mú jáde nínú fídíò rere o ẹ ti rí ọ̀nà tán fẹ́ gbà wá sílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ Sharia torí ẹ̀ mo ṣe ní ká sọ́lẹ̀ mẹ́ta torí ẹ̀ mo ṣe ní ká sọ́lẹ̀ mẹ́ta nígbà tá a fẹ́ ya fọ́tò pé no blasphemy law no Sharia law ẹ wo bí ó ṣe dúró tán wípé ṣé àwọn wá fẹ́ máa deny wípé Quran ò sọ bẹ́ẹ̀ ni ìwé mímọ́ àwọn ò sọ bẹ́ẹ̀ ẹ wo bó ṣe dúró tán blasphemy law pé rádaràda náà ń ṣe nílẹ̀ Yorùbá pẹ̀lú ẹ̀sìn ẹ wá wo àtìgbà tán ti wá ń fìtínà Yorùbá tán ti sọ wípé lórí ọ̀rọ̀ Sharia yìí ni o tán ni dandan ni ajẹ́ olúwo sì máa ń tẹnumọ́ dọ̀la pé dandan ni kò sí option ti pátí kúkú làwọn fi mú wa ẹ wá wo ìgbà láti ìgbà yẹn
ni ogun ti le ní Kwara náà bí tí ó jẹ́ ti Yorùbá àti Kogi àti ìgbà yẹn lógun ti le pé ẹlẹ́ni gbà ní ẹ̀rọ ẹ gbà líle ẹ nífura ni ẹ fura ẹ jẹ́ fura sọ̀rọ̀ yìí àti ìgbà yẹn lógun ti le sẹ́ẹ̀rí ó kàn wá ń dùn mí pé wọ́n ń fọwọ́ ìgbẹ̀fẹ̀ mú kínní ṣùgbọ́n ẹni tọ́lọ́run rán sí wa ó tún ti dé báyìí inú mi mọ̀ dùn ó tẹ́ bàbá wa Sunday Igboho tán gba option àti sọ wípé kán tiẹ̀ kán wálé pẹ̀lú ìsọkúsọ tọ́pọ̀lọpọ̀ ń sọ tí ẹ̀ rán yàn májì ká mọ̀ ní èèyàn kankan ṣé ẹ̀ ń tọ́sẹ̀ ń sígun fún yìí lánàá ládùúgbò gbàgbọ́ ti ń pààyàn ẹ wá rí wípé wọ́n ti ń fakọ́ yọ ọmọ yín lára ṣẹ̀wà rántí pé ẹ fẹ́ sígun ṣe rí báyìí náà tó sì jẹ́ wípé wọ́n ní security gan ni first thing priority gbogbo ohun tí gọ́ọ̀mẹ̀ntì bá máa ṣe fún ìlú kéèyàn wá dórí àpèrè ká lè mi mú kọ́kọ́ jọba ogun ni màá kọ́ sí fún Ọ̀nà Kakanfò pẹ̀lú tí mo bá ń lẹ̀lẹ́ Yorùbá tí mo sì fẹ́ claim pé èmi lọ́ba olórí ọba ńlẹ̀ Yorùbá n ó ṣe bí olórí ọba n ó kọ́kọ́ ṣígun fún n ò ní wò lẹ́bàá n ò ní fi èmi káàkiri sí competition lọ ó dá ẹjẹ́ àpò lórí ọ̀rọ̀ yẹn so ẹjẹ́ àmúra o kákan mọ́mọ́ fẹnu pé àfẹ́sàrí àńlẹ̀ Yorùbá tán fẹ́ wá ṣe nìyẹn o tán àbá sì gbà lẹ́rọ̀ wọn lágbà líle ilé náà ti ń dán wò testing microphone náà ń ṣe ní Kwara o ó sì ti wá le koko bí ojú ẹja báyìí wọ́n ń fojoojúmọ́ pààyàn ni ẹjẹ́ àtẹ̀wájú àmọ́ tí ìjọba ó ṣe lórí àwọn ní 6 billion tán fẹ́ gba 6 billion lọ́wọ́ ìjọba àwọn èèyàn tán kó wọ́n béèrè 6 billion gan lórí àwọn ọmọ tí bọ́ọ̀gẹ̀ tán kó lọ ó dá ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ nínú abala ti Sanawole ẹjẹ́ adébọ̀rù ló níbi tá ti ń gbọ́ wọ́n ní ọwọ́ àwọn ológun ojú òfurufú náà wọ́n ní ó ranlẹ̀ pẹ̀lú operation Adinkai àwọn air component wọ́n ní they have sustained intense pressure on terrorist elements in the northeast with a precision airstrike on April 19 ìyẹn ń jẹrin kọ́hún ìyẹn ní April 19 ṣé jẹ́ tanu àbí jẹrin eliminating several fighters concealed with the UA axis of the Sambisa forest àrí fídíò ṣùgbọ́n wọn náà dáná ya wọn ń bẹ àrí fídíò wà láwọn ará bíi wà sọ́nà tí kò ń Sambisa tẹ́ fọkàn sí báyìí torí wọn kàn ṣe bó ṣe wọ́n kiri ni bàbá rí fídíò àmọ̀ jẹ́ kẹ́ gbọ́jà kó bẹ́ẹ̀ jẹ́ àyànná ẹgbẹ́ APC níbi tá a ti bí ọtán sọ wípé wọ́n ti wá sọ iye tí àwọn ọmọ gbà lọ́wọ́ gbogbo ẹni tó bá fẹ́ ra fọ́ọ̀mù o wọ́n ní APC aspirant for state houses of assembly will pay 1 million naira for expression of interest pé ó ti ẹ̀ fẹ́ show interest pé o fẹ́ gbégbá dìbò fún house of rep àkọ́kọ́ san 1 million kì í ṣòwò tíkẹ́ẹ̀tì o wọ́n ní 5 million naira for nomination form ìyẹn 5 million ló san fún fọ́ọ̀mù gbogbo ẹ̀jẹ̀ 6 million ìyẹn fún state ni o ọmọlẹ́gbìmọ̀ asòfin state wọ́n láwọn tó bá fẹ́ lọ fún house of representative ní federal wọ́n náà àkọ́kọ́ san 1 million naira owó pé mo fìfẹ́ hàn pé èmi náà fẹ́ gbégbá àdìbò mo fẹ́ díje dupò wọ́n ní wọ́n ṣẹ̀ wá san 9 million gbogbo ẹ̀kú sí 10 million wọ́n ní senator wọ́n ní àwọn máa san 3 million owó pé expression of interest kan tó wá san 17 million fún nomination form wọ́n ti monetize kìíní bíi Facebook gbogbo yóò jẹ́ 20 million senator èló wá ní president tàbí gómìnà ẹ̀jẹ̀ amú lórí ti èló wá ní president tàbí gómìnà fẹ́ san wọ́n ní 100 million kò já létí kò dín ní nǹkan kan 100 million naira kò ṣe kò gbà wọ́n ló ní president ó san mo ní ṣẹ́ẹ̀sì ní àwọn aspirant míì ní ìbò ààrẹ olódò rẹ ní consensus ẹ̀ẹ́tún 100 million lọ́wọ́ wọn náà máa kó lẹ̀ gọ́ọ̀nà wà ń kọ́ wọn máa san 50 million mo wá ń wo ọ̀rọ̀ tí kìíní ló kọ́kọ́ wá sọ́kàn mi Adédìbú pé mọ́mọ́ rí kó 50 million lẹ̀ wọn pọ̀ olówó yẹn lọ́wọ́ ṣùgbọ́n tán ti ń bọ́ sọ wípé kò jẹ́ kí Sàràfà dín kò lọ ó dáa 50 million wá bá wa ta wà ní diaspora òròpò yìí sì láti kówó jọba ó rẹ̀ jẹ́ akóńbẹ̀ wọn já tún wá yà lọ́dọ̀ àǹtí Mokúnfáyọ̀ àwọn tí kìrìsìtẹ́nì la mú wá lánàá ẹ rí pé a sọ̀rọ̀ wọn gan nínú Abala Lerefe ṣùgbọ́n lónìí àwọn mùsùlùmí ló kàn àǹtí Mokúnfáyọ̀ ni wọ́n wá ń dá àáfà Olóṣùká ìlóhùn wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn tó ń mọtí mo ní ẹ fi wọ́n lè bára wọn nọ́mbà nígbà tó ń sọ pé kán máa na kìrìsìtẹ́nì tàbí kán máa na oníṣẹ̀ṣe wọ́n náà fẹ́ tún wọ́n ta
bí ọmọ ọjọ́ mẹ́jọ káwọn ọmọ Yorùbá lè mọ ìṣe wọn àti iṣẹ́ wọn pé lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ń tú àṣírí ara wọn dáadáa. Wọ́n ní bẹ́ẹ̀ bá rẹ̀ tó mọtí tó mọ àmupara wọ́n ní ẹ̀nà kọ́tí dá lójú ẹ̀. Wọ́n ní bó bá tún mú lẹ́ẹ̀kejì ẹ̀ tún nà án kọ́tí dá lójú ẹ̀. Bí ò bá wá dá tó tún kàn án mọ́ tó tún mú lẹ́lẹ́kẹta wọ́n ní kó tó mú tọ́ rẹ̀ ẹ̀ tún nà án. Bí ò bá wá fi dẹ lẹ́ẹ̀kẹrin tí ó dojú ti àwọn aráalé rẹ̀ tí ó mọ̀ tọ́ ara wọ́n ní ẹ̀ kúkú lù pa. Mo ní ṣe wá sí rèé wọ́n ní ẹ lù pa. Ṣé Kúránì ló sọ bẹ́ẹ̀? Ẹ bá tẹ́ sí ẹja gbọ́rọ̀ lẹ́nu àfọ olóṣùkà ẹ̀ka wá gbọ́n tí àwọn ọmọ Yorùbá tó fakọyọ àwọn ọmọ kóòtù òjíire original àǹtí mo kún fáyọ àǹtí mi mo like sister ẹ bá tẹ́ sí. ẹ bá mutí lákọ̀ọ́kọ́ ẹ̀nà ọ̀rọ̀ mutí lẹ́ẹ̀kejì ẹ̀nà ẹlẹ́ẹ̀kẹta ẹ̀nà ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀dúnbọ̀ ẹ̀. Kọ́díjà àkùnbáṣá irúmi rọ̀bì gan. Bẹ́ẹ̀ni. Tó bá yẹ pé ọ̀rọ̀ tó sọ yìí tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí ọ̀rọ̀ tí ò ṣe báyàn gbọ́ ọ̀rọ̀ tẹ́tí méjì ò gbúdọ̀ báyàn gbọ́ ọ̀rọ̀ rírùn téèyàn bá mu ọtí tẹ́pa bí ìpààyàn òbò dídọ́ ìpààyàn ọ̀hún bá obìnrin sùn olè èpè ṣíṣẹ́ kò kúrò nínú ẹ̀sìn ẹ̀dẹ̀ sọ pé ẹlẹ́sìn ẹlẹ́sìn ẹ má jẹ́ ká tanra wa jẹ ẹlẹ́sìn court secret court lẹ́sìn yín abájọ náà àwọn Haúsá náà ṣe máa ń gé ọmọ wọn lọ́wọ́ tó bá ti jalè ọmọ tó bá yẹ kí wọ́n cancel kí wọ́n bá sọ̀rọ̀ kí wọ́n tó bá gba ìbáwí kan báwí ẹ̀ wá mú àdá wọ́n gé sí lọ́wọ́ ẹ wá lè fẹ́ gbé ṣàrá orí burúkú kan wá sọ́dọ̀ wa àwa ò lè gba ṣàrá ṣé ṣàrá náà pè àbí ṣàríà a lè ẹ́ bàbá yín gbà rárá. Ó rẹ̀ káàbọ̀ padà ẹja sáré yà lọ́dọ̀ Amnesty International níbi tí wọ́n ti ń tẹnu àbùkù lu ìjọba olódòdẹ wípé àwọn ṣe plus or minus àwọn ṣe multiplication àwọn ṣàṣe mathematics ẹ̀ wípé lẹ́yìn táwọn ṣe ìṣirò wọ́n ní 1100 ẹgbẹ̀rún kan àtọgọ́rùn kan altogether ní gbogbo àwọn èèyàn tí wọ́n ti abduct tán ti jí lọ látìgbà tí olódòdẹ ti dórí oyè yàtọ̀ sáwọn tán kú in the process yo 1001 Nigerians náà wà nígbèkùn báyìí under Tinubu nínú rògbòdìyàn terror attacks lọ́tún lósì. Rí bí àwọn ará Plateau ṣe fárígá àwọn obìnrin wọ́n yarí mórí kan náà tó jẹ́ wípé wọ́n bọ́ sí òbá yìí ní Benue náà mọ̀mọ̀mọ̀ tán ń fa ọyàn báyìí tán ń sọ tán ń gbé ọyàn palẹ̀ báyìí pé ọmọ àwọn tán ń fọyàn ṣépè èmi ò tí àṣé wọ́n ní military post mẹ́ èdè dúró ń bẹ̀ wọ́n dẹ̀ wọlé wá pa àwọn èèyàn kí wá níṣẹ́ yín kílẹ̀ ń dúró sí àwọn yẹn lé wọn fi àfẹ́wé wọ́n lé wọn dànù obìnrin ní olóléwájú o ṣùgbọ́n lọ́rọ̀ kan Amnesty ti wá fẹnu sí báyìí wípé àwọn òròjọ́ rẹ̀ fún gbogbo àgbáyé o kí gbogbo ayé lè mọ̀ tó o sì ti lè fi jó o abẹ́ ìṣèjọba rẹ̀ jó wà lákọọ́lẹ̀ o gbogbo excuse tó bá rí o fún kó o láwọn oní politics ní ń bàjẹ́ kó o náà kan náà fẹ́ bàjọba rẹ̀ jẹ́ kó o náà ń sabotage ìjọba rẹ̀ ni ìwọ ló lè ṣe ẹni tó bá sì ti lóun lè ṣe òun ló kàn pé kò yẹ kó gbà kan sabotage ìjọba òun nígbà tí wọ́n ń dẹgbẹ́ àwọn opposition rú ní ìsìn àwọn náà ń sọ wípé wọ́n ń wora wọn ràn náà ni ó dáa nígbà tí wọ́n pa àwọn èèyàn lábẹ́ ìṣèjọba yín náà ní ìsìn ṣé ẹ̀yìn wá ní wọ́n ń sabotage nígbà táwọn opposition sì sọ pé APC ló ń sabotage ẹgbẹ́ àwọn ẹni àwọn ni wọ́n tún lè ṣe ni wọ́n gọra wọn á jẹ́ pé nígbà tẹ́yìn náà wá jáde ní ìsìn tẹ́yìn fi sabotage sí excuse lórí insecurity ayé olódòdẹ wọ́n lẹ́yìn náà wọ́n ní excuse flimsy excuse lẹ̀ ń wá tí ò mú yín gba excuse àwọn opposition wọlé wípé APC ń sabotage àwọn tẹ́ ní rárá ó tiẹ̀ ti wá hàn gbàǹgbàǹgbà báyìí pé sabotage ni torí Gbajabiamila ti là mọ́lẹ̀ ẹ̀yìn ọwọ́ wọn pẹ̀rẹ́ ǹtùká ńlẹ̀ lẹ́ báyìí wọ́n ní bí ẹ̀yìn bá sì ti fọ́ ẹ̀yìn tútù ni o kì í ṣe lè tán ti ṣe o kò ní í ṣe é ṣàjọmọ́. ṣùgbọ́n àwọn ọmọ wo ìgbésẹ̀ tí Amnesty International máa gbé ilé ẹjọ́ náà máa lọ bóyá wọ́n wọ́ ìjọba lọ ilé ẹjọ́ ni àbọ̀ máa wọ́ wọn lọ sí Court of Justice ní criminal kìíní ní àgbáyé ṣùgbọ́n bí kìíní ìṣe ń lọ bá ń wọ̀ràn báyìí tó yẹ pé excuse nìkan lè give yóò lè o yóò lẹ́yìn wọ́n ń pa àwọn èèyàn jù so mo tún kan sára sí bàbá wa Sunday Igboho ṣá ọmọ aládìkú yọ yẹ kò ní yẹ ẹlẹ́ o ládé aláàfin ìsìn ti ládé aláàfin àná nìyẹn o ẹ̀mọ́jà pàrọ̀ òwe mọ́ kó sí lẹ́nu ni
ní báyìí ẹja fún yín lọ́pdẹ̀tì lórí ti jambu àwọn ọmọ jambu tán náà kó bó ti ẹ̀jẹ̀ pọ́gà wọn ni wọn kó wọn ó ti wá hàn gbangba gbogbo ayé ló ti rí báyìí wọ́n ní ọwọ́ ba àwọn méje nínú àwọn ajínigbé yìí. There are some students, some young people there who we are going to write jam the following day. Then there are other people too going in. There are various places. They were eating in the bus, and it was going for said that they were going to write jam exams. I also would like to call on JAM authorities to please look very deeply into the case of these 8 young students. I invite you to please have them scheduled to write this JAM of theirs. So send the dates, and we are willing in the state to take care of the rest of it. Young students, I also would like to assure you the State Ministry of Education support the pursuit of your education as well. We were fed with mango. We were tortured that our parents should bring the ransom, which was 10 million naira. But we put several complaints that our parents can't afford it. But we were beaten that such comment should not be made. Although it's not all of us that have the money to pay, but some of our colleagues paid. They gave us a thorough beating and so very heartless people. So we thank God that at about 2 a.m. today we were. ó dá ẹja wá tẹ̀ wájú ǹjẹ́ àti kógojá olóde gbogbo àwọn Abala Sanawole wa ní pápápá ẹjẹ́ ń wá invite àyàká ẹgbẹ́ adébẹ̀nu Abala yẹn lólùfẹ́ Abala comment section àròjọ mùsùlùkùn pápápá ni ó ṣe wà ìyá ìròyìn tá a mísì lánàá àwọn díẹ̀ tá a bá lè lò ń bẹ̀ á lò á jùmọ̀ nínú ìròyìn lónìí bóyá nínú Abala ẹ̀ǹbara ẹ̀ óyá àyà mùsùlùmí gbéralẹ̀ òdìdè gbé wa adébẹ̀nu Abala comment section. mo máa dẹ̀ tún kí wá káàbọ̀ sínú Abala yẹn olólùfẹ́ Abala comment section mọ́ mi Stella Ogunbajo yóò dá fún yín yóò wà tún yẹ yín kò ní yẹ ẹ lẹ gbogbo ohun tí YouTube fojú wa rí lánàá síbẹ̀ náà ẹ pàpà wà ní comment section wọ́n ní wọ́n ṣe pọ̀ sí YouTube wọ́n ní Oòduà nation no going back God bless Oòduà nation wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn kọ́mẹ̀ntì tèmi ò pọ̀ rárá nítorí tí YouTube fojú wa rí lánàá pápápá láṣẹ ń wò sí ẹ̀rù kò pọ̀ rárá. Màámi Olúfúnkẹ́ Bájímọ́lú wọ́n ní Bobby ṣé ó yẹ kí ìjọba Tinubu gba Turkey láàyè láti wá ní bẹ́ẹ̀sì ọmọ ológun wọn mọ̀ ní ìṣe bẹ́ẹ̀sì wọn ní tírénì lásán wá sí ṣé kì í ṣe àjọmọ̀ àwọn àti gómìnà eléyìí já sí kí Tinubu faramọ́ Trump nìkan fún àṣeyọrí iṣẹ́ tí ó ti bẹ̀rẹ̀ please turn over. At Alice Ota wọ́n ní òkè o ọ̀gbẹ́ni Bobby à ń dúró dè yín ẹkú iṣẹ́ o àwùjọ kéré òkú délé àmì from Canada yọ yẹ ìmọ̀ mi kò ní yẹ ẹ lẹ̀. At Adijat Ajao wọ́n ní you are doing good job mo gbé fọlọ́run ẹ ṣeun God is good àwa èèyàn burú èèyàn burú èèyàn good o ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe fún mi yẹn Ọlọ́run ni mo gbé fún padà God is good thank you so much torí ẹ ń bá rí rere nú èèyàn náà rere wà nù tiẹ̀ náà ni bẹ́ẹ̀ náà ni báàmì Adémọ́lá Samuel wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ yóò dára fún ọ tí ó pọ̀ àmì ẹ̀sìn bá mi Ọlọ́run lẹ́ǹkí o ṣé ìjọba kò lè rán àwọn Air Force lọ sí ibi tí gbogbo wọn wà wọ́n náà rán wọn lọ sí Borno níjẹta mánà ṣùgbọ́n àrùkù anybody wọ́n náà pa wọ́n bá a ṣe mọ́ gbọ́ náà nù. ìyẹn ibi tí gbogbo àwọn agbésùnmọ̀mí wà kí wọ́n lọ yàgbẹ́ lé wọn lórí bẹ́ẹ̀ ni àdó olóró ní jẹ́bẹ̀ Odùduwà yóò gbé wá o from Providence Rhode Island USA wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pàdé wọ́n bú sẹ́ni ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ bá mi ibà màmí ti lọ́rọ̀ yín wọ́n ní àyà kí ni problem pẹ̀lú YouTube ti deny wa of a daily tonic YouTube ó ga lára yín o ẹ wo mọ́ mi ibi tọ́kàn mi wà lánàá ó pín yẹlẹyẹlẹ ni bó ṣe pín sọ́dọ̀ yín ló pín sọ́dọ̀ mọ́ mi Stella Odele lọ́dọ̀ mọ́ mi Riscal lọ́dọ̀ mọ́ mi Òdùnnú gbogbo yín pápátá lọ́kàn mi kú lọ́dọ̀ ìlú lẹ́sìn mọ́ fíìlì báyìí bẹ́ẹ̀ náà ni mo dọ́dọ̀ mọ́ mi Kúdírà Wahab wọ́n tẹ ọ̀gẹ̀dẹ̀ sí a o nínú gbogbo tí YouTube ṣe náà wọ́n fi ìfẹ́ hàn sí a yọ yẹ mọ́ mi kò ní yẹ ẹ lẹ bẹ́ẹ̀ náà ni mo rí nǹkan ìpanu tẹ́ fi sọwọ́ cocktail kọ́ ni mò ń wò yìí bẹ́ẹ̀ náà ni báàmì Rábì Ọlọ́pàdé wọ́n ní that affair is a genius most of the insurgencies were organizing by the real Nigerian clerics Yoruba, Igbo and Hausa Fulani. Some of them always send their young graduates out to go and carry out dirty operations for money. At Olive Odele ẹ̀kú ọdún kan Bobby mi tó ṣàprápra Ọlọ́run ò ní wáyé tí o kudus wọ́n bú síjó ayọ̀ ìjóyà ìjó lẹ́sẹ̀. Báàmì Rábì Ọlọ́pàdé wọ́n ní President Tinubu is not a road construction engineer. Whatever issues you may have about federal roads, direct your questions to the Minister of Works. The project was assigned to Minister for Works. Báàmì Fikayo Victor wọ́n ní ó tó àsìkò fún Aláàfin láti ṣẹ́gun fún Ọ̀nà Kakanfò báyìí nígbà tí wọ́n rí akitiyan CSI ní Kogi àti Kwara àwọn onílára burúkú wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu báàmì ẹ jẹ́ àjọ kọ́mọ lù bọ̀ ìlara gidi lélẹ́yìí o tó bá jẹ́ pé lára ni kan ṣàṣì
ìlara gidi ni báà náà la ní kán rè kọ́ gbogbo ìgbésẹ̀ tí bàbá Olúbàdàn gbé wọ́n ti ń kọ́ ìṣe wọn náà nù ẹja fàyọ̀ gbà á bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Rábì Ọlọ́pàdé wọ́n ní it is very cheap to have the small size of trackers 2mm by 2mm inside our soldier ìyẹn wọ́n lè fi sára bá mi láwọn gbà wọlé o ń tà sọ lánàá pé káwọn èèyàn máa lo tracker rìn ó ti dìbà Nàìjíríà nínú ìṣẹ́jú mẹ́fà tá a rí wò náà ni bàbá mi ti yọ gbogbo mọ́ọ̀kùn jáde o so that it will be very easy to track any kidnap victims. bẹ́ẹ̀ ni mo kọ́ èmi gan nígbà tí mo ro ọ̀rọ̀ Ayálà náà ó fẹ́ jèrè ó fẹ́ jáwàdà ṣùgbọ́n kì í ṣàwàdà kì í ṣeré o kó ní kálukú mọ́ gbé tracker káàkiri bá mi kò síran wà bó ní Doha bó ní gbogbo Qatar lọ́dọ̀ yín wọ́n ní àwọn aláràkà aláìnítẹ̀lọ́rùn from UK to Canada wọ́n lẹ́ni tí ò bá wá gba kádàrá kó dòrò ni ó gbà mọ́ọ̀mí Olúfúnkẹ́ Odùnúgà ẹ kú ìjọ mẹ́jọ kọjá ìjọ mẹ́jọ mo mísìn wọ́n tẹ love rẹpẹtẹ sí mo mísìn àwọn èèyàn gan ṣé YouTube ní òpin lọ́dọ̀ yín ni àbí ẹ̀yin lẹ sá fún wa ara ìsáfara o a mísìn gbogbo yín o bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ mọ́ọ̀mí Olúfúnkẹ́ Odùnúgà náà ni wọ́n ní I'm enjoying your show. The Almighty God will give you strength and grace to reach your goal in life in Jesus' name. Amen. àwọn ìjọba ẹni pé mọ́ọ̀mí Olúfúnkẹ́ Odùnúgà tuntun rèé o ànímọ̀ mi Olúfúnkẹ́ Odùnúgà kan láàrin wa. ẹ jẹ́ àríkọjá sọ̀rọ̀ mọ́ mi Stella Ògúnbàjò wọ́n ní èmi ò rí ṣòwò mo sáàń nìkan ni mo sáǹdì nìkan lẹ̀ ń gbọ́ tí ó bá ti dúró ṣó àparí nìyẹn màá tún tẹ padà bákan náà ni èmi ò rí ètò bàbá mọ́ mi ẹ mọ́ bínú YouTube ni o. Màámi Olúfúnkẹ́ Bájímọ́lú wọ́n ní kí Tinubu kí èsàrà fún ìgbésẹ̀ tí Turkish gbé yìí World Bank gbé yìí owó tí báàtì tí ẹ̀ǹbẹ̀sù jáde mọ̀ mi lẹ́ǹbẹ̀sù yóò yẹ yín mọ̀ mi mo gbádùn yín 35.53 trillion ṣé wọ́n fẹ́ kó gbogbo ọrọ̀ Nàìjíríà fún àwọn ẹbí wọn nìkan ni ìyà sì ń jẹ mẹ̀kúnnù ibi ń paráàlú. Báàmí Òkè ńlá Adédọ̀tun Olùkùnmi Bọ́bí ọkọ ẹlẹ́yà Témù ọkọ wòlíì Mùlátò Yóyò ẹ kú ìgbìyànjú kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò tí ń wò tẹ́lẹ̀ kí ó tó di ìwòyí àbí ó dìgbà tí àwọn báńdíìtì bá pa ìdajì ìlú tán kí ó tó mọ̀ wípé ọ̀rọ̀ tó kan orógùn ó gbọ́dọ̀ kan ìgbákọ́ àwọn rí èèyàn sígun fún wọn ni ẹ mọ̀ pé ó ṣèwọ̀ kan sígun fúnra wọn àwọn ṣèwọ̀ bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Victoria Bàdéjọ wọ́n ní good evening gbogbo ilé unable to join today the YouTube is not working right I hope tomorrow it will be better ire o mọ́ọ̀mí ẹ mọ́ bínú bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ sọ́dọ̀ mọ́ọ̀mí Grace Olùṣòtọ́ wọ́n ní mo kí òbí àyè àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé pé a kú ọjọ́ ajé òní o a ó ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé tọmọtọmọ tìdílé lórúkọ ńlá Jésù Kristi àmín. báwo ni mọ́ọ̀mí Mercy Babátọ́pẹ́ mo rí àmì ó ti wọlé àṣẹ kò yí padà Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Màámi Modúpẹ́ Adénúgà Wílà yóò yẹ yín wọ́n ní ìbáná Sharia Yorùbá land ilẹ̀ ìmúṣẹ Yorùbá nation aṣojú ẹ̀mí gbogbo wa àṣẹ wá àṣẹ Ìdùmarè. Màámi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní what's going on today Obi and Aya no news. News inú ó di ẹ̀ǹbẹ̀ 6 minutes inú 2 hours. Bámi Òkè ńlá Adédọ̀tun wọ́n ní Olùkùnmi Bọ́bí gbogbo àlàyé orí burúkú excuses òfò ní gọ́ọ̀mẹ̀ntì kàn fún wa lójoojúmọ́ if not àti military base o àti training ground immediate action against àwọn bandits là ń fẹ́ ní kíákíá. Wọ́n ní òde ijó ni wọ́n ń lu bàtà apá sí ṣé mo gbà bàtà apá sí bàtà apá ó dẹ ẹjẹ àdọ́dọ̀ wọn fún mi lọ́lá Bello mo rẹ́yìn náà lánàá tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ pé ọkọ mi dà ọkọ wa dà ìyẹn àtẹlẹ́ wọn náà bẹ́ẹ̀ ni Bọ́bí ọkọ wa ìbá gbé wọn débẹ̀ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti di Ọlọ́run ó dọwọ́ Ọlọ́run Yorùbá nation má sùn tètè dé o má jà sọ́lá iṣẹ́ yín tẹ́ wa lọ́rùn o ẹlẹ́yà we enjoying our husband tọkàntọkàn Obi I love you too wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àtọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ àtúndásọ́lá Ahmed wọ́n ní we didn't hear you again ẹ wo sàṣojú yín bó ṣe ṣẹlẹ̀. Màámi Oyèmí Sálà àwọn náà Ọ̀gbẹ́ni Bọ́bí ẹkú iṣẹ́ orílẹ̀-èdè kí ló ń ṣe network ṣe ló ń dúró láti bí aago 4 lẹ́yìn 5 hours ni màámi ṣe ń sọ kínní yìí wọ́n ti try YouTube ni. Bẹ́ẹ̀ náà ni mo ti dọ́dọ̀ at Salvation Ìgbàlájọbí wọ́n ní Ọ̀gbẹ́ni Bọ́bí tí a tẹ ikú rọ̀lẹ́ o bá mi màámi mo kí o wọ́n ní ohun gbogbo ló ní àkókò wà fún sá wọ́n ní ẹ jẹ́ kí wọ́n máa fúrúgbìn ọ̀tẹ̀ lọ ọ̀tẹ̀ máa pa ọlọ́tẹ̀ o from Louisville Kentucky. Bẹ́ẹ̀ náà inú fíìmù ni mo ti wo Kentucky yẹn rí. Bẹ́ẹ̀ náà ni at Ade Yusuf wọ́n ní Tinubu has stated it before he was going to win so please leave the rumours monger they can play that kind of columns bad politics that is not what Tinubu was there for.
we are different from them. Our cultures and values and principles are different. Mọ́mí àná ń sùn mórí pọ̀ yín náà pọ̀ YouTube fẹ́ bá nǹkan jẹ́ lánàá wọ́n ní Oòduà nation no going back àwa kò fẹ́ sàríà nílẹ̀ Yorùbá o no to sàríà nílẹ̀ Yorùbá náà sọ fún wa no to blaspheming laws láti inú Islam jurisdiction. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá múrẹ́yìn náà lánàá wọ́n ní you are welcome sir, God is with you and yours. Sincere greetings to the family and my love. Àyà love from Amadola. Àyà àgbà gbogbo love fún ìyàwó rẹ̀ ní bọ́ pín bẹ́ẹ̀ torí tèmi náà wà gbà tèmi lọ́wọ́ ẹlẹ́yà mọ́mọ́ ojú mi o. Máàmí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ẹ kú ètò OB wọ́n tẹ love sí àmọ́ mi mo ti bá yín deliver ìfọ̀ Ọlọ́run ló ní pákéjì ìyànjú làwọn àgbà. At Rhoda Fadé mo rí YouTube ò pín program dọ́dọ̀ yín mọ́ ni o gbogbo àwọn tá a jọ bẹ̀rẹ̀ program rẹ o ẹ sì já wálẹ̀ kò dá báyìí ó dá ẹ̀ka àwọ̀ padà wọ́n ní thanks Mr. Bobby for all you do for us with the news we could not see the program fully today mọ́ mi wà pẹ̀lú àwọn ọkọ̀ text ni o ọkọ̀ comment ni o. Something went wrong with the uploading of the news today. Nǹkan kan kò go wrong with the uploading. Successfully ni kò tiẹ̀ sí yíìchì kankan. Orí Wi-Fi mo ti upload ẹ̀. Bẹ̀ṣẹ́rí YouTube. Wọ́n ya wèrè lánàá yẹn kì í ṣe ọ̀dọ̀ mi nìkan. Torí wọ́n wá send message ni mo ṣe wá chat wọn up. La wá wà lórí chatting for over 2 to 3 hours. Bẹ́ẹ̀ náà ni Báàmí Adépọ̀jù Adémọ́lá Aláyọ̀wá wọ́n ní Aláyọ̀wá mi rí program yìí gbọ́ ẹ̀ wọ́n bínú. Kò sí bí sánmọ̀ ṣe lè funfun tó dúdú díẹ̀ yóò wà òní tàná ẹ̀. Mọ́mí Dorcas wọ́n ní ìbà Ọlọ́run ìbà ènìyàn náà adúpẹ́ kó ìkún lọ́wọ́ Ọlọ́run ọba o. Báàmí Olúwadésínà always first. Gbogbo àná làmọ̀ gbépò kìíní wọ́n tẹ love sí a àti mẹ́ta tán dè lámúre white ẹ ṣe fire kan sí. Ẹ jẹ́ wá lọ sínú kọ́mẹ́ǹtì nígbà tá a kọ́kọ́ premier ìyẹn news àná tó fi fún wa 6 minutes at the end of the day gbogbo àwọn tó kọ kọ́mẹ́ǹtì mo rí kọ́mẹ́ǹtì mọ́ mi mo dúpẹ́ Ọlábélò wọ́n ní ẹ kú ètò Olódùmarè kò ní fi gbogbo wa sílẹ̀ o Ọ̀gbẹ́ni Bobby láṣẹ Èdùmarè ó dàárò òun ayọ̀ la máa sùn àsùnjí o láṣẹ Èdùmarè yọ yẹ̀yìn mọ́ mi kò ní yẹ ẹ̀lẹ̀ lẹ́yìn náà ni mo rí mọ́ mi Florence Alade wọ́n ní ibà Bobby Love àti àyà akúṣẹ́ òní Oòduà àgbéwá kò ní gbọ́dálẹ̀ ẹkí Valentino àti ìyá rẹ̀ ọmọ rẹ̀ náà ni wọ́n wà lábẹ́ kọ́mẹ́ǹtì Yorùbá Nation ní kíákíá no space for sharing in Yorùbá land bẹ́ẹ̀ náà ni ẹlẹ́yà mi ọ̀wọ́n my darling I love you wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ kọ́ lọ́rùn kó máa fi sọ gbogbo wa nú a máa sọ̀rọ̀ fún ọkọ mi mo ti dé o ń bò wọn ò ní sílẹ̀kùn sọjọ́ tẹ́ ẹ dálẹ̀ dé yìí. mọ́ mi mo dúpẹ́ Táíwò wọ́n ní fídíò yóò play Bobby àbọ́bí mi ọ̀wọ́n àti míìsì tèmi nìyẹn ire o ire kàbìtì ire ò ní míìsì wa bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi fọlọ́n sọ́ta ní mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àkú ìfojúsọ́nà Ààrẹ Ọ̀nà Kakanfò yìí o yóò kó ọmọ ogun 5 million jáde bẹ́ẹ̀ ni òótọ́ mọ̀ ní ọmọ ogun 5 million ní Ààrẹ Ọ̀nà Kakanfò mọ̀ náà ní wọ́n ní láti dojúkọ àwọn agbésùmọ̀mí adúpẹ́ o Yorùbá Nation ogun àbí kárẹ̀ ìsún kárẹ̀ ìsinmi bẹ́ẹ̀ náà ni àti Janet Adéoyè mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun kò ní rẹ̀yìn lórúkọ Jésù àmì àtẹ̀yìn náà at Comfort Adéoyè tẹ̀léra wọ́n ní white fídíò yín kò play lọ́dọ̀ tèmi kì í ṣẹ̀yìn nìkan. bẹ́ẹ̀ náà ni at Kadijat àwọn tá a mọ̀ dúró wọn lórí ìkànnì rè tẹ́lẹ̀ wọ́n ní ẹ káàárọ̀ at Miami wọ́n ní àyà election draws nearer ìpànìyàn will intensify wọ́n ní these heartless Fulanis don't value lives because they want to make this administration ungovernable. Ìbínú Ọlọ́run máa tó dé báyìí ràn mùjẹmùjẹ yìí Miami kì í ṣe yẹn nìkan o pé Yorùbá ò gba sàríà lọ́wọ́ wọn ẹ wo tempo tí kinní yẹn fi rise lẹ́yìn bàtà yarí fún wọn. Báàmí alákàdá ọ̀pọ̀ ẹbí wọ́n ní congratulations o Ọ̀gbẹ́ni Bobby to the new live stream ẹ wà ń bẹ̀ lánàá. Ẹ káàárọ̀ òkè ẹ join láàárọ̀ ní YouTube ló tún jẹ́ kẹ́ ẹ mọ́ rí gẹ́gẹ́ bí live show a ti parí YouTube lánàá nǹkan ṣìyàn. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Bridget Ògúntọ̀nà wọ́n ní àyà mi àtàtẹ́kù iṣẹ́ àwọn onírẹ̀lẹ̀ ọlọ́mọ ìlú wa yìí o ẹlẹ́àǹkọ́ àtàwọn V3 wọ́n wà ń bẹ̀ á ṣe mọ́tò V3 gan Valentino 1 Valentino 2 Valentino 3. Àmì Janet Adégbẹdẹ wọ́n ní blessed Bobby well done yọ yẹ mọ́ mi you are blessed too. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas Jalo wọ́n ní ẹ̀ka lẹ́mà sà gbogbo ẹbí aláyọ̀ Prince Oyelọlá wọ́n ní good wọ́n tẹ love sí ìlú òrè náà ṣé kìí ṣe ìlú flag wo lélẹ́yìn náà ṣé òun ṣe Cape de Verde
ó dáa mọ́ mi Dorcas wọ́n ní brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àti àyà wa mú kí yín o báwo níṣẹ́ lónìí iṣẹ́ dùn adúpẹ́ fún Ọlọ́run fún àṣálẹ́ yìí o bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọ̀rọ̀ àwọn bandit ti sú mi o pípa àwọn ènìyàn yìí ti pọ̀ jù wọ́n ń pa àwọn ènìyàn bíi ẹranko mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ẹ̀kú ètò Ọlọ́run lẹ́ǹkì mọ́ mi Grace Olùsòtọ́ wọ́n ní no sound o b why wọ́n mú wá ilé alọ́wọ́ sẹ́ẹ̀dì náà mú ilé alọ́wọ́ YouTube lánàá. Mọ́mí Lújẹsà mo kí dáadáa ẹ ṣeun àná owó sọ̀wédowó YouTube tẹ́ fi ránṣẹ́ sáàyà. wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ríra kí ló ṣẹlẹ̀ your recording is frozen YouTube ló froze. yóò yẹ ìmọ̀ mi mọ̀mọ́ rẹ̀ àgbè gbogbo kọ́mẹ́ǹtì tá a rí sàré o. ó dáwọ́ ẹ káàbọ̀ padà o àná yẹn mo mọ yìnyín o mo rí pẹ́yìn náà míìsì mi ó ga ò lẹ́nu a sì ríra wa náà ṣùgbọ́n torí pé àlè ìgbèrò yẹn ó dùn mí ó dùn everybody ẹ mọ́ bínú lẹ́ẹ̀kan sí yọ ìyá kò ní yẹlẹ̀ tó ní òní rí bẹ́ẹ̀ mo wà lọ́rùn wọn báyìí ni in fact tán bá ṣe rádaràda wọn yọ wọn tuntun rí upload ẹ̀ n ò tí ì fẹ́ mọ́ gainsay àbí give sentiment pé bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ torí mo mọ́ sọ̀rọ̀ lọ́wọ́ wọ́n sì ń dá mi lóhùn ó sì ń tẹ́ mi lọ́rùn ó dáa ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan fìdílé ẹ jókòó dáadáa ẹ rí ìròyìn wò lónìí bẹ́ẹ̀ náà ni kẹ wá nǹkan pàánù tẹ́mọ̀ sọ̀rọ̀ àjìjà ẹ wá nǹkan olómi tútù tẹ́mọ̀ fi tì bó sì ṣe olówó ń fa dúró náà ní lifting ti ẹ gé lemon sí kẹ wá oyin gan original oyin ni kẹ fi ṣe ẹ mọ́ fi oyin sugar cane sí o bẹ́ẹ̀ náà ni kẹ mọ́ tọ́ nǹkan lá kẹ wá mọ́ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni bọ́ bá dilẹ̀ bó bá dénú yín báyìí bá yọ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín ẹni kan mọ́ bínú ilé ìtẹ́ fi ránṣẹ́ lánàá tí ò play tán ìṣẹ́jọ́ wa o àbíbò lẹ́yìn ó ṣe wá ṣe ìròyìn tó gún dáadáa ìròyìn tó kún sọ́sọ́ tó wá jẹ́ pé àwọn náà wá wọ̀n irọ́ o ọ̀dọ̀ wọn ló ti wá ó dáa ti jókòó déédéé ẹ bá pín fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà sí kókó nu abala comment section alákọ̀ọ́kọ́ ń bẹ̀ bí tá ti bẹ̀rẹ̀ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ àwọn ICPC mú ní ẹ̀sùn wo ta ló fẹ̀sùn ká ICPC ẹ̀sùn 50 billion wọ́n náà ń gbowó ẹ̀yìn lórí kéèsì wo wọ́n ní for the avoidance of doubt wọ́n ní ẹ̀jẹ̀ nǹkan kan mú láti bí the anti-corruption body stressed that it has not issued any report or statement backing the claims in the video including the alleged involvement of any individual senior advocate of Nigeria group lawyers or judicial officer. For the avoidance of doubt, the ICPC is not investigating any individual, SAN, group of lawyers, judicial officer in connection with the fictitious 50 billion bribe referenced in the video. No such case, transaction or investigation exists within the records of the commission, the statement added. The commission warned those behind the production and circulation of the video to cease immediately, vowing to take decisive legal action against perpetrators. The ICPC will not tolerate the misuse of its name and institutional credibility to spread disinformation in the name of content creation, Uday said, adding that those responsible will face serious legal consequences. The agency urged members of the public to disregard the video and rely only on its official communication channels for verified information, reiterating its commitment to credible evidence-based investigation in line with law. n tán sọ fún wa náà ni wípé kéèsì yóò ti exist rárá kò sí kéèsì kankan tó ní í ṣe pẹ̀lú 50 billion naira débi wípé àwọn làwọn wá mójútó wọ́n ní ẹ mọ́ gbọ́ ọmọ ọba fọ́sùn o ẹ mọ́ sọ ìsọkúsọ ẹ mọ́ sọ tẹ́ ẹ mọ́ gbogbo àwọn tó bá sì ń gbé kiri àwọn ò fojú wọn wíná òfin. mo léwo wá ní tàwọn SAN senior advocate of Nigeria àwọn márùn-ún tó sì sọ pé àwọn tó lórúkọ ní wọ́n ti ẹ̀nà sí ìsí látọ̀ fún èmi ò ní gbé ròyìn yẹn torí pé mi bá ti rí ròyìn tí mi ò ti rí reference gidi tí mi ò rí fídíò gangan tí mo dẹ̀ rí pé nìyẹn kàn ṣe narration ni anybody ló lè mú báírò kó story tí ò fi hàn wá ó ní EFCC ṣe nǹkan ààrí bí tán ti lọ ṣe ó tún wá fi evidence ta tó lè confuse wa ẹ wà mọ́ confuse yẹn pẹ̀lú ròyìn ọmọ Nàìjíríà náà sì rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìròyìn sá wọ́n ti rí ìròyìn kan báyìí wọ́n ti rí ìròyìn kan báyìí ṣe sì rí ọ̀rọ̀ ìròyìn wa ẹ̀ temptation wà ń bẹ̀ tó fẹ́ mọ́ jómọ́ bẹ́nu rẹ bá dùn ju kò sí bẹ́nu mi sì lè dùn tó lórí ìròyìn dídùn ẹnu mi ni pé mo fẹ́ fi gbé yín débẹ̀ kẹ́ má wà boring ṣùgbọ́n pé torí pé kẹ́ lè jàǹtí mò ń sọ màá wá máa fi kún ní tí ò ṣẹlẹ̀ èmi máa béèrè receipt bí bá béèrè receipt fún mi ní invoice ẹ̀ fún mi ní invoice ẹ̀rí ní jẹ́bẹ́ wọ́n ní kò sí nǹkan kan tó jọ wọ́n láwọn ò investigate any SAN lórí ọ̀rọ̀ 50 billion naira o kò jù bá náà lọ ẹjẹ́ àtẹ̀wájú ẹjẹ́ àwa sún síwájú súnsún láyé gbà yí bá sún síwájú mami Elizabeth Oyeniya fídíò àná adúpẹ́ lọ́wọ́ inú rẹ̀ owó YouTube tẹ fún àyà ìṣeun o
àpò yín ò ní gbẹ, àpò sàṣàmùrà tí ìgbẹ kì í sàpò sàṣàmùrà nìkan ní ìgbẹ, àpò tí yín náà ò ní gbẹ torí ẹ mọ̀jáyì torí ẹ wuyì ju sàṣàmùrà lọ. Ẹ jẹ́ á wá tẹ̀síwájú, ẹ jẹ́ á dé ilé ẹjọ́ níbi tá a ti ń gbọ́ tán fún wa ní update lórí ẹjọ́ tí Malami àtọmọ rẹ̀ tí Malami gan la fẹ́ mú gbọ́ lórí money laundering trial. Wọ́n náà ti bẹ̀rẹ̀ trial rẹ̀, wọ́n ní wọ́n ti admit ẹ̀rí 9 exhibit Federal High Court. Wọ́n ní ilé ẹjọ́ gíga kan l'Àbújá, wọ́n ní ọ̀nà ti bẹ̀rẹ̀ trial tán sì ti bẹ̀rẹ̀ sí admit exhibit ìyẹn 9 documentary exhibit lòdì sí former Attorney General of the Federation tó sì tún fìgbà kan jẹ́ Minister of Justice Abubakar Malami àtìyàwó rẹ̀ Hajia Bashir Asabe àti ọmọ rẹ̀ Abdulaziz Malami nínú ẹ̀sùn tán fi kàn wọ́n money laundering, ìṣòwò olùkúmọkùmọ. Wọ́n ní ẹni tó wá jẹ́ adájọ́ nínú ìgbẹ́jọ́ yìí náà ni Joyce Abdulmaliki. Wọ́n ní wọ́n ti admit gbogbo àwọn document following their tendering by the EFCC through its fourth prosecution witness. The anti-graft agency is prosecuting the defendants on an amended 16 charges bordering on conspiracy, procuring, disguising, concealing and laundering proceeds of unlawful activities amounting to 8 billion naira. Ó ti ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. 8 billion ni mo rí níbí. The exhibits, which are largely banking documents, were tendered through Mashelia El Bata, a compliance officer with Zenith Bank. Officer wọn ní Zenith Bank tí wọ́n pa ń dandan fún pé wá fi gbogbo transaction bó ṣe ń wọlé bó ṣe ń jáde. Why being led in evidence by prosecution counsel JS Okupetasan. Wọ́n ní the witness told Okutepa ni o, mo ṣe mistake. Wọ́n ní the witness told the court that he received the request from the EFCC in the course of his official duties pé ara iṣẹ́ ara nǹkan lòun wá jẹ́ o, iṣẹ́ ilé iṣẹ́ àwọn báńkì àwọn official ni o. Seeking document linked to accounts associated with the defendant and some corporate entities pé àwọn ò sì gbọ́dọ̀ mọ̀jẹ̀ iṣẹ́ ọba nítorí ọba ló rán ni níṣẹ́ tí odò ọba fi kún iṣẹ́ ọba ò ṣe mọ̀jẹ̀ odò ọba kò ṣe kán lò. I work as a compliance officer with the Zenith Bank, Maitama branch. Wọ́n ní my duty include receiving correspondence from law enforcement agencies and responding accordingly. Okay, iṣẹ́ tán gba òun fún ẹ̀. So báńkì tún máa ń gba àwọn ọ́fíìsà tó jẹ́ wípé bí kéèsì bá ti ṣẹlẹ̀ tàbí tó bá fẹ́ wádìí nǹkan, wọ́n fẹ́ wá àkáǹtì rẹ̀, owó ńlá kan ló wọ bẹ̀ tí FCC bá dé ICPC náà, so wọ́n ní ọ́fíìsà tí ó mọ̀ bá wọn lẹ́rù tí ó mọ̀ bá wọn transact. Wọ́n ní Bata told the court that wọ́n fún ló kọ́ ní ọ̀rẹ́ dákọ̀ rẹ̀ Bata náà fún bí yìí o irú Bata wo sálúbàtà àbí tẹkọ̀wì. Wọ́n ní Bata told the court that the bank complied with the request by providing both electronic and hard copies of documents relating to accounts linked to defendants and companies alleging including Ryan Hotels Limited, Ryan Bostana Group gbogbo ṣe wọlé sínú business tí orúkọ rẹ̀ tó wà ń bẹ̀. We confirmed that the documents numbering 9 were those supplied by the bank in response to the EFCC request. Ṣùgbọ́n wọ́n ní ṣe ni Malami yín mú báyìí pé ẹ̀ lè bá nǹkan kan bẹ̀ pé kò sí tó lè implicate òun ní bó lẹ́yìn náà ṣe lọ́mọ òun báǹkì kò lè fowó tó máa implicate sínú báǹkì kò lè jẹ́ ó gbanú báǹkì pé lẹ́yìn gan-an kò lè jẹ́ ó gbanú báǹkì máwọn ará bíi ní àyà ló lè ṣe mistake wọ́n lè rò pé agbára táwọn ní forever ni pé kò sẹ́ni tó lè yẹ àwọn lọ́wọ́ wò pé kò lérò kan pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ sóun lọ́jọ́ iwájú pé wọ́n á rí nǹkan kan sáà ní traces kan sáà ní mọ̀lódà àfojúlẹ̀ o. Wọ́n ní bá a bá dẹjú dáadáa ojú tó bá farabalẹ̀ yóò rí mú àfojúlẹ̀ á sì rí kọ́lọ́n sáà mọ̀jẹ̀ kan bọ́ ń bẹ El-Rufai náà wà ní àkàtà àwọn àti ìfilẹ̀. Ẹ jẹ́ kó ń bẹ́ o, àti mú ti EFCC gbọ́ àti mú ti ICPC gbọ́, ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ bàbá wa Aláàfin of Ọ̀yọ́ níbi tí wọ́n ti ń sọ fún gbogbo àwọn tó wà lábẹ́ jurisdiction wọn. Mo ní by extension jẹ́ kí gbogbo ọmọ Yorùbá náà fi tí ilẹ̀ o. Wọ́n ní the Aláàfin of Ọ̀yọ́ Ọba Akeem Owade has sent a strong warning to land grabbers, àwọn ajagunbalẹ̀. Wọ́n ní if you are using violence, ìkànnàṣẹ́ ìmúlẹ́nujọ́ mẹ́ta bó ti ẹ̀jẹ̀ páwọn ọlọ́pàá ń sọ fún wa wípé ọ̀rọ̀ tí eléyìí kọjá alẹ́ o. Amúròyìn rẹ̀ wà lánàá jẹ́ aráyè lò náà ní YouTube ìṣá àbí ká tún gbé gbé bóyá ká tún gbé lẹ́yìn eléyìí. Wọ́n tiẹ̀ ti ní kì í sọ̀rọ̀ ọlẹ̀ ṣùgbọ́n ó wà lára iṣẹ́ tí ń ṣe káàkiri land grabber ni Àkànbí ní Etí Ọ̀sà Àjíran wọ́n ti bá a. Wọ́n ní the Aláàfin of Ọ̀yọ́ has sent a strong message. Wọ́n ní if you are using violence, ìdúnkùkùlájà, ìdúnkokò or intimidation to take someone's land in Ọ̀yọ́, your time is up.
báwọn ò ní wò ń ràn mọ́ o. The message is simple: stop now or be ready to face up to 15 years in prison. Mo ní ọba wọ́n mọ̀ wọ́n lò wọ́n ọba wọ́n mọ̀ wọ́n lo àwọn agbódegbà àwọn agbófinró gan-an wọ́n mọ̀ tà láwọn tó lẹ́nu nù wọn o. Ọ̀yọ́ is not a place where people will just take what does not belong to them anymore. The throne has spoken. Wọ́n lórí àpòlè ló sọ̀rọ̀ o. Wọ́n láwọn alálẹ̀ náà pàrokò ránṣẹ́ sí àwọn ajagun gbalẹ̀ o. Inú ẹ̀ náà láti wá yà níròyìn tán àjà rí mú wá lánàá. Ọlọ́run ló ní kì í sọjọ́ kan lọ́lọ́run dá gbogbo ọjọ́ méje ó sì merry-go-round ní so á lò lónìí báyìí ẹ jẹ́ á sáré wo bí ọba Aláàfin Ọ̀yọ́ bọ́n ṣe sígun fún Ìbà Gani pápápá ni ẹjá sí àròjọ mùsùlùmí. Ẹjá rìn síwájú ẹjá ti bẹ̀dọ̀ Ọ̀yọ́ níbi tá a ti gbọ́ tán ní wọ́n ti sígun wọ́n ti pàpà sígun ẹ sí o Aláàfin o kádé ó pẹ́ lórí asífìlà orí adé o kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀ a ti ń retí ata ní òsìgùn fún bàbá yìí ẹjọ́ wẹ́wẹ́ náà ń rò láti jọ yìí ìjà amójú ọlọ náà ń jà láti jọ yìí bẹ́ẹ̀ èèyàn bá serious tó yí ọwọ́ ẹ̀ dí tọwọ́ ẹ̀ kún fúnṣẹ́ kò ní ráàyè àti máa jàjà amójú ọlọ. Wọ́n ti wá fún yín ní iṣẹ́ báyìí o iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ òwò dé ọmọ aláṣẹ là wọ́n ti sígun fún yín. Wọ́n ní Aláàfin as Gani Adams to enhance Yorùbá polisi mú ní ẹyọ polisi kò ń bẹ àyà náà kàn fi sọ ìbò ni pé kì í ṣe polisi torí ó sì wá jẹ́dà ìtì state police ń bọ̀ ẹsẹ̀ wá rántí polisi ó sì jẹ́dà ìtì bàbá Sunday Igboho náà ti ń ṣe bẹ́ẹ̀ tá a sì rí wọn tí gbogbo ayé gbà wọn lẹ́sẹ̀ wá ń ṣe polisi ṣùgbọ́n wọ́n ló dáa wọ́n ní ká fọwọ́ ẹwọ́ ní mọ́wọ́ ọmọ o. Wọ́n ní the Aláàfin of Ọ̀yọ́ Ọba Akeem Ọwádé on Sunday charged the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land Ìbà Gani Adams to commence wide-ranging consultations with traditional rulers. Wọ́n ní àwọn náà fẹ́ mọ̀ rí wọn lọ́dọ̀ àwọn ọba. Wọ́n ní Sunday Igboho yìí wọ́n ti lé good example. Iwájú ní pẹ́pẹ́yẹ máa ń kọ́ mọ́ sí gbogbo ìgbà tó bá ti ṣègbàjẹ́ aráyé iwájú ló máa wà lọ́jọ́kọ́jọ́ ẹ̀yìn ló máa di ẹ̀ ń tọ́yẹ o. Wọ́n ó máa bọ̀ lẹ́yìn ẹ̀ Sunday Igboho wọ́n ó máa bọ̀ lẹ́yìn ẹ̀ ìmọ̀ ara ẹni nílékè ọgbọ́n ẹni kíyàn gbé tó. Oníkọ́ làwọn akọ ìròyìn làwọn aka wọ́n ní Ọba Ọwádé in a statement issued by his director of culture and public relations Adémọ́lá Adéníyì nìbàdàn ní ẹ bá ń sọ fún Ìbà Gani pé mo ti sígun fún o. Said the initiative was aimed at developing practical community-driven support system to complement former security structures, particularly in intelligence sharing and early warning mechanism. Pé àwọn rí bí ó ṣe ń sọ tó ń gbóhùn sókè wípé ẹ mójútó ọ̀rọ̀ yìí ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ wípé ó ti tó ọ̀rọ̀ ti tó táìmù ọ̀rọ̀ kọ́lá wà ní ìsìn kan gbègbèsẹ̀ kan sígun fún wọn. Wọ́n bá bí wọn kan sọ pé àwọn Aláàfin náà ní kan ó yá mo ní yóò mọ̀ jẹ owó Aláàfin yóò jẹ owó àwọn tẹ́ ẹ sígun fún yìí àwọn owó ló lè ṣe lọ́dọ̀ tiwọn o. The monarch described the measures as necessary and time-sensitive, which must be pursued within the framework of the institution of the Federal Republic of Nigeria, ensuring alignment with lawful security operatives. Wọ́n ní ìran wíwò ti tó ní Ọ̀yọ́ state jurisdiction àwọn náà ni wọ́n ti pa àwọn àgbẹ̀ ibẹ̀ náà ti pa ìyá kan tí wọ́n náà bá sùn kan tún géyà jẹ́ wọn tán tún gún yàpá tán náà bá sùn kan tó pa ìyá yẹn ibẹ̀ náà ni wọ́n náà tún ti jí olóyè kan lọ. Wọ́n ní so àwọn ò lè máa wòran kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò wà nílẹ̀ fún consultation pẹ̀lú àwọn ọba ó yá ẹ bẹ̀rẹ̀. Wọ́n náà tẹ̀síwájú wọ́n ní the Aláàfin in the statement also urged authorities at all levels to maintain constant and transparent communication with the affected communities, noting that visible leadership and timely information are essential in preventing panic, building trust, and strengthening coordinated responses. The statement read further: recent high-level engagement including interaction with the paramount traditional ruler of Jeba, Oba Debara, in Moro local government area of Kwara State regarding the security situation in the axis further reflect the palace's firm resolve that the protection of lives and property cannot be delayed or compromised. Wọ́n ní ẹjẹ́ nǹkan lẹ́tà yẹn gan mọ́ sí kóòtù ẹ̀. I also advise the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land Ìbà Gani Adams to commence wide-ranging consultation. Advice rèé bóyá kẹ́ advice wọn ẹ paláṣẹ ni ọba wọn pàṣẹ ni ọba advice ọba ìdámọ̀ràn ta ló bá bàbá kọ kínní ẹ lọ tún kọ o. Ẹ ní I hereby authoritatively
wọn ò gbé ìbò mọ́ wọ̀ wà láìtàláì kì í ṣe rọ́ advice kan ló yóò wà ń bẹ̀ ṣá ẹ bá ń fi tó yóò wà ń bẹ̀ sí. To commence wide-ranging consultations for local and traditional intervention with the traditional rulers, community leaders, and key stakeholders to stem the wave of insecurity in Yoruba land. At this critical moment, citizens are strongly encouraged to remain vigilant, law-abiding, and cooperative with security agencies. Properly guided community vigilance and organization can significantly enhance early detection of threats and improve collective resilience. The palace reiterates that the right of every citizen to live in peace and security is non-negotiable. Achieving this requires urgent collective action anchored on lawful collaboration between government, security agency, and community structures. The monarch reaffirmed the commitment of the traditional institution to work closely with all stakeholders to restore safety, stability, and confidence across affected areas in line with the urgency of the current situation. Lọ́rọ̀ kan, the whole summary of all of this náà ni wípé either by advice or either by wọ́n pàṣẹ fún wọn wọ́n ti ní kí wọ́n mójútó ọ̀rọ̀ insecurity kò ṣẹjọ́ mọ́ wọ́n ti ṣígun fún wọn náà nù adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ọkàn wa ò balẹ̀ rí pé ó ń dùn mọ̀ràn inú kàn náà ṣígun kí bàbá Sunday Igboho náà mọ́ bá ṣe wọn lọ kò sí competition kankan ń bẹ̀ ṣùgbọ́n yóò sojú wa náà gbogbo ẹ̀ ń bá wá sígun fún èèyàn náà kán wá dìde fún ìrànlọ́wọ́ ẹ̀ tán sígun fún o gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè gbà ó dà kó jẹ́ àwọn OPC náà kọ́kọ́ kó AK-47 lè lọ́wọ́ mo jẹ́rìí Ìbà Gani agbára àtijọ́ agbára bíi 1930 yóò padà wà gbogbo ìtàn tán sọ yẹn ẹ rí i pé wọ́n bọ́ saction ní tí bàbá Ìbà Gani náà lóde nìyẹn sẹ́mọ̀ pé nígbà tá a sọ̀rọ̀ sí tá a béèrè lọ́wọ́ wọ́n sọ fún àwọn ní àwọn fẹ́ kíjọba dá sí ó sì ti dáa so kí Aláàfin náà wá ràn wọ́n lọ́wọ́ ó gba àwọn gómìnà tó yẹ torí gómìnà ní Ìbà Gani gbóde ògbélé tẹni kárì mọ́ bá wọn báyìí gómìnà ní Ìbà Gani fẹ́ kó sígun fún so ẹ ràn wọ́n lọ́wọ́ yọ́yá kò ní yẹ́ ẹ̀lẹ́ o wọ́n ti sígun fún Ìbà Gani ẹ jẹ́ kí ni wọ́n á mọ̀ dùn ẹ jẹ́ kárì mọ́ sùn ẹ di ojú méjèèjì kẹ́ fi sùn ẹ má díjú kan lájú kan o ẹ sùn àsùntàn kẹ́ sùn kẹ́ hanrun ó dẹ̀ káàbọ̀ padà náà lẹ́ti ríyàn ṣùgbọ́n àwọn èèyàn wá yín mú sí ìgbésẹ̀ ìwé pé kò wà timely mo ní ẹ fi wọ́n lẹ̀ time tó bá wù wọ́n náà lè sígun ẹmọ náà mọ resources tó wà lọ́wọ́ àwọn ẹ̀ń bá fẹ́ sígun fún èèyàn náà ó fẹ́ rán èèyàn ṣẹ́ bó bá ní tó fẹ́ fi ránṣẹ́ náà lóòótọ́ ránṣẹ́ o wọ́n sì ti sọ pé kí Ìbà Gani náà múra wọ́n ní time ẹjọ́ kọ́ lélẹ̀ kán mọ́ dúró de gómìnà ní Ìbà Gani dúró de tiẹ̀ gómìnà ọmọ táwọn gómìnà lè ṣe fún wọn ní àwọn náà pàṣẹ ṣùgbọ́n táwọn èèyàn wá ń sọ lórí ọ̀rọ̀ náà ni wípé wọ́n ní ẹni tó fi ìkéde yẹn léde pé advice ló wà ń bẹ pé wọ́n lọ bá ó sì mọ advice pé àìtàṣe pa àtẹ̀yìn ká lèèyàn mọ̀ dọ́ọ̀bù pé wọ́n lẹ́sìn mọ́ ní I advise that ẹ lẹ́ pàṣẹ ni bẹ́ẹ̀ ṣe pàṣẹ fáwọn ajagunbalẹ̀ ní ìsìn náà ló yẹ kẹ́ pàṣẹ mo sì jẹ́rìí Ìbà Gani náà àwọn náà ń mú ní mọ́ àṣẹ ni wọ́n mú mọ́ àṣẹ ni ó dá o ṣùgbọ́n Ìbà Gani ti ní bí wọ́n bá sígun wọ́n ní kọ̀mọ̀ndà ìlú wọ́n ti ní ẹmọ́ expect àwọn ológun o kọ̀mọ̀ndà ìlú ojú ogun ogun eléyìí tí bàbá Sunday Igboho tán lọ káàkiri wọ́n lẹ́ẹ̀lera wọn wọ́n máa wọn ni ó léwájú o lọ́dọ̀ tèmi kò tí ì pẹ́jù náà bẹ́ẹ̀ ó ń jẹ́ ká máa rí wípé gbogbo ìgbésẹ̀ yìí fẹ́ mọ́ jọ pé àwọn kan ló kọ́kọ́ gbé àwa náà fẹ́ gbé tí a ayá ní kò sí tí fi ń ṣe èèyàn wípé ó bá ti jẹ́ ìgbésẹ̀ gidi náà ń copycat wọn láwọn copycat àyà o ó ní bọ́n copycat ẹ̀ náà lẹ́yìn bá ti jẹ́ nǹkan gidi ni nígbà tí ìsepọ̀ ń jowú pé ẹ̀yẹn mọ́ sí wọ́n rí n tó dáa ni àwa náà lásán lórí ìkànnì wípé ìgbésẹ̀ tí bàbá Olúbàdàn gbé nìbàdàn 5,000 ọmọ ogun yàtọ̀ sí ti bàbá Sunday Igboho o so ọmọ kan jọ fọwọ́wọ́wọ́ náà ni àjọ ṣiṣẹ́ pọ̀ ni so àwa náà la ní kán rèé fi wo specimen mo ní òótọ́ ni àyà òótọ́ ni
ó dẹ̀ já kó mbẹ́ ẹja tẹ̀wájú ẹja wá yà ní ọ̀dọ̀ bọ̀dá Jonathan níbi tán ti ń fohùn ránṣẹ́ wípé I did my best as president. Jonathan ló sọ bẹ́ẹ̀ o, wọ́n ní anybody can make mistake now, àwọn sí wọn bá táwọn lè ṣe nígbà ayé àwọn o. Former president Dr. Goodluck Jonathan has defended his administration, adding that he did his best while in office. His reply followed the criticism of his administration by former vice president Atiku Abubakar during an interview on Prime Time on Arise TV. Báwọn gbọ́ àwọn wo Atiku a presidential aspirant mọ̀jẹ̀ asán ẹ̀mọ́ àgbọ̀ ogun tó sọ ó sọ̀kò sí orí òrùlé Jonathan. Ó ní tó wá sọ, ó ní ọ̀rọ̀ tí Atiku sọ tó bí òun nú rẹ̀. Ó ní I know Goodluck Jonathan very well, he is a decent young man. Àbó bá tiẹ̀ wá jùlọ náà ṣé ó gba ogún ọdún lọ́wọ́ rẹ̀ ni. He is a decent young man but also inexperienced, pé kò less experience. And I believe that contributed to his inability to manage the affairs of the country, particularly when he was faced with challenges. Pé kò manage ẹ̀ dáadáa. Òun ló wá ń jẹ́ kí Jonathan wá jáde fún ara rẹ̀ pé ọ̀rọ̀ tí ó sọ yìí ọ̀rọ̀ tó lè ba ọjọ́ ọ̀la àwọn ọmọ jẹ́ ni. Kó n tètè wá clear ọ̀rọ̀ òun káwọn ọmọ òun lè rí wípé òun náà fèsì o. Ó ní if I made mistake, yes, nobody who becomes a governor or a president will say you did not make mistake, even when you promote yourself to the level of a god who become a deity. So, not too long ago, a very senior politician said, oh, Jonathan was too young and probably that is why he made mistake. Abala make a mistake, but they not privatize and make a mistake. All human beings must make mistake. Money. Àwa wílé ilé ibi tí mo ti ń rò lọ́wọ́ náà ọmọ Nàìjíríà náà ti gbà wọ́n mi lọ́wọ́ wípé ẹ má dán lóhùn oríṣiríṣi mistake wọn tá a bá mẹ́nu lé mistake wọn pé àwọn ará bí lóòótọ́ wọ́n lè mọ yàn wípé ìjọba rẹ̀ ti ẹ̀sì dáńgbà náà pé bẹ́ẹ̀ tí gbogbo yín náà lẹ ní lọ́wọ́ tẹ́ di ẹrú. Different folks different stroke ni ó lè má àwọn ọmọ Nàìjíríà ń gbé ayé tiẹ̀ náà ebi torí àná ṣe gbogbo èèyàn ṣe panupọ̀ ńgbà náà àwọn èèyàn kan mọ̀ pé yóò tún lè jù báyìí náà lọ ni ó lè at that stage gbogbo yín lẹ ní lọ́wọ́ ẹ wá ń jáde ní ìsìn ẹ ń fi mistake ẹ fi ń share skills ẹ kò sẹ́ni tí ì ṣe mistake yes but ẹ make àwọn flimsy mistakes kan àwọn expensive mistakes gbogbo yín lẹ ṣe tó dẹ̀ mú ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà lọ tó bá ń fi mistake yín dá yín lẹ́jọ́ ṣé ẹ rò pé ẹ ní sí lẹ́wọ̀n ni tàbí kí mi ti bá lọ́nu yín kó ti lọ síbi tí eléyìí ti Ghana lọ Taylor kí ló kọ rẹ̀ náà kí ní kan Taylor ló kọ rẹ̀ mo ti gbàgbé ó kọ rẹ̀ ti sápà ń lórí ẹ kàn máa fi gbogbo àwọn kíní ẹ máa fi tàfàlà ìbọn náà wàá jáde lóòótọ́ ọ̀rọ̀ tó sọ sí ẹ ò dáa tí wọ́n gbé lè tẹ̀ ń ta bára yín yìí ẹ kò lẹ́spìríẹ́nsì ẹ kò sẹ́ni tí ì ṣe mistake kò sẹ́ ọmọ Nàìjíríà ló forí kó gbogbo ẹ̀ àìmọye ẹ̀mí ló sùn àìmọye àwọn èèyàn ló kú ní nǹkan tẹ̀ kan rán fẹnu tẹ́ḿbẹ́lú ẹ̀mí sùn ara mistake tó ṣe náà ni Chibok girls gbogbo yín náà sabotage ni ẹ jẹ́ á kú ń bẹ̀ jàre kò sí èyí tó gbádùn ní gbogbo wọn ìkọ́kàn sàn jù kan lọ ní ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ arákùnrin tó ń tahùn sí àwọn ará ilẹ̀ Haúsá irọ́ká tó lọ bẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn Boko Haram tán náà fẹ́ gba 6 billion naira. Fresh concerns over Nigeria's worsening security crisis have emerged following coordinated ransom demands totaling 6 billion by terrorists holding hundreds of abducted victims in Borno and Kaduna State. In Borno State, Boko Haram insurgents are demanding 5 billion naira for the release of 416 women and children abducted from Ngoshe community in Goza local government area, issuing a 72-hour ultimatum through mediators. 72 hours ǹjẹ́ ìṣe ọjọ́ mẹ́ta ni ọjọ́ mẹ́ta ní 72 hours ọlọ́jọ́ mẹ́ta làwọn fún ìjọba àti àwọn tán mediate. In a separate incident in Kaduna State, suspected terrorists who attacked Ariko community in Kachia local government on Easter Sunday demanded 1 billion naira for the release of several kidnapped residents, including vulnerable individuals. One in the twin incidents, which have left communities traumatized and families in distress, underscore the growing scale and audacity of mass abductions. Amnesty International ṣe ń já olódò dẹ̀ sí pé bẹ́ẹ̀ bá rí èèyàn sọ fún yín tó yí yín ká mọ̀ bá sóòótọ́ ọ̀rọ̀ fún yín pé 1,100 Nigerians ló wà ń gbèkùn lọ́wọ́lọ́wọ́. ṣùgbọ́n àwọn Nàìjíríà ti wá ń sọ wípé kí Nàìjíríà má san owó kankan ò kán rèé fi kán kógun lọ bá wọn. The terrorist group dressed in military camouflage uniform said they were battle ready in case the government considered applying force. So, páwọn ti ń wo èrò ọkàn yín àwọn ń wonú yín o pé rather than meeting their demands. The message delivered in Hausa language and translated in English text on the screen reads, they are Jamatu Alisuna Lidwatu Wal Jihad under Imam Abu
ọ̀gá àwọn. Ẹgbọ́n bó ní tán ṣe yàtọ̀ sí tí àáfàá tá a lò, àáfàá wàlíjíìdì tó tá a lò nínú Abala Sanawole. Kí ni ọ̀rọ̀ inú ẹ̀ ṣe yàtọ̀ sí ìṣe àwọn Boko Haram? Ẹ̀yin ẹ̀rí bí wọ́n ṣẹ̀ wá ń lọ Tọ́kì ṣẹ̀ wá fẹ́ wá gbé kínní. Àwọn náà láti bá ń dé à ń polóko kó wá jà, à ń polè kó wá jà, àwọn náà tó ń polóko kó wá mu. Àti olóko àtolè, ẹ̀yin lẹ̀ ń tírèènì wọn. Imagine, ṣé ká sáré lò ẹ sáré bá ń já sí ara ròyìn tá a lò lánàá nìyẹn. Ẹja wá dé iléeṣẹ́ ológun níbi tá a ti ń gbọ́ tán sọ wípé àwọn ọmọ iléeṣẹ́ ológun 200 ni wọ́n fẹ́ kó lọ sí training ní Turkey. Wọ́n ní kò wà tán síbẹ̀ o, wọ́n ní Turkey náà ń padà bọ̀ wá ṣe training ground síbi. Kò ní nídìí pé wọ́n ń kó wọn lọ Turkey mọ́, wọ́n kúkú wá mójú ajé kò ní sọ. If mountain refused to go to Mohammed, wọ́n ní Mohammed will go to the mountain. Turkey ń bọ̀ Nàìjíríà. Mo ní sẹ́nu Gumi ti dùn, sẹ́nu àwọn Haúsá ti dùn báyìí, Ayatola nǹkan sẹ́nu tiẹ̀ náà ti dùn. Nàìjíríà nígbà tí Amẹ́ríkà fẹ́ wá lọ́jọ́ sí, gbogbo ọ̀nà pariwo wọ́n fẹ́ wá dá military base lẹ́ o, Amẹ́ríkà gbọ́dọ̀ wá o, wọ́n gbọ́dọ̀ ṣe o, sẹ́nu yìí ti dùn. A sì gbọ́ pé àwọn Amẹ́ríkà army, àwọn ọmọ ológun Amẹ́ríkà kan ti wà Nàìjíríà tán wá ń tréní àwọn ọmọ Nàìjíríà, àwọn ológun Nàìjíríà. Inú training ground náà sáà ti máa tréní wọn. Bóyá ẹ̀nà rí tán tún fi ti ní káwọn ti Turkey náà wá ṣe tiwọn. Nigeria and Turkey have agreed to establish a major military training facility in Nigeria as part of a defense partnership aimed at strengthening the country's security architecture. The agreement was reached during bilateral talks between Nigeria's Minister of Defense, Christopher Musa, and his Turkish counterpart on the sideline of Antalya Diplomacy Forum 2026, according to a statement on Sunday by the Ministry of Defense Chief Information Queen Ioma Hart. The planned training center will serve as a long-term hub for capacity development, with Nigeria already identifying a suitable coastal location for the permanent facility. Also, under the arrangement, Nigerian armed forces personnel will undergo specialized training in areas such as special forces operation, counter-terrorism, intelligence integration, counter-drone and counter-IED operation, as well as United Nations pre-redeployment exercise. Ẹ ṣe ti yín nísìnyí o, kò sí Kristẹni kankan tó pariwo, ṣùgbọ́n àwọn èèyàn ní wọ́n ti fi iná sórí òrùlé sùn o, wọ́n ní excuse ńlá rèé o, àràgbá yamuyamu àwàwí pé tán bá kó ẹni nǹkan ìjà wọlé nísìn wọ́n á yí mọ́ pé wọ́n fẹ́ wá fi sí training fáwọn Arabi. Àwa la sá training wọn, mo ṣe ń kántà IED sáà ní kó nǹkan tán máa fi sí training wọlé tí yín bá bá yín. Bóyá nǹkan 100 ló yẹ kán kó wọlé fún training, náà bá kó nǹkan bí 2000 wọlé, wọ́n á ní training náà nítorí long term training ní Turkey. Àwọn ọmọ ogun Turkey náà gbìyànjú o, àwọn náà lélẹ̀ o torí NATO, wọ́n wà lára igi lẹ́yìn ọgbà NATO ní Europe, ṣùgbọ́n ọwọ́ wọn mọ̀. Immediate deployment of an initial cohort to Turkey was agreed alongside Turkey language instruction and participation in field training exercise. Ó ti wà dá wọn ṣe ìbò ń bẹ ẹ̀yin náà ìbò lẹ́yìn sọ́ńbì ẹ̀ tó kọ́kọ́ language wọn ni. Both parties agreed to establish a major military training facility in Nigeria as a long-term center of excellence. Nigeria will provide a temporary training site and has identified a suitable coastal location. Wọ́n ní Minister of Defence ló wá sọ eléyìí ìyẹn Christopher Musa, wọ́n ló sọ pé the outcomes ìyẹn àbájáde meeting wọn ó mú a significant step forward in Nigeria-Turkey defence relationship. Wọ́n ló mú training grant ọ̀fẹ́ wá dálẹ̀ wá. Only we're committed to delivering tangible results, measurable results, only measure no, that strengthen our national security and advance the renewed hope agenda. I want to be renewed hope agenda. He said, expressing optimism about the timely implementation of the agreement. The agreement with Turkey is coming at a time when the United States troops are in the country, providing support in training, intelligence gathering, and equipment assistance. Speaking on the development, a security expert, Colonel Ahmad Usman, retired, cautioned that military success will depend not only on tactical upgrades but also on the welfare of troops on the front line. Pé owó gidi ni kán máa san fún wọn, yẹn máa ginger wọn, ó máa jẹ́ kí ó boost morale wọn. Usman, in a statement by the office of the special advisor to the Sokoto State Governor on security matters, described the development as a welcome step but not a complete solution.
ẹ̀yin lẹ́ni kan lọ Turkey wọ́n tún lọ Turkey dé ní ìsìn ẹ tún ní kì í ṣe complete solution ṣé Sokoto náà fẹ́ wà níwọ̀n sọ location fún wa o ó dá wọ́n sá ti dé sí yín lọ́rùn báyìí o wọ́n ní ẹ̀ sí rògùn ẹ̀ ṣe ìgbà tá a pariwo pé Amẹ́ríkà ń bọ̀ wọ́n pariwo lé a lórí ńgbà náà wọ́n ní rárá wọ́n ní Turkey nìkan lọ ṣé ẹ wá rí gbogbo ẹ̀ báyìí ṣe rí pé n táwọn mùsùlùmí fẹ́ náà ti ṣe fún wọn táwọn gúnmi fẹ́ jàre nǹkan fẹ́ nu ẹ kí wọn káàbọ̀ o bàbá káàbọ̀ ọmọ kúlé Nàìjíríà wọ́n sáfẹ́ sọ di battleground máa lọ wọ́n wá ń wà tamátàmà àwàwí ẹ̀ ń bá àwọn èèyàn jà lọ́wọ́ wọ́n ń pa àwọn ọmọ iléeṣẹ́ ológun wọ́n ń pa ọmọ Nàìjíríà inú ẹ̀lẹ́sẹ̀ wà fẹ́ lọ sí training tẹ́ẹ̀fì mọ́ kojú wọn ń lo IED fún yín mi ò gbọ́ pé iléeṣẹ́ ológun ló ṣe IED ẹ sì wá ń ṣàlàyé bọ́n ṣe ń ṣe IED wọn fún wa ẹni cassava àbí ẹni fertilizer náà fi ń ṣe ẹ̀yin náà ò sì ṣe fún wọn gbogbo ojú ọ̀nà tẹ́ ẹ mọ̀ tán ń gbà kẹ́yìn náà rè fi kíní bẹ̀ wọ́n fi ń pa yín lójoojúmọ́ ẹsẹ̀ wà fẹ́ lọ kọ́ bọ́n ṣe ń kanta IED ní ìsìn tíjà sí ni lọ lọ́wọ́ mélòó náà ti pa ọjọ́ mélòó lẹ́fẹ́ fi training. ààrẹ olódòdè àwọn tí ń gbà yín lẹ́yìn advice lórí insecurity wọ́n wá ìṣubú náà wá fún yín lọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà Ọlọ́run ọba wọ́n tán gbà yín ní advice lórí ọ̀rọ̀ security Nàìjíríà wọ́n ń wá ìṣubú wọ́n fẹ́ kí gbogbo wọ́n fẹ́ ba ìjọba yín jẹ́ èyí náà wá ń ṣe bọ̀ọ̀bọ̀ ó dá ẹ̀ka àbọ̀pá jẹjẹ́ àtẹ̀wájú wọn á tẹ́ra wọn lọ́rùn ṣùgbọ́n ibi tó bá ti olódò rẹ̀ dé ẹ jẹ́ káwa mọ́ ọyọ̀ ká máa jó ẹni kí ló fà ẹ jẹ́ ń sáré sọ̀rọ̀ yìí náà ń sọ tó fà fún yín ní ìsìn tí mo ṣe ní ká máa yọ̀ ká máa jó inú àwọn kan ò ní dùn wọn á wò wípé ṣé à ń yọ àwọn ni àbá ń yọ àwọn tó pọ̀ àyọ anybody ẹ já wá yẹ ìròyìn ilé ìwò níbi tá a gbé wọn ní Nigerian rising debt ẹ̀yàwó gbèsè tó wà lọ́rùn Nàìjíríà. The debt profile is entering discomforting quarters as concerns shift from sheer size of borrowings to the growing risk associated with refinancing existing obligation. Refinancing risk rise Nigerian debt near 180 trillion. Múnítà ló gbé wọ́n ní The Sun Nigeria ló gbé wo wọ́n ló ti ń súnmọ́ 180 trillion. Àyàwó àwọn ojú mi náà ń wò mú ní ọmọ òní bá gbèsè rẹ̀ ńlẹ̀ olódòdẹ́s ẹni àwí fún ọba jọba ilẹ̀ lẹ́ẹ̀lì sí o ẹ máa tẹra mọ́ ẹ máa tẹ̀sán mọ́ lọ́dọ̀ tèmi Olúwa ló ń ṣiṣẹ́ rẹ̀ o àyà ní kí n mórí mú ní ẹ kí Olúwa kú iṣẹ́ náà ẹni Olúwa kú iṣẹ́ rẹ̀ ní Nàìjíríà ẹni ń pa àwọn èèyàn Olúwa ò sí ń di ìpààyàn bẹ́ẹ̀ ni ṣùgbọ́n sọ́wọ́ Ọlọ́run kúrú láti gba àwọn tó ń pa á lánìí sáà ní Ọlọ́run ò mọ̀ kán tó gbé ìgbésẹ̀ nígbà tán ń rò Ọlọ́run ti mọ̀ àwọn tó fẹ́ lọ pààyàn sáwà mọ́ ní kí ló dé tọ́lọ́run ò jẹ́ kan lásídẹ̀ǹtì nígbà tán ń wa ọ̀kadà tó kóra wọn sórí ọ̀kadà àbí kán kọjú ara wọn kán mọ̀ yìnbọn lura wọn sáàmọ̀ blame Ọlọ́run ni ọwọ́ Ọlọ́run ò kúrú láti gbá nìyẹn bẹ́ẹ̀ náà ni wọ́n ní ojú Olúwa ò fọ́ láti mọ́ rìn tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní etí Olúwa ò dí sẹ́ni tó mọ etí ẹni tó dá ojú sẹ́ni tó dá ọkàn ṣùgbọ́n ẹ̀jẹ̀ àyàn Ọlọ́run lógo fààyè gbani wọ́n léwé kan ìjábọ̀ lára agi oko kó lọ́ mọ́mọ́ sí Ọlọ́run mọ̀ sí gbèsè yìí torí ẹ̀ mo sì ní ẹ̀jẹ̀ àyàn Ọlọ́run lógo àtọ̀tún àtòsì wọn ní k'Ẹlẹ́dùmarè kó bá wa sún wọn débi tán ti fìjà pẹ́ ta tí wọ́n máa na ara wọn fọ́ lójú tán ní gbà fúnra wọn ọ̀nà kan ṣoṣo tá a fi lè lọ nìyẹn o tá a fi lè bọ́ torí gbogbo ayé ló gbà pé Nàìjíríà ò dá ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa náà láti wá ọ̀nà tí ó fi látúnṣe ṣùgbọ́n àwa ti pa ọkàn pọ̀ wípé kò lè látúnṣe mọ́ nínú orúkọ yẹn pé a sì remain pẹ̀lú àwọn wèrè yìí kò lè sáwọn tá a fẹ́ remain pẹ̀lú lélẹ̀ òfin blasphemy APRN náà ni Amẹ́ríkà ranjú mọ́ wípé ẹ gbọ́dọ̀ nǹkan fòfin yẹn ṣe wọ́n fẹ́ fi jìjàjì àdíìsì Danfodio ni náà ti lọ torí ẹ̀ ní USA ṣe ranjú mọ́ wọn wípé òfin yẹn gbọ́dọ̀ kú ńbẹ ṣé kò wá ṣe báyìí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ rádaràdà tó ń sọ káàkiri torí ẹ̀ mo ṣe ní ẹjẹ́ àyìn Ọlọ́run lógo torí àwa náà kìlọ̀ títí wọ́n ní agbẹnusọ̀n wọ́n sọ̀rọ̀ sí wọ́n sọ̀rọ̀ sí Sunday Igboho tó ń bú ní ìsìn àwa náà sì ni ó dá o ẹjẹ́ akun yín lọ́wọ́ o wọ́n da Nàìjíríà rú o wọ́n ṣe kí ló ṣe òun ò bá yín da Nàìjíríà rú mọ́ ohun tí wàá jọ yín o èso wa ní kí ló wàá jọ yín fún kò bọ́
ṣé ò kìlọ̀ fún yín tó ni dòní àwọn kan ò tí ì lóye pé àníká kò nù jẹgbẹjẹgbẹ yìí so ọlọ́run àyìn ọlọ́run lógo lẹ̀ tí ó bá wa dojú wọn kọra wọn ò ní gbà fúnra wọn torí àwọn wèrè tí ń pààyàn tí ń jiyàn gbé àwọn ò ṣetán àti gbọ́ kí ìjọba náà kọ́lọ́run wá bá wa fi ẹ̀mí irú Fáráò sọ́kàn tìyàn náà kàn náà mọ́ gbà tí ó fi dé ìkóríta tó lódòdó ó fi sùn lọ́jọ́ kan tí ó fi lálàá bí ọba Nebukadnezari tán wà kìlọ̀ fún lódòdó the handwriting on the wall pé lọ ṣe báyìí let àwọn náà gbóhùn yẹn tí Fáráò gbọ́ lọ́jọ́ sí let my people go torí ẹ̀ mo ṣe ní ẹja yẹn ọlọ́run lógo àbí kò dáa kó lódòdó gbọ́ ó dáa káwọn náà gbóhùn yẹn wípé let my people go wọ́n kìlọ̀ Fáráò gbọ́ dáadáa ó yarí ẹjá tẹ̀wájú wọn tí ìyàwó wọn ṣe bẹ̀rẹ̀ sí ìyàwó ni fact gbogbo tí ìṣẹ̀lẹ̀ yìí kò tí ì ṣẹlẹ̀ nǹkan kan ò tí ì ṣẹlẹ̀ bá a ṣe kìlọ̀ tó bá a bá wo bá a ṣe kìlọ̀ màámi Grace Olùṣòótọ́ ibà màámi báàmi Akínyẹmí òní báàmi Báyọ̀ Akínbàlà yọ yẹ kò ní yẹ ẹlẹ white timi lórí ìkànnì gbogbo ariwo báàmi More Adéyẹmọ gbogbo ìpàràpàtà ariwo ẹjẹ agbómìnira wọn ní rárá o pẹpẹsẹ o ẹgbẹnu yín sọhún o ẹmọdà Nàìjíríà ro ẹ̀yin lẹ mọ pariwo lórí agbágbé o kò bàjẹ́ tó yìí o nǹkan ò sí dọ́là kan sì wà nínú Nàìjíríà tán gbà wò pé kò sí nǹkan kan ṣé kò wá sí nǹkan kan ní ìsìn àwa ní ká mọ nígbà táwa ń jáàjà tí gbèjà wa ẹ wá ń jà tí ní ìsìn ẹ wá expect káwa jàjà káwa gbèjà kò pọ̀ sí o ẹ já tẹ̀ wájú jàre ẹ já lọ sí ọ̀dọ̀ bàbá Haúsá yìí tó ní òun nìkan rán sílẹ̀ Haúsá ọmọ náà láàrin síná wípé olódò dẹ ò marginalize èèyàn kankan o ẹni tó yìí ò bá yé ẹ wá gbọ́ràn báyìí o ẹ bá ń tẹ̀ sí ó bá àwọn akẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ lédè tán lè gbọ́. What people have been peddling, is that the North is marginalized. But how? Do you feel that it's not true? But how? How? When the ministers were appointed, each state gave its own nominee. There is no state that is represented twice by another Then the president has the right, the prerogative to add if he wants to. Now that is why we will say, okay, instead of him adding extras from the North, but the North got his right, what the Constitution says, that every state must have a minister in the Federal Executive Council. Now, coming back to allocation, is there any state that has been denied its allocation from the North and say, okay, you are not going to collect your money this month or this year? Or is there any, distribution, the intervention that the president does now, that does not go to any governor who let anyone come out and say no? We're talking about policies. Okay. So, for example, roads, networks. Okay, even the roads. Moving federal agencies from Abuja to Lagos and things. How many have been moved? How many? The first person that started the movement of a federal agency was President Obasanjo when he moved MPA, and that time the person that was saddled with the responsibility, because I was part of that government as well, to harmonize the movement of these agencies to see if they rightly belong to Abuja or to wherever they ought to be, was Adamu Chiroma. You cannot have any northern Adamu Chiroma. They were our founding fathers, and he did the assignment very well. It's just that we don't have time. I would have given another anecdote, because later on, I was sitting in that cabinet when President Obasanjo brought a memo and said that because of our air activity, that Lagos should be designated the hub of airline in Nigeria, which on the surface, naturally it is. Makes sense. But then Mala Adamu raised his hand, I recall. He said, well, Mr. President, you assigned me this responsibility before. But now I want to differ with you on the designating of Lagos as a hub. Because let me go back into memory lane. During the First Republic, Tafawa Balewa sent the Minister of Aviation there, K.O. Mbadwe. Those older now know him, yes. Man of Timber and Kaliwa. Yes. He was the Minister of Aviation. Came to Sir Ahmadu Bello, the Premier, and requested that the hub, airline hub, should be moved from Lagos to Lagos. At that time, since before independence, the airline hubs for Nigeria was Kano. Was in Kano. Okay? So the Prime Minister said, no, it's not possible. I'm not going to allow, I'm not going to concede. Go tell your Prime Minister I'm not going to agree. Then K.O. Mbadwe, we were told, Mala Adamu Chiroma recalled the story and said that K.O. Mbadwe in his eloquence
convinced the Sultana with one argument. He said, but Mr. Premier, the reason why the Prime Minister is asking this because Lagos is our federal capital. And it is befitting for the federal capital to also house the airline hub. So Ahmadu Bello conceded. The Sultana conceded and it was moved to Lagos. Mala Adamu concluded his argument and said, now, Mr. President, the headquarters of Nigeria, federal capital of Nigeria is Abuja. So if you're going to have any airline hub, it has to be Abuja, not Lagos. But then it's part of so now, for instance, the aviation ministry have also moved to Lagos. I don't think, just like the central bank, right? Some operational departments in the central banks were moved to Lagos, But honestly speaking, I don't want to sound callous or careless or apologetic or defending, opposition, But of what consequences or what difference does it make? Ó náà láti gbọ́ lẹ́nu ẹ̀yàn gbogbo àríyànjiyàn gbogbo táwọn Haúsá ń sọ káàkiri pé Olódòdẹ ó fẹ́ gbé federal capital lọ s'Èkó ó ń yàn wọ́n jẹ kódà kì í tún sàn Yíbò ní yàn jẹ mọ́ Haúsá ló tún yàn jẹ ẹ̀fẹ̀ ké ìyàwó. Ó dá ẹ káàbọ̀ padà ẹja wá lọ sí ọ̀dọ̀ bọ̀dà Gbajabiamila lórí ọ̀rọ̀ tán sọ wípé Tinubu's chief of staff Gbajabiamila asked lawmaker to stay back in ADC ìyẹn Abẹ́jídé pé scatter the opposition bóyá wọ́n wá padà wá sọ̀túnmọ̀ scatter torí táwọn èèyàn tí wọ́n ń bá wọn túmọ̀ ẹ̀ sí pé yam scatter pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ bá ń tẹ̀sí ẹja kọ́kọ́ gbọ́. For a man to, I keep saying people to people when I talk about him, that for a man to contest an election in a place like Kogi State, where elections are fierce, and to contest under a platform of a relatively unknown party, ADC, and to win back to back to back, it tells you who that man is. Not when he won the first time, he came on the sole ADC candidate to the House. 4 years later, he went back to Kogi. He brought somebody else for the ADC. Honorable Abejide, I know you to be a committed party man. I know you to be a fighter. I know you to be someone who does not like to be cheated. So please, my charge to you is to stay in that same ADC. Fight them. Scatter them. Hold on to your party, ADC. Do not allow them. We like what you're doing. Continue. Don't mind the former governor said that you should come and join ADC. No. Stay in ADC. Win your election in ADC as you will. Bring Gombe, what's his name again? Abala Gombe, bring him. We will support him. Bring him. Do the right thing. You are a fighter. Do the right thing. Nobody can come and take your party away from you. A party that you built up for years with your sweat and your money and everything. No. Continue. Good luck in court. Yoruba have a saying, they say they want to crucify you. They want to incinerate you. And then you go and carry petrol. You douse yourself with a gallon of petrol and you go and sit near fire. That will be self-inflicted injury if you get incinerated. Opponents of the ruling party have been saying it's the APC that is responsible for crisis in other political parties. I think Chief Olabode George, before we lost connection with him this morning, also alluded to that. And then you have a former Speaker of the House of Reps on the platform of APC and the Chief of Staff to the President going to a birthday party to go and tell Abejide, Honorable Abejide, representing Yagba Federal Constituency in the House of Representatives, a two-term House member. And he says he's a multi-billion. He couldn't even pronounce multi-billionaire. He said multi-billions. I mean multi-billions, which is part of what we're dealing with. And you go and tell him stay in ADC and continue to cause problems. A man who is having a running battle with the likes of Dino Melaye in Kogi West and also in Ijumu Forum. There's also a place they call Ijumu Forum. And he says, stay there. In fact, bring us Nafiu Balagombe and we will encourage you people to cause problem in ADC. That kind of Freudian slip, if that's what it is, that kind of confession, open confession, the Honorable Chief of Staff has laid himself open to being adjudged guilty of allegations out there. Maybe in the future, you should understand the politics of these things a little bit better and not confess so openly with his own mouth. I think we're very, very now the head of the Nigerian people catch them. You see, we've been looking for empirical facts on this one. Now we have empirical facts. When people have done something and they're so emboldened, they'll brag about it in public, and that was what happened. Now we know. You can also hear Abejide say he's worth multi-billions. I mean, maybe, anyway, I didn't hear that part. I heard it. Okay, you heard listened to it. But the question we should now ask people like Abejide is, what multi-billions for doing what? How many companies does he have? What's the tax return? Balagombe, they were making excuses for that he can't speak English.
that English not needed. Also has a diploma in legal and secretarial studies, and I think also law and Islamic studies or something. So the question is, how did he pass with that diploma? Maybe he learnt in Arabic. So maybe he learnt in Arabic, you know. So you can see the kind of country we are in. You can see what has become of Nigeria. Right. So when the rain starts to beat us, you know what is happening. But you see, I've got word for people that are crushing the opposition. Hegemons don't last forever. You see, you might think you have the power today and you have it all, but it will not last forever. And empires will come and they will go. And let me quickly wrap up by saying the story of a man called Vincent Ogbulafo. Vincent Ogbulafo, at the height of the power of the PDP, once said the PDP will rule for the next 60 years in this country. I had the opportunity to meet somebody that attended Vincent Ogbulafo's funeral and said, despite the fanfare when Vincent Ogbulafo had the mites, he didn't see that fanfare at the funeral. Please, be careful. Right. Ẹ káàbọ̀ padà ọ̀nà lẹ ti gbọ́ yẹn. Àwọn èèyàn náà ti sọ oríṣiríṣi kí lẹ́yìn rí sọ sọ́rọ̀ yìí só dáa bọ́n ṣe jáde. Ìbọn náà ń deny wípé àwọn ò lọ́wọ́ nínú skata ẹgbẹ́ opposition. Ṣùgbọ́n ní ìsìn tán ti wá sọ wọ́n mọ̀ ìgbà tán kì í ṣe bóyá wọ́n mú nǹkan. Àbí wọ́n sọ jáde àwọn gbìyàn ni kò yẹ kán sọ wọn ròdélẹ̀ dáadáa àbí wọ́n fi ìpagbára yẹn ti débi pé kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe àwọn kan tiẹ̀ sọ wọ́n ní tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ wọn tẹ́ ẹ bá dissect ẹ̀ dáadáa psychologically wọ́n ní ó mean pé tán fi lè jáde nǹkan deny tẹ́lẹ̀ tán tó fi lè wá jáde wá sọ yẹn wípé ó mean pé ẹ̀rù wà lára wọn pé wọ́n wà agitated pé ó máa le mo ní ẹ̀ tí ìgbọ̀ ẹ̀rí language tá a mọ̀ gbọ́ ní ìsìn ebe ilé ìlẹ́sìn bọ̀ tẹ́ ń sọ language tẹ́ máa gbọ́ ní ìsìn ni wípé tí ò bá wọ̀ ká pin ẹ máa rí ẹ kọ́lẹ̀ bó ṣe rí lọ ẹ̀yin náà ríran yẹn ẹ máa rí pé language lẹ́yìn eléyìí sí ìtàn ti ń dáàbò Gbajabiamila ẹ mọ̀ wò bá wa fi rí weekend sí ọ̀sẹ̀ sínú ọ̀sẹ̀ tuntun ẹ rí pé language tó máa jáde àwọn ọmọ Yorùbá tó máa jáde gan gidi ni wípé everybody lọ́rọ̀ tọ̀tọ̀ sáwà súnmọ́lé ṣé àwa máa yin Ọlọ́run lógode ọjọ́ glory bẹ́ẹ̀ ni tí glory fi máa kún sọ́sọ́ tí ẹni tó ní glory tó yóò lo glory náà tí ó fi wà láàyè tí ó fi rí glory rẹ̀ lónà ọpẹ́ ìmí ò ní kan tí wọ́n sọ sí o ẹ̀mọ́ àmọ́ blame Gbajabiamila àní lọ́dọ̀ ti wa ṣe ń tí ń ṣẹlẹ̀ yìí ẹni tó yóò bá yé ló yóò yé fi kò dúdú sójú ààrẹ olódódé ti sọ pé ẹni tó yẹ iṣẹ́ àwọn ọba yìí kó lè ra ìbò mo ti ra ìbò Ọlọ́run ni see the hand of God nígbà tí ogun lé mọ́ àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ sí tí Fáráò fìtínà wọn ọ̀tá méjì ni wọ́n bá pàdé ogun pupa wájú ogun Fáráò lẹ́yìn kí ló wá ṣẹlẹ̀ Ọlọ́run wá mójú ajé kò ní sọ ó mú kí àwọn ọ̀tá méjèèjì kan pàdé ara wọn ogun Fáráò pàdé ogun òkun pupa ìkan gbé kan mi orí òkè gbógun mi ìkan gbé kan mi nígbà tí kan gbé kan mi kò sọ náà inú ogun náà ni Ọlọ́run lànà inú ogun ìkan náà ogun méjèèjì lọ́lọ́run tún lò pé ó yá pínyà jẹ́ kàn ọmọ mi kọjá tó wá ara lágídí ìjó tó torí ẹ̀ ni mo ṣe ń rọ ààrẹ olódódé ọ̀pá tán múlé yín lọ́wọ́ yìí bí irú ọ̀pá tán múlé Mósè lọ́wọ́ lọ́jọ́ sí ni o àwa fẹ́ ní sùúrù kán tì yín kan ògiri ẹ sì mọ̀ pé nígbà tá à ń ṣe live show mo ti máa ń sọ páàrẹ olódódé ń padà bọ̀ àpò ti tó báyìí torí wọn ní nǹkan kan tán lè fi halẹ̀ mọ́ ẹni Fúlàní bó náà là ń rí ìbáwọn mílítírì Nàìjíríà bá ti ń ṣe ẹ̀rí nǹkan ní náà ni the strength of the Yorùbá the strength of the agenda of the Yorùbá ni yes àti ń lọ ẹ̀rí àkótító language yẹn lẹ́mọ̀ gbọ́ ní ìsìn ẹ̀yin Ọlọ́run lógo lẹ́ẹ̀kan sí hallelujah ẹ ṣé alhamdulillah ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ẹ já kó bẹ já wáyà lọ́dọ̀ ilé tí a trace DNA dé Marichus bàbá Ahmed bí tó ti ń bi léèrè wípé tí ẹgbẹ́ ADC bá wá dàrú torí wọ́n ti ní kí àwọn tí ń dẹgbẹ́ rú dúró ń bẹ̀ tí ilé ẹjọ́ náà bá wá dé tán ti lọ dúró dé ilé ẹjọ́ tó sì sọ pẹ̀lú ọ̀rọ̀ tán sọ yìí
àwọn náà máa dúró dé torí wọ́n fẹ́ kẹ́ scatter tán bá wá lo gbogbo all means àti ilé ẹjọ́ àti judiciary àti kòjùdíò tán bá lo gbogbo ẹ̀ tán fi báyé ADC jẹ́ èwo ló lè tọ́ka sí torí wọ́n ní ó fẹ́ accommodate wọn èwo ló lè tọ́ka sí inú àwọn olóṣèlú yìí Peter Obi ní o èwo ló lè tọ́ka sí pé ẹgbẹ́ ẹ̀yin ó lè align mọ́ gbogbo ẹnu tó ń dán yìí pé ẹgbẹ́ ẹ̀yin ní value ó ní credibility èwo nù wọn ẹ bá ń tẹ̀sí ẹjá bọ̀ lẹ́nu ẹ̀ bá bá dé ká wá lọ sórí ọ̀rọ̀ Kwakwanso àtòbí. I'd like for you to speak more on performance, governance performance, track record, because I remember the last time I had the great opportunity of interviewing you, you had said that, Nigerians are tired of politicking and promises. They want to see results, and that echoes what you've just said now. My question is, who amongst the coalition or within the opposition, especially those who are being called front runners, who of those do you think has the reputable, impeccable track record of governance, performance in governance that you'll be opening your arms to? Because, of course, their track record has been questioned over the past few weeks. And then secondly, I know that your digital register closes tomorrow. Will you be extending the period of your party membership registration to accommodate those who are likely to be flooding into your party over the next few days? Well, thank you very much. Let me address the first question you asked. Who do I see as likely to provide the kind of leadership that will reverse this lamentable state of the country, and whether we'll be able to accommodate them? Let me say this. One of the first things we did in the last few weeks and months is to say, look, nobody in this country tells Nigerians what they will do if they get into power. Nobody. They just want the power, and then they decide what to do. We in the PRP said, no, we need to be identified with a number of things. And we identified 5 things. One is that we must restore credibility, integrity, and competence to all levels of leadership in this country. Bad leadership, poor leadership, indifferent, secure Nigerians. The third one is we have to rebuild the Nigerian economy. President Tinubu and his party throw statistics on our faces. If I may interject, my question was, of those who are coming to PRP from the ADC coalition, can you just handpick a few names of people who, by your estimation, have the type of track record of performance and governance that you would like to see? Because if we're to quote the president last week, he said everybody there has a history, and he named a few cases. I won't get into that. So I'd love for you to use this opportunity to tell Nigerians, by your estimation, who has, of the ADC coalition, who has the type of track record that sparks your interest and that makes you feel that Nigeria will be in safe hands under their stewardship? I know where you're going. You would like me to mention a specific name and say to Nigerians, if this person leaves ADC and comes to PRP and we give him the ticket, he will deliver Nigeria. I understand. I hear you very well. The point is, first of all, PRP itself has a pedigree, has a large number of excellent Nigerians who have performed diligently and fantastically in terms of what they have done. I can't mention names here, but we are not just a nobody. lọ́dọ̀ tèmi wọ́n yẹ sí lójijì torí mo rò pé wọ́n ti fún ní question tó máa béèrè lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ program ìtàn invite ẹ̀ sí wípé gbogbo question tó máa bí lórí bí ẹgbẹ́ APC àti olódòdó ẹbọ́ ṣe ń ṣèjọba tí ò tẹ́ àwọn èèyàn lọ́rùn bébí ṣe wà ń ta wọn kò mọ̀ pọ́n máa bí òun náà léèrè wípé kí ni pedigree àwọn tẹ̀ ń kó kiri ìwọ ló sọ wípé bí ìjà bá ń jẹ wọ́n tí wọ́n rí lé dé sí pé ẹ̀yìn àṣìlẹ̀kùn yín lẹ̀ gbáyàwó àti wípé báyìí lẹ ṣe sọwọ́ yín gbáyàwó ẹ fẹ́ kó wọn mọ́ra láti inú ẹgbẹ́ ADC pé ẹ̀kan dúró kí ilé ẹjọ́ dájọ́ ni tí ilé ẹjọ́ bá ti wá tún bójú wọn jẹ́ tọ́nà náà ti bójú ilé ẹjọ́ jẹ́ lórí convention tí wọ́n lọ ṣe wọn lẹ́tọ̀ọ́ àti lọ. ṣùgbọ́n báyìí tá ti wá mọ àwọn ìṣòro àwọn kàbá tó wà lẹ́yìn skata ẹgbẹ́ ADC tí ó sì ti fojú wọn gbàǹgbàǹgbà sọ́n fẹ́ gbé Gbajabiamila lọ ilé ẹjọ́ ni torí ọ̀rọ̀ Gbajabiamila náà was premised on the fact that ẹni tó rán níṣẹ́ dé tòrutòru tó ní kó dúró ní ẹgbẹ́ ADC kò skata rẹ̀ kó bá bẹ̀ jẹ́ wípé òun gangan wà lára àwọn tí ó jẹ́ igi lẹ́yìn ọgbà ẹgbẹ́ tó náwó nára wípé nídìí èyí kó má jẹ́ kán búlé òun out of the ẹgbẹ́ torí wọ́n ti ń ṣàríyànjiyàn o àwọn ti Gbajabiamila ní tí Gbajabiamila ń sọ nìyẹn pé kàkà tó ń fi gba ẹgbẹ́ lọ́wọ́ ẹ̀ pé kó kúkú fi gbogbo ara sí kó ba ẹgbẹ́ jẹ́ kó dúró ń bẹ̀ títí tí ó fi bàjẹ́ tàbí kó jẹ́ wípé kó dúró kó já mọ́ lọ́wọ́ làwọn ọmọ Nàìjíríà míì bá tún gbé wọn ní that's not a good advice from a very good leader it's a very bad advice embassy fún yàn bad advice pé he should be a bad leader mo ní ẹ̀yin lẹ́mọ̀ àti kó lọ́dọ̀ tiwọn ṣùgbọ́n ilé ìtàn wa bí ń béèrè kó kàn dárúkọ èèyàn kan ṣoṣo ẹnu rẹ̀ họ̀họ̀ kò lè dákọ̀.
ó dẹ káàbọ̀ padà ilé náà láwọn fi káde gbogbo ìròyìn ilé oúnjẹ bẹ́ẹ̀ ni pé àti kógojá wọn ò rí nǹkan kan o ṣìran létí rí bọ́ sámọ́ fọ́ eléyìí láfi kógojá nù ìròyìn tòní ẹ já lọ sórí ọ̀rọ̀ Òbí Kwakwanso níta tí ń gbọ́ pé movement tí wọ́n ti ń rinlẹ̀ làwọn èèyàn bá ń sọ̀rọ̀ sí ẹ wípé yín tẹ́ ẹ̀ lẹ́gbẹ́ tẹ́ ẹ̀ nílé ó kàn dàbí kéèyàn mọ́ nílé kórè mọ́ ra tẹlifíṣàn kórè mọ́ ra rédíò kórè mọ́ ra gbára wo ìkòkò bàbá sáàsùn ibo nú ilé wo ló fẹ́ kó sí. wọ́n ní ṣùgbọ́n Òbí dátì làwọn lò ní 2023 Òbí Kwakwanso lélẹ̀ báyìí ó tẹ̀ jẹ́ pé inú ẹgbẹ́ ADC tán wà wọ́n ń la làásìgbò kọjá wàhálà dé bá wọn bẹ̀ ṣùgbọ́n wọ́n sọ wọ́n ní lákọ̀ làwọn wà bí ìbọn o wọ́n ní ẹ̀rù tí ń ba Àtìkù gan bá a ṣe ń gbọ́ yìí tí Òbí àti Kwakwanso tán jọ formulate papọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n push expression kan wípé kí ló dé tó jẹ́ pé Àtìkù tó wá láti north Àtìkù ní kò sí inú òfin Nàìjíríà anybody ló lè gbégbá àdìbò ó dá ẹgbẹ́ ADC ṣé wọ́n ní constitution ni ṣé wọ́n ní àfojúsùn ibi tán ti fẹ́ kí olórí tán fẹ́ fi so lórí wọn láfojúsùn ibi tán fẹ́ kó ti wà ní. inú ẹgbẹ́ bàbá Ahmed náà ní ìsìn wọ́n bi léèrè pé sẹ́yìn máa fààyè gba Sultana àbí èèyàn ilẹ̀ fi ó débẹ̀ sí ẹ̀rí bákan méjì ni. Kwakwanso ní ìsìn ká ní Kwakwanso ló fẹ́ sí president tí Òbí fẹ́ sí vice ẹ̀ ní ìsìn ni ẹ rí i pé wọ́n máa dùn ṣùgbọ́n wọ́n fẹ́ tẹ̀lé Òbí wọ́n fẹ́ fi ṣe kàkà kíkú mọ́ jẹ sèse á fi ṣàwàdà. ẹ rí bí ṣe ń sọ̀rọ̀ ó dàbí ẹni tí ń jẹ iṣu gbóná tí ń jó lẹ́nu ń ra lẹ́nu bó tọrọ sí máa ń ra wọn lẹ́nu nìyẹn kàn ná ká tọ́ka sí èèyàn kan ṣùgbọ́n náà fọgbọ́n sí ni politics ló ń play torí tó bá rí ìdárúkọ Òbí mo mọ̀ pé Òbí wà lókàn àyà rẹ̀ tó bá rí ìdárúkọ Òbí ó ti mọ̀ wípé ibo ló ń fẹ́ fojú sí tí Àtìkù bá lọ win ní primaries ṣùgbọ́n ó win primaries kò win primaries èmi ò rò wípé ilé ẹjọ́ máa gbà fún wọn torí wọ́n ti make contempt of ilé ẹjọ́ already kò yẹ kán ṣe convention bẹ́ẹ̀ wọ́n fagídí ṣe now time tí ẹgbẹ́ Ọ̀gbẹ́ni Mauritius náà táìmù tí wọ́n fi ilẹ̀ pé kán wá jọ ẹgbẹ́ yóò lapse ṣe wá rí gbogbo kékeré ni ti eléyìí ẹ kàn rí inú ẹgbẹ́ RPP náà ni wọ́n kàn léèyàn kan dìde tí ó lòun lẹ́gbẹ́ tán ebi kan ti lọ waste time wọn nílé ẹjọ́ ni olódòdó rẹ̀ tó tún wá ń Gbajabiamila jáde wípé àní ẹ dàrú ẹ bàjẹ́ ẹgbẹ́ wọn jẹ́ Robert ṣán aláwọ̀ ẹ̀ nínú politics mo lé mi ọmọ ẹ bá ń kọ́ sí gbogbo ẹ̀yìn tẹ́ lóye ìdò àlọ́ ó dáa ní rí jù báyìí lọ́wọ́ gbòòrò tó wá kù ilé ìtàn mú ní Àjìrán létí Ọ̀sà àti bí àwọn ọlọ́pàá ṣe lọ sí Aso Rock lánàá àwọn ọlọ́pàá tó ti resign ní o tí wọ́n rèé fẹ̀hónú hàn àyà ògbé wa débẹ̀ náà Abala ń bára yìí ẹ jẹ́ kí n mọ fi lè dágbére fún wa yọ yẹ kò ní yẹ ẹ lẹ́bàá pín wá dénú yín ìmọ̀ràn yín sí kókó ẹ bá fi ránṣẹ́ sáàyà kó lè rí nǹkan lónà Abala comment section. God bless you, we meet tonight by God's grace. I love you, thank you so much, mo appreciate yín o ẹ ṣé gan ẹ kú ìnáwó ẹ kú ìná time ẹ kú ìnára àyà gbé wa débẹ̀ náà Abala ń bára yìí. ó dá ọmọ kí n káàbọ̀ sínú Abala ń bára ìpápàpá láṣẹ ẹjẹ́ á lọ sí ọ̀dọ̀ INEC wọ́n náà ti ṣe forensic lórí awuyewuye àti ariwo tó gbòde kan lórí ọ̀rọ̀ chairman àwọn ìyẹn Professor Arúnpìtàn Joash tán nìkan lé kúrò nítorí pé wọ́n líǹkì ẹ̀ mọ́ orí ẹ̀rọ agbágbé X pé ó sọ̀rọ̀ kan lọ́dún kan lọ́hùn pé kò sí tó jọ o àwọn ti lọ ṣe forensic o àbájáde investigation àwọn náà wá fi tó yín létí o ń tàn sí sọ kò yàtọ̀ sí ti forensic mú jáde o ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń fèsì lára wọn náà ni Rufai Oseni mo ti rò pé wọ́n ń fẹ̀sùn kàn pé wọ́n ti lé kúrò ní Arise TV ni bẹ́ẹ̀ náà ni Sowore náà dá sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní Sowore tiẹ̀ sọ lónìí yóò jẹ́ alábọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu olórí ICT department ní INEC wọ́n sọ wípé ìyẹ́ lẹ́mọ̀ wò lẹ́yìn ẹyẹ o ẹ ò lẹ́yẹ rí o bẹ́ẹ̀ náà ni ẹ̀kú aṣọ lẹ́mọ̀ wò lẹ́yìn egun ẹ̀rì egun ní ẹ̀ńbà òṣẹ́jú àkàn yóò pẹ́ létí omi ẹ̀ lè mú amúpìtàn o. Commission an independent forensic cybersecurity expert. And we have also subjected the findings to multiple layers of technical verification. And I said earlier that the reason why we are not publicly disclosing this expert is because the matter is now going to the National Cybercrime Center under the Nigerian Police Force. This is a unit that is charged with the responsibility of prosecuting any cybercrime matter.
And the everything that we have done, like I said earlier, is based on OSINT. I'm sure the Nigerian Cybercrime Center, which is under the police force, will do their own investigation, and they will come up with their own report. This matter now is going to them. It's not that INEC just started and commissioned an independent forensic cybersecurity expert, and we believe that the matter will end there. No, the matter is not ending there, and that is why INEC is taking it further to NCCC for them to also carry out their own. Dr. Bayo, and it's not empirical enough. We are the digital generation. We can see through it easily. And that's why, as it went up, community notes have been put, everybody has been debunking the argument. And that's why we are begging INEC for the sake of integrity. Subject this to an independent forensic body. You cannot say you contacted an independent forensic body and the report of the independent forensic body was written on your letterhead. And the independent forensic body was not named. No. We are saying this because I want the integrity of INEC. I want Amukuto to succeed. And we need to be able to clear the doubts, because till today, we've not cleared the doubts of technical glitch of 2023 elections. You know what that means? Is that since ADC matter came up and the March 12 Court of Appeal judgment, which is going to come up today also at the Supreme Court, this same Professor Amukuton, who is the incumbent person, has been under fire from the ADC side. They have done Amukuton must go. They have done Occupy INEC offices. In fact, today, the youth wing, led by one Rufai, is organizing, protest. Yes, the youth wing leader is called Rufai. That's his name. Not to say No, but the name is Rufai. Can we be factual and not be funny? They are organizing a protest in Abuja, in Abeokuta, and also in Jigawa today, starting from 8 a.m. So this is the background to it. Now, it was these same groups that came up with this narrative about how, Amukuton is partisan and all of that, and they provided what they consider to be the evidence, also including photo manipulations. Now, INEC has now said it got independent security cyber experts to look at all the allegations about email accounts and what Amukuton purportedly said. They have now reported to us through their SA media to say that is not true. This is what the experts have said. I think it is legitimate for us to ask the question that who are these independent security experts? Mm-hmm. Let them come forward and say what they found with their own mouths. Exactly. Let them not use INEC letterhead. That would be fair comment. If those people do not have the courage to come out and say we are the independent auditors of the claims, then of course we can raise further questions. Mm-hmm. But to say, this thing is wrong, this is a party that we support, I don't think that would be fair. Right. The other point to note is that as part of the emerging focus on INEC, there was also an allegation by Solomon Dalong, former Minister of Youth and Sports, I think, who said that he knew Professor Amukuton at the University of Jos, and that at the time Amukuton was dean, he manipulated the results of some 16 students for personal profit, and those students were graduated from the faculty under Amukuton. Now the Faculty of Law of the University of Jos has now come out to say that is not true. The president dean says they have done their own investigations. That is not true. So that's why, people who are reacting should not do so for partisan political rhetorical reasons. Ó ti gbọ́ yẹn bọ̀dá àbàtì èèbò pọ̀ wọ́n mọ̀ sọ̀rọ̀ dáadáa lónìí o wọ́n ti sọ wípé ẹni sùúrù àwọn tí wọ́n ń fẹ̀sùn kan Amukuton gan àwọn gan wà partisan àwọn gan nítorí àwọn náà wá ọgbọ́n láti oppose incumbent ni pé gbogbo wọn náà wà partisan ṣùgbọ́n wọ́n ní mímì kan ò mi Professor Amukuton o wọ́n ní gbogbo protest tó ń ṣe káàkiri wọ́n ní kò tiẹ̀ túrú kan lára wọn. Bẹ́ẹ̀ náà ni agbẹnusọ INEC ní ICT ti sọ wípé ìdí táwọn ò ṣe lè fi orúkọ àwọn tó ṣe forensic síta náà ni wípé àwọn cyber wọ́n ṣàṣọ gbogbo ẹ̀ náà táwọn ń di cyber crime cyber space Nàìjíríà pọ́n náà ó ṣe investigation tiẹ̀ náà wọ́n bá sì wá ṣe tó bá yàtọ̀ bí ìgbà tí èèyàn fẹ́ ṣe DNA ni òun ló fà á tí wọ́n tún fi rántí ìgbà tí wọ́n gbé ẹni tó jẹ́ INEC chairman nígbà tí Yar'Adua àtẹ̀wò yìí bẹ́ẹ̀ náà ni ẹni tá a gbé wá Baba Ahmed náà sọ náà tiẹ̀ ti fìgbà kan jẹ́ òṣìṣẹ́ INEC rè tó sì jọ̀gà náà pọnú mọ́ nígbà náà ó mọ̀ fẹ́ẹ̀ díjà láàrin òun àti Rufai tó ní kí Rufai rè fọ ẹnu rẹ̀ ń gbòòyà náà dà sí àwàdà ó ń pọ́n INEC tí wọ́n lé ń gbà náà sẹ́mọ̀ pé NEC náà ń jẹ́ kó tó di wípé wọ́n fi IC
iwájú rẹ̀ kó tó wá di INEC. Ó dáa ẹ má jẹ́ àádẹ́nà pẹnu lórí ọ̀rọ̀ Mr. Amúpìtàn àwọn gan body language wọ́n fi hàn wípé wọ́n bẹ̀rù, wọ́n ti kì wọ́n láyà, wọ́n ti rèé wẹ̀ wọ́n ná àgbo òṣèlú. Ó rà ẹjẹ́ àtẹ̀wájú ẹjẹ́ sáré yà lọ́dọ̀ Sowore níbi tó ti ń jẹ́ wa lábọ̀ ilé ẹjọ́ nípa kéèsì orúkọ tó pe ààrẹ olódòdó tó ní criminal nìyẹn, ibi tí ẹjọ́ dádé dúró. Olóhùn ti fáìlì kéèsì no case submission. Bẹ́ẹ̀ náà lolóhùn fẹ́ sọ̀rọ̀ lórí ìrìn àjò Turkey sí Nàìjíríà láti wá dá training camp sílẹ̀. Kí ló sọ sún fọwọ́ sí àbí ò fọwọ́ sí, kí lẹ fẹ́ gangan Nàìjíríà? It seems everybody is confused. Pápánbárí tí Sowore wá sọ tó jẹ́ káwọn èèyàn mọ̀ tún ní kó gbẹnu ẹ̀ sọ́hùn òun náà ni ọ̀rọ̀ olódòdó tó mẹ́nu lé. Ìwọ ló pè ń criminal, ẹ ti wà nílé ẹjọ́, kí ló dé tó tún file fún no case submission? Òkè wọ́n gbé lọ ilé ẹjọ́ ní àwọn DSS. Opportunity ni fún ọ láti proof pé criminal in tó pè náà ló jẹ́. Kí wàá lòun file no case submission fún? Ìwọ ò sí mọ proof ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ó ní gbogbo aládùá, gbogbo onímọ̀lé àti gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé, ó ní gbogbo tẹ́ ẹ bá mọ̀, ó ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní lọ báyìí mọ̀ pa àwọn wòlíì yín, àwọn àfáà yín, àwọn onítọ́ bá mọ yanrìn tẹ́ ẹ mọ̀ tẹ́ yanrìn nítorí orúkọ Tinubu, ẹ mú picture rẹ̀ ẹ lọ fi sídìí Ògún, fi sídìí Èṣù pé kẹ́ ẹ invoke spirit against ẹ pé kò gbọ́dọ̀ wọlé ẹlẹ́ẹ̀kejì. Let everybody just say that. Let them know wherever they go. Yeah? Let them see you in your mosque, in your churches, in your shrines. Now you don't want Tinubu. Those of you know how to pray, pray against them. Those of you who know how to put their name inside the shrine, put their name there. Tinubu must go. You know, and you have a brand new country in a few days. I regret that we keep prolonging our liberation by debating whether INEC has a bad chairman or who is going to be INEC chairman. Only a bad person can be INEC chairman under Tinubu. Yes, it's impossible to have somebody who is good who can work with Tinubu. Because bad cannot work with good. Yes. It is the only way to go, Nigerians. I'm here to help you. I help myself too. Because I want to be free too. In fact, more than any one of you, I want to be free. I'm the only person that has 5 cases at the federal court criminal. So I need the freedom faster than the rest of you. So I want to be able to move around at night and not be afraid of getting. I want your children to be able to go to school without being afraid that terrorists will come and kidnap them. I want to be able to travel from Abuja to the east in 4 hours and not be afraid that your entire vehicle will be kidnapped and the driver. I want you to be able to, live a quality of life that's acceptable, fundamentally. In the midst of all this conversation we are having, you know what is painful? And I keep saying, Iran that America is bombing is living a better life than Nigeria that America is not bombing. That's so sad. And in the midst of it, we are now making money from oil. Crude oil has gone to 98. No, it's not reflecting in our lives. But if you go to Iran today, 1 liter of petrol is still cheaper than Nigeria's 1 liter. What on Iran? So what kind of country are we in? That's the question I want every one of you to challenge yourself about. And stop asking me questions. Do you have experience? When are you going to do this? Do you have a manifesto? The people that are governing, do they have manifesto? Do they have experience? The only experience they have is to put you in poverty, killing, stealing, and destruction. Yes. So what are you going to do, Sowore, if you become president? 100 days. Why should you be giving people 100 days to perform when work starts on the day you are sworn in? Yes. Are there not things that the president of Nigeria can do without waiting for 100 days? Plenty of things. But when you put people there who don't even know what they are doing, they know that you are waiting for 100 days now, and they go and print a calendar and say 100 days of achievement of President Tinubu. After 3 years, they will say go and buy glasses to see my achievements, because they know that they are the ones who are causing the insecurity. That's why I tell you, Gumi is not foolish. Gumi said something that I can never forget. He said there's no terrorist that is not known to the federal government. They have their phone numbers. So Akpabio knows that maybe they have called them and said, please, let there be terrorism until after the election. Because the terrorists also help them distract their attention from real socio-political issues. So he's telling that his friends will go on vacation after 2 weeks, after the election. They are friends, they are partners that are holding you to ransom. And how many times do they need to confess to you before you know? I'm just telling you now, they are trying Malami here in this federal airport for supporting terrorists. They have the evidence. UAE sent evidence. America sent evidence. Even we ourselves here, we know the terrorists when we see them. Most of you know your neighbors who are terrorists. We know those in government who are terrorists. And officially, political parties in this country have been declared as terrorist organizations in Canada. So what else do you want the world to tell you? That's why you're always waiting for America to come and save you. And America can't even save itself. America cannot open, just come out straight of Hormuz. So be waiting for them. Lastly, sir, please respond to Chief of Staff Femi Adegbayola comment about scattering ADC. I don't know why
anybody's even in doubt. The reason, I said it before, that most of the people you see in ADC will still go back to ADC. Yes. They are the same people. They planted people across the parties. So he's just calling on one of the operatives. It might even be a diversional tactic to make you be looking at the operative that is not the one that is going to destabilize the place. It's their party. There's nobody there that they don't know. These are people who are in the same WhatsApp group before. So when they lost out, they went to go and form another party. Nigeria and Turkey have sealed a deal for Turkey to establish a military base in Nigeria. Is that the best option? It's terrible that a country like Turkey will have to come and establish a military base in Nigeria. One of the first struggles Nigerians fought in the 60s was the Anglo Defense Pact. That's what brought out some of the Nigerian students who are activists today. The British government wanted, the United Kingdom wanted to establish a defense pact with Nigeria, and they resisted it. So we should all resist any form of foreign entity coming to Nigeria to establish a base. It should be resisted with every ounce of energy in our body, whether it's America, Turkey, the British, anybody. If we can't defend ourselves, then we should go and sell this country on Temu. Yes. Okay. So the federal government has filed a treason charge against the alleged coup plotter before the Federal High Court this coming days after the secret trial was alleged. The proper place to file the charges is the Federal High Court, and I'm glad they finally agreed to do that after prolonging their detention, which is improper and illegal. So let them bring out the evidence in the open court. This is the appropriate forum to try anybody who's engaged in treason, not any military court martial. And I can guarantee you that when they get here, you'll find a different situation with regards to the evidence they claim to have. So the NCC and the CBN have sealed a deal to tackle SIM enabling fraud. What do you have to say about that? I'm more interested in fighting MTN, Airtel, Glo, and all these data thieves, yes, that are stealing our data. Do you guys realize that suddenly there's some improvement? Yes, I noticed. But don't think you can fool us. We are still coming after you. MTN is on top of it. We are going to occupy all your offices in the next 2 weeks. You must restore the services we pay for now, and let whatever other subscribers in telcos across the world are enjoying must be extended to Nigerians. If you buy data and it says unlimited, it should be unlimited. If you say it's monthly, it should last a month. How can you buy data and you say it's monthly 250 gig and it finishes in 3 days? And when the 3 days become a month? That's what we are fighting against, and we're going to fight you, and we're going to fight those who are the NCC, the National Communication Corps, who are in your back pocket, who are helping you to cheat Nigeria. And these guys take billions out of Nigeria on a monthly basis from subscribers. There are over 100 million Nigerians who subscribe to these thieves, and we don't get anything in return for it. And now, data is life. That is even how they advertise their data. But they are after your life. Data is after our lives. Yes. So lastly, sir, Plateau indigenous have protested against the military and tell them to leave their state for sharing terrorists. The military that is integrating terrorists into its organogram is a terrorist military. That is the reason why when somebody asked me last week, when am I going to visit Plateau? I said, how many times can you visit Plateau? You finish the visit, they'll kill again. You go back, they'll kill. You go back. The solution is to get rid of the commander-in-chief of the armed forces who is not protecting you. Make him a one-term president as a lesson for his failure in the security sector. Elect those who are capable. Elect Sowore, and you in 1 week, I promise you, all these terrorists will be on the run. Because the terrorists that you see in the bush are not the real terrorists. The real terrorists are in this Abuja and this Federal Ministry of Justice where Malami used to be. Malami used to be one of the people who enabled terrorists. He's the one who took money from terrorists whose names were sent from Dubai and helped them to get their money back that was frozen in America. Malami. So these are the real terrorists. The moment you get rid of them, you cut off the life supply of the terrorists. Terrorism will reduce. And you get police to be doing police work instead of arresting people for evaluating bad bread. Can you imagine that the police force is still arresting people for reviewing bread? And this is supposed to be the new IGP that everybody said knows what he's doing. I don't want to bail somebody out for reviewing bread. I bailed somebody out in Ondo State last week for reviewing turkey. They sold a bought turkey to her, and she put it on her status of police came and arrested in Ondo State. That's the police force. Police is supposed to be everywhere, collecting intelligence, movement of terrorists, prosecuting them, instead of prosecuting on behalf of people who have. So by the time we return our police to real policing, terrorism will reduce. By the time you reduce, when you get the Navy to stop escorting stolen crude, the waterways and the seaways will be safe. By the time you get the DSS to stop harassing people, husband and wife matter, rent matter, they'll be able to gather intelligence. By the time you get rid of Tinubu, you will get back your life. But as it is now, you have incompetent people everywhere, and these people are wicked. I'm telling you, Tinubu is wicked.
His deputy vice president is wicked. Akpabio, who is barely alive, is wicked. Even when they are dying, they are wicked. ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu Sowore yìí àyà òun pàtẹ́wọ́ fún Sowore. Àyà ní ọ̀gá mi sẹ́ ní personal issue pẹ̀lú Sowore ni mo ní rárá o àpàtẹ́wọ́ rẹ̀ ó ní kèmí náà pàtẹ́wọ́ mo ní ọwọ́ mi busy náà ṣùgbọ́n inú mi dùn sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Sowore sọ òótọ́ pọ̀ nú ọ̀rọ̀ rẹ̀ ṣùgbọ́n síbẹ̀ náà tèmi lérò náà ni wípé ó sì fi personal vendetta sí. Wọ́n á pè ọ́ lẹ́jọ́ wọn níwọ̀ ló polódo then criminal. You have every opportunity now ample chance láti prove ẹ̀ pé criminal ni kílé tó tún wá lọ ń file fún no case submission. Ibi tí mo ní problem pẹ̀lú Sowore sí nìyẹn ń ló ń kọ́ ń ló ń parẹ́. Good idea yes ó wà versatile tó bá ti dọ̀rọ̀ pé ká jàjàgbara ṣùgbọ́n òun náà ní ń kọ́ ní ń parẹ́. Àti wípé mo sì ń retí ọjọ́ tí Sowore máa sọ̀rọ̀ nípa migration àwọn Fúlàní. Ó kó owó ẹ̀ sábẹ́ insecurity ó sọ bóun ṣe lè end insecurity in 2 weeks ó sọ àwọn tó lè mú òótọ́ ni ṣùgbọ́n nípa báwọn wèrè ṣe migrate tán fẹ́ gbalẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn àbí kò tí clear tó wípé ọ̀rọ̀ ẹ̀sìn làwọn ará bíi fẹ́ fi gba kínní kò sọ́rí. Then another bigger issue tí mo wá nípa Sowore bó tẹ̀ jẹ́ pé mò ń fi ìpò ń fọgbọ́n sí ni wípé ó ní tó bá dúrí o ìtàn bá vote fún ẹ ìwọ náà ló ń fi apá kan ojú ẹ̀gbẹ́ kan tó fi ń pe Ọ̀gbẹ́ni Peter Obi o tó pẹ̀lú kọ lọ́jọ́ sí tó ní o sì ń dúró dè ó ní nọ́mbà ẹ̀ pé àyè wà láti wá tọmọlúàbí ẹ̀ ṣe nínú ẹgbẹ́ yín. Now ṣé wọ́n ló fẹ́ jẹ́ president sí Peter Obi ó jẹ́ second in command rẹ̀ àbó ní ó jẹ́ president tí wọ́n jẹ́ second in command torí ọmọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òlé báyìí kankan ṣe ìwọ nìkan ni wòlé àgbáyé. Now ibi tí mo ní mò ń lọ rèé Sowore ń pariwo revolution lóòótọ́ ṣùgbọ́n revolution rẹ̀ inú Nàìjíríà ló fẹ́ achieve. So àwọn ẹranko yìí ni wọ́n feel pé a lè bá gbé tí wàá dẹ́ end insecurity in 2 weeks. Sowore ẹnu dùn rò fọ́ olódò dẹ gan-an bọ́n ṣe ní ọgbọ́n tó tí àrékèrèkè tún kún gẹ́gẹ́ bí olóṣèlú wo bí tí ọ̀rọ̀ wọn dé ní ìsìn nípa ìṣèlú. Ẹnu dùn rò fọ́ ni nóò dé bẹ́ẹ̀ tán ní ìsìn láàmú gbọ́ sítórì mi ṣùgbọ́n ẹja pàtẹ́wọ́ fún lóòótọ́ lórí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó sọ mọ̀jà ò ti personal vendetta rẹ̀ ṣùgbọ́n èmi rò pé opportunity ni fún láti prove pé olódò dẹ orúkọ tó lùpọ̀ lódò rẹ̀ tó ní criminal ni opportunity ni kò ní ìdíkò lọ́mọ fáìlì no case submission gbogbo bí tẹ́mi máa ń rò nìyẹn tó o bá sọ good idea lọ tó o bá sọ̀rọ̀ kékeré kan tó o wá fi sókínkín ní bàdíjẹ́ ibẹ̀ ni wọ́n ti mọ̀ wípé gbogbo àdúrà ọ̀rọ̀ tó ń sọ yìí ó rè kàwé wàá mọ àwọn àròsọ ló ń sọ fún àwọn tó ti kànúwèé. Báwo ló ṣe máa mọ̀ ṣe àdúró ajàfẹ́tọ̀ ọmọnìyàn tó yìí tó dẹ̀ ní òun ní lọ́kàn wípé ó yẹ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ó yẹ kó ní kálukú dúró láàyè rẹ̀ kẹ́bíbọ̀dì jórúkọ fada ẹ̀